singer yẹn rèé. Uncle Segun kí lẹ wí. YouTube tí mo gbọ́ níbẹ̀ kò dáa ẹ̀dẹ̀ sọ fáwọn obìnrin. Relationship bá ti ń ju 2 years or 3 years tẹ́lómi bá tó ṣe tó bá láìkẹ́ kó lọ fún because ẹ mọ wá ìtàn yẹn máa sọ tó ń bá yẹn mo bí obìnrin mo dẹ̀ bí ọkùnrin. Okay sir. Láti wà mi ò ní wo tara mi nìkan pa jọkùnrin. Ẹ̀yin tèmi ẹ káàbọ̀ sókè ẹ̀yin sáré kí àwọn èèyàn o kákan ṣe bí ká ní manners. Okay sir. Ó yá ẹ get a cup of tea yín ó yá ìsáyé get cup ẹ̀yin lè máa kọ́ sọ̀rọ̀ kọ́ sódà pé ẹ gbé dání gangan ni. Bébì mi so ẹ gbé dání gangan ni ẹ ní sùúrù ẹ yẹ ká kí àwọn èèyàn náà ẹ kálẹ̀ o gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Good evening everyone, we are on 3 platforms as usual. Please if you are here. Kò mọ̀ pé òun gòkè ni oh dey play microphone once you come up please off your microphone. So tonight we are here to talk about Segun Johnson. As you know what we do on our platform, we are on 3 platforms. We are on Naija Styles on Facebook, Naija Styles and Beauty Tips on Facebook, and on YouTube we are on Prevailing Issues with Ajoke. On TikTok we are on Naija Styles. Ade, you're welcome. Every other person as you're coming in, please help me to power tap. That's what I need from you. This will get other people to come in. Yes, you can see the picture I have there. That's the picture of what's his name? Segun Johnson. But I think a lot of people have their own opinion about it. I have my opinion on it. But Uncle Segun here, that's Daddy wa ton je Uncle Segun. Ẹ káàbọ̀ tẹ́ bá ṣe ń dé yìí ti YouTube. Bóyá mo fẹ́ kẹ́ dé náà kí Uncle tó Segun tó bá wa sọ torí Uncle Segun bó ṣe wà yẹn. Àwọn náà máa ń fún yàn lóyún. Àwọn tó ti fún lóyún àti tó bí 35. But he's a very responsible man. So he has something to tell us about this particular case. And all our story sorrow. And Chemo, one was well experienced when it comes to game of ladies. This man that you are seeing here, his CV is so big, mighty, heavy when it comes to dobo. Àwọn àti Mọ́tọ́lá ní ìmọ̀ tó dobo tó wọn nínú àwọn méjèèjì. Àfi tí Àgbàlá Gabriel bá tún máa gbà lọ́wọ́ wọn. Lọ́dọ̀ ní ká bá sọ̀rọ̀ Àgbàlá Gabriel. Ṣùgbọ́n bàbá ní nínú kíá. Àti Uncle Segun ẹni sùúrù ọ̀kẹ́ mute síbẹ̀ yẹn. Ẹ má ti sàlọ ẹ máa sọ̀rọ̀ ẹ ti sọ pé fẹ́ sọ kankan. So tó bá kan pé kéèyàn ṣe kí ni ẹ bá ń gbọ́ Mọ́tọ́lá ní dobo. Uncle Segun Àdìgún yìí gbogbo ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ wọn. Segun Àdìgún wọ́n gba oyè. Ọmọ Ìbàdàn ni wọ́n ní ìmọ̀ kó àwọn Ìbàdàn yáàdì tó yẹn. Wọ́n yáàdì. Ṣùgbọ́n he's a very very responsible man. At least I've seen him, on this Totimba ọmọ wọn ṣeré. Ọláyẹmí Ọmọdára, how are you? Yes, wọ́n bá wọn ọmọ ṣeré mo dẹ̀ rí kódà pé wọ́n wà mo mọ̀ ìyàwó wọn kan tó wá láti Nàìjíríà yẹn náà sọ ní ọkọ̀ dáadáa ni wọ́n ló kàn jẹ́ pé wọ́n ń dófò nínú òbò ni. Tó bá gbóbo lẹ́tọ̀ tó bá lọ ṣe mistake tẹ́ òbò ẹlẹ́ báyìí wọ́n máa páàkì ẹ̀ ni so take it easy o. Èmi wàá mọ̀ bóyá báwọn Ìbàdàn ṣe ń ṣe nìyẹn mi mọ̀ bébè sọ mi Ìbàdàn mi mọ̀ bí tó ti wá mi mọ̀ bí tó ti wá. So lórí ọ̀rọ̀ this particular guy, I don't know where Segun Johnson is from, you understand, but when it comes to ọ̀rọ̀ ọkọ àti obìnrin, I won't attach it to ìlú kan lèèyàn kan ti wá àbí ìlú kan kọ́. Tó bá ní pé èèyàn ń ṣe ṣìnà èèyàn even when you want to look at it, a man is not responsible, they will tell you that Lagos men are not responsible, you understand, but I tell you something, we are responsible. My father is very responsible. He was very responsible. Okay? Wọ́n kàn like obìnrin ni wọ́n dóbò dànù. So ti ebi Uncle Segun náà ni. But when it comes to his children, he was always there for us. So nígbà míì ẹ kàn lè rò pé this particular set of people, they are not responsible, and you just categorize them like that. Yet he profile particular set of àwọn èèyàn kan. But I don't know where Segun Johnson is from. But tonight, we want to talk about Segun Johnson. But before then, I want to congratulate Ajike Okin, Ayaba mi, Ba mi, Olórí Ọmọọba Ìjẹ̀bú, incoming Awùjalẹ̀ of Ìjẹ̀bú. That is Rọ́pò Marshal tẹ́lẹ̀tẹ́lẹ̀ dò kò fẹ́ wa mọ́. Ó ti lọ, ó ti yé yín. Adérọ́pò Emmanuela Rọ́pò Marshal Emmanuela Rọ́pò
ni wọ́n jẹ́ sí wọ́n ti yọ Masha kúrò ńbẹ̀. Yes, you all know her. She's Emanuela. She's a very, very lovely soul. If you know her, you will love her. Congratulations, Emanuela. Wọ́n jẹ ọ̀tún ìyálájé sorry, wọ́n jẹ Sẹ́ríkì ìyálájé Egbaland ní èní. Congratulations, we love you, and you look absolutely gorgeous. She's one of those women that I really want to talk about when you're talking about women moving on after divorce. We have seen her story, how she has been in my daddy's life for a long time, and it was short for a short while though, but at least they had the best of time together. Àwọn méjèèjì kò sẹ́ni tó lose out. Ọkọ ìyàwó náà lọ tiẹ̀ ni. So, but she's really doing well after leaving her marriage, and that's why I always encourage women, when you are with any man, make yourself while in that relationship, because anything can happen. Yes, I think she was not just sitting down there, she was making herself while she was with Alhaji. So I'm really happy for her. She is really doing well. Auntie Adebimpe, thank you so much for the heart. Auntie Queen, God bless you, ma. And all my gifters, I love you, I appreciate you. Please help me to power tap as you call me. So I really wish her all the best, Siemo. She has done a lot. In fact, there are certain things that I've seen when I went to Nigeria to see her, and I'm really happy for her. You know, I was really amazed about her progress, what she has done within that little time she left Alhaji. When you are with any man, no matter how rich, how powerful that man is, do not neglect yourself. Do not neglect your own power of what you can be in life, because anything can happen. You know, anything can happen to your partner. Please build yourself and do not, neglect your life after divorce. Do not put blames on yourself. Do not get depressed unnecessarily. Go out and work and make it. It's only with your success that you can pay any man back. Look at my daddy. I don't know how my daddy will be feeling today. Daddy mi akọ ma wò pé ta la àwọn dà. Torí ọmọ yẹn ṣe kí ni ó fi sí apá wá, ó kàn fi sí apá wá ni. Ẹ lọ wo gbogbo in fact ó gba gbogbo íńtánẹ́ẹ̀tì láti àárọ̀ ìkọ́pọ̀ ìṣe máa ní àánú wa pé àwa náà ẹran ara ló wà lára wa. Ó dẹ̀ ṣe síá. Àǹtí Queen, ṣó dá kí Emmanuela máa ṣe síá? Kó bá ṣe síá? Well, mo filẹ̀. I don't want to talk. Congratulations. But ẹ̀jẹ̀ ló ràn lára wa. Ṣó ti yé Emmanuela? Kí la wí? Okay, so ká má mind. Okay, àwa náà máa ṣe sí àwa padà fún ẹ, ṣùgbọ́n má ṣe wọ́n ló lè ní òun ló lè ní káfè nílẹ̀ fún. My daddy is fine. Anyway, on behalf of Ojúṣàgbọ́lá one, K1 the ultimate, àwa ti ọmọ K1, àwa ọmọ àlè tí K1 tó bí síta tí ó gbà, on behalf of all our ọmọ tí ò ní bàbá ta wà ń tà ń pé K1 ní bàbá wa. Yes. On behalf of all the children of Ayinde out there, we say congratulations to ìyàwó wa tó sá lọ. Yes, we wish you all the best. Yes, I love it. Tó bá yá kó kẹ́rù wálé, tó bá dẹ̀ fẹ́ kẹ́rù wálé ìwọ ló mọ̀. Ayé yìí wà ń bẹ̀, a fi yàrá ẹ̀ sílẹ̀ àtọ̀ọ̀ṣẹ̀ ṣùgbọ́n pẹ̀lẹ́ káàbọ̀ Emmanuela. Congratulations. Now let's go to the topic of today. The topic of today is about this man tí gbogbo wa ń wò yìí. That is Segun Johnson. Ẹ̀yin tèmi, ǹjẹ́ ẹ ti gbọ́? Àbẹ́ ẹ̀ gbọ́? Uncle Segun ẹ̀dẹ̀ sá lọ, ó ní nǹkan tẹ́ fẹ́ sọ ní now. Ẹ̀yin alábòsí dóbodóbò ẹ máa bọ̀ now, kí ló tẹ́ sá lọ? Ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀? Well, on this fateful 2 days ago, I was just walking on social media. Mo bá rí gẹ̀ẹ́ kan ló bá bẹ̀rẹ̀ ẹkún. Ẹ gbà mí o, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní Segun Johnson ni mo ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní àǹtí ẹ̀ ṣe máa lẹ́ẹ̀mọ́ Segun Johnson. Mo ní mi ò mọ̀. Ó ní òun rè.
ṣé n tóun sọ nìyẹn mo ní brother hype man rè mo ní ó máa náwó yẹn tán ó ní yes mo náà tí kí ló ṣẹlẹ̀ ó lóun máa wá dráàgì ẹ̀ ní o ó lóun fẹ́ wá dráàgì ẹ̀ ní mo ní mo ń bá sọ̀rọ̀ pẹ̀lú AI ní o AI to AI because mo rí gbogbo nǹkan tó gbé jáde mo ní kí ló ṣẹlẹ̀ ó ní I have come to ṣe kí ni to drag him mo ní wow what happened ẹ̀yin tèmi ọ̀rọ̀ máa pọ̀ nínú ìwé kọ́bọ̀ ẹ má gbàgbé o glasses lèmi ń ta o ẹ ṣàánú bí bá ṣe ń ṣèké ẹ pè mí fún gbogbo glasses yín o if you want to do your prescription frame and you need a very good frame authentic international one call me o yes nọ́mbà mi ló wà lórí TikTok yẹn ẹ pè mí o tó bá dé jẹ́ pé ẹ fẹ́ recommended call me all your designers glasses I have them party wears summer is fast approaching call me for all your party glasses so and summer ẹ̀yin tèmi ǹjẹ́ gbọ́ what happened this lady narrated her story I will play the story but let me paraphrase it first summarize it first sorry let me summarize not paraphrase let me summarize it this particular girl she said she came from London Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ṣírin o she said she came from London that she has been dating Segun Johnson for the past 13 years the girl made us to understand wípé 13 years relationship pẹ̀lú Segun Johnson Mr. Hype Man mo ní me I even thought Mr. Hype Man is a married man because his orí ó dà kórí ẹ̀ pa when you look at his orí from front ó normal ṣùgbọ́n tẹ́ bá wò látẹ̀yìn mi ìsanwó bábà ni orí ẹ̀ ti pa látẹ̀yìn so I always think he's an old guy that is married mi ti ẹ̀ wá mọ̀ pé àṣé gbogbo wedding tó máa ń lọ bá wọn kọrin òun ò tí ní ìyàwó sílé dépòdépò ọmọ àti junior káàbọ̀ mo ní so he's not even married lórí ẹ̀ ti pa bíi ti dádì nìyẹn mo ní what happened to his head àṣebi tó ti ń la plate kiri lórí ẹ̀ ti pa allegedly they said the girl now told us what happened that she has been dating this guy and honestly tonight I want everyone to please leave bias behind. Okay? When you're coming tonight to talk to us, I want you to be open-minded. Ẹ sòótọ́ bí o bá ṣe rí lọ́kàn yín. Ẹni tó bá jẹ̀bi ẹ gbàgbẹ́bí fún, aláre ẹ gbàre fún. But one thing I want us to learn from this is let's get the truth out. Do you understand? And what do we need the truth for? For those upcoming ones that will be watching us. I've told you, I have my lovely girl here. She's a young girl, not married. She's on YouTube. She loves Ajoke. She watches our program every time. So most of these ladies will think it's only our Arugboba. We have some ladies that are watching us. And what we say matters. If we are saying things just to please somebody, it doesn't make sense because they're not going to learn anything from it. But if you're going to be open-minded, even whether it's hurtful for ladies, they will still learn. Whether it is hurtful for men, the men will learn. Now, this lady now told us some stories. She said she was based in the UK, and they've been dating for some years now. In fact, she mentioned 13 years of courtship. 13 good years of courtship. MC Mommy Cole. Plate lílá fún ọdún mẹ́tàlá. Ó láòbò yẹn 13 years ló fi láòbò ọmọ yẹn. 13 years. Justice for that girl's pekus. Justice for that girl's pekus. 13 good years. Kéèyàn máa la nǹkan tó jẹ́ kó rí Ṣẹ́gun pa gangan nìyẹn. So this particular girl now told us that for 13 years they were dating, and I want you to hear from her, because if I'm saying it, it will look like Ajoke's mouth is too sweet. She will tell lies, but me, I don't tell lies. I say it the way it is. Emi o parọ́, mi ti parọ́ láyé mi àfẹ́ kankan tí bá máa parọ́ nípa Emmanuela.
àti dáàdì mi torí dáàdì mi tẹ̀ mọ́ wa àti dáàdì mi wá wù lẹ́nu ọjọ́ mẹ́ta àbí láti èké mi ọmọ àlè ló máa ń bú bàbá ẹ̀ lóyà ẹ máa gbọ́ ó dẹ̀ sọ̀rọ̀ àwọn ayé ti mú lóhùn lọ kò fẹ́ sọ̀rọ̀ ẹ gbà mí kẹ̀ ẹ máa gbà mí ẹ̀yin tèmi ẹ̀yin fans mi máa gbà mí kẹ̀ kó máa sọ̀rọ̀. Every time, guys, let me tell you guys how my 13 years relationship ended. Yes, you heard me right, 13 years. So basically, I've been with this person for 13 years. Although there were ups and downs in the relationship, and I relocated to the UK at a point. Then we rekindled in the UK when he came. After then, he already became popular and became who he is right now. And it was like, oh, we should be back together. The story will not be sweet without me being there. I was there when he had nothing and all of that. So, we continued where we stopped. Like, we continued like nothing ever happened and all that. So, yeah. And, I always come to Lagos. So this time I was in Lagos around November. And I went back to the UK in January. I continued my work. I even recently got a new job as at that January. And all of a sudden, this guy was like, come back to Nigeria and, every time, guys, I'm going to sponsor you and fund whatever you need. But I told him that I'm not ready to come back to Nigeria fully. I need to save more money. I don't want to, depend on anybody. And I was like, that I should come now. It was literally pestering me to come, right now, come right now. If you don't come now, then that's it. I'm just going to give you whatever I want to give you whenever you are ready. I thought, okay, this man is hammering me to come back home. Probably, he's not getting younger. I'm also not getting any younger. So probably he doesn't want his woman to be in the UK and him is in Nigeria. And I listened to him. I literally had to, cut off my friends. There are some that I didn't even tell I was relocating back to Lagos. Even the new job I got, I had to disappoint the company and relocated back to Lagos. All because I listened to this man here. Then I came back to Lagos. He even came to pick me at the airport. This was the chain he gave to me, and I'm going to the house. The next day was his birthday, February 14th, Valentine's Day, and I did my little surprise, my gifts and all of that. And that was it. Then I think the second week or that same week of his birthday, he went to the UK. So I went to the house. So apparently, when he came back from the UK, he came with money counting machine. And I was so surprised that in the UK, nobody would ever give you that, because I had planned to buy him this same money counting machine for his business, because he makes money whenever he goes for an event. But I just changed my gift. And so I'm like, who got you this machine? Because obviously he's not a man. But he didn't, reply me. I'm like, yes, somebody. I'm like, somebody who, is the person a woman? I was like, yes. I'm like, okay, cool. I kept on asking him that, who gave you this money counting machine? But no response from him whatsoever. Then I just kept quiet. But in my head, I was like, my answer would be on his phone. Fortunately for me, I was able to get into his phone. Lo and behold, a girl actually got him that money counting machine. A girl he met up with after his birthday that he went to the UK. Mind you, I was already in Lagos. So I left me in his house to go to the UK to meet up with another person. He has been with this babe since last year. I did not even know, because there was a time we were together in December, because I was in Nigeria in November. I came to upgrade my skills. I make hair in store and I also sell wigs, right? And we planned this whole thing together. I even paid some influencers for me. Do you understand? I went back to the UK in January. Do you guys get what I'm saying? Somebody called and I was like, who is this person calling by this time? I was like, oh, is sure is a client. The person is a client and she's probably not in Nigeria. That was why she thought she could call by this time. I was like, okay, cool. But it was the same lady that got him this money counting machine from London on his last trip. Whereas I was in his house in Nigeria. I was not going to say anything about it, but one day we were just having a conversation. I just chipped it and I was like, since you have a new catch, I was like, oh, new catch, like she catfish. Then I proceeded that he left me in Lagos, left me in his house. We went to go and meet up with another woman in London. Now, wow, Eshamalo, protection. For 1 hour, he was thinking of what to say. After an hour, he just replied with laughing emojis.
we're gonna attach the chat here, and you said, okay, today share my protection. I didn't say anything. The messages were coming in on my phone. I was saying it. I didn't say anything. And I said, now is the time. Like, now is the time that what. So I saw the message. I didn't reply. He called me. I didn't pick the call. Then it was like, let's see, let's talk. Let's see, let's talk. So eventually I said, yes, I'm ready to, let's see and talk. And I was like, okay, he has, a couple of things to do. When he's done, he would come around. Then later on, I think the next day, it's like, oh, he can't make it anymore. And he sent a breakup voice note. He literally broke up our 13 years relationship through voice notes. After asking me to come back to Nigeria, like, I really do not even know what his plan was. Like, what did you have in plan for me in the first place? For you to, like, we went to go in the first place. For you to, like, tell me to abandon what I was doing in the UK and that's first place. For you to, like, tell me to abandon what I was doing in the UK and relocate first place. For you to, like, tell me to abandon what I was doing in the UK and relocate first place, not for me in the first place. For you to, like, tell me to abandon what I was doing in the UK and relocate back to Nigeria. I really even do not understand what his plan was, because I left my life, like I was building my life by myself. And he asked me to relocate back to Lagos just to break up with me, telling me that he wants to move on with somebody else. Like, make it make sense. Like, after 13 years, is this what I deserve? Honestly, guys, I don't know if I'm tripping right now, but I'm just, like, it's really sad to be very honest, but why did you bring me back home when you know that you don't have genuine plans for me? Why did you ask me to be coming back right away? When you know that you already plan to settle with someone else, you already plan, you already have another woman in the UK. Do you understand? Why did you ask me to come back? Why did you lead me on? That was like a full deceit. Like, why did you ask me? Like, you literally gave me a green light that, okay, babe, come for me in the first. Come and start your business properly here in Nigeria. Whereas you are building a new life with another person entirely, without my knowledge. Until I checked your phone. And when I even asked you, you didn't even, like, feel remorseful about it. You were like, yes, now is the time. I'm not getting any younger. What do you mean by you're not getting any younger? So what happens to my own age? Am I getting younger for 13 years? Like, for 30 years, what was your plan? Do you understand, guys? So, and immediately he sent my things back to me. Because remember, when I came back to Nigeria, he came to pick me at the airport and we went straight to his house. So he did, like, give me that option to, like, okay, when are you, can I come and take my things? He sent them to me that same day through Uber. I was like, don't worry, I will pay for the Uber. And that was it. Like, I think that I disappointed the new company that just employed me. Like, I didn't even, like, give them any note. Come and okay, because my man asked me to relocate back to Lagos. So this was just last month. Within a month, you broke things up with me after asking me to come to Lagos. You broke up with me through voice notes. That now is the time you want to move on. Like, so your plan was to, like, lure me back to Nigeria and pay me off. Because I mean, that should be the whole point. Like, pay me off and move on. Like, guys, it's really sad, but everyone should just learn from my story, because staying with a man for 13 years is just going to leave you outspoken and, emotionally disturbed, just the way I am right now. Yeah, that's my story. Okay. Yeah, I think this lady has come out to share her experience with us. She has not come out for us to drag Segun according to her. She said, I have come to share my experience with us. Now, firstly, let's analyze the little voice notes. She said they've been dating for a long time. She showed pictures of when they were younger. That's Nibaton Kere. Thank you so much, Princess Jenny Okrika and others. Jenny Okiria. Sorry, not Okrika. Sorry, I love you. Thank you, gifters. Thank you, everybody. Please help me to part up. That's the sword. Thank you. And the peppermint. Thank you so much, everyone. They've been dating, and with the picture, she showed the picture of when they were younger, and she said the relationship has been off and on. And when you look at this lady's age, she should be maybe in her late 20s.
like I told you, anytime I look at Segun looks more like a married man, well-grown man, like a 40-year-old man, but I don't know his age. Now, she came to share this story with us, showing us pictures of when they were younger. She said they've been dating for the past 13 years. And she said, well, even the 13 years is been off and on, meaning that it could be that they were together when she was like, because there was a picture I saw there, she should be in maybe she was around 20, because she looked really, really young there. Okay, let's say she was 20 there or 18 or something, but she was very young. And then Segun himself looked so young. 17. She was 17. Okay, picture so she's 17 years. So maybe that was, baby love, the one they used to do with us that time, that will go and then they will come and say, okay, come, then that type of relationship. So definitely that was what it was like. They were not like real girlfriend and boyfriend. Maybe they were just doing Basi, Wale and all that. And then she said they've been off and on, meaning that she said when he had nothing. Thank you so much, ma, for the gift. When he had nothing, when he had nothing, that's thank you so much, ma. When he had nothing, she was there, meaning that it was nobody. You understand? We got to know Segun. In fact, it became popular maybe about 3 years ago, because in fact, Sia tó máa ń sọ yẹn, kéwọn ló ní Sia lọ́wọ́, and it is called Sia, not Shia. Nítorí pé ó jẹ́ bí Ìbàdàn, àwọn ará oko Ìbàdàn bí tàwọn queen mi ìmọ̀lú tó ti wá, àbí mi ìmọ̀ bí tó ti wá, má bì. Àbáǹtí Júmi náà máa ń ṣe Shia, Sia gangan ló ń jẹ́ Sia, máa fi Sia pa wọ́n ló yẹ kó jẹ́, but Shia tóun ti wá sọ, àwọn ọmọ ìsìn náà wọn kúkú mọ àwọn náà kọ̀ọ̀kan ni, máa fi Shia pa wọ́n, but normally is wàá fi Sia pa wọ́n. Kí lẹ wí mà? Sia ni máa fi Sia, because nígbà yẹn máa sọ máa ní kò sẹ́ni tó ní Sia tó Aláàjì lọ́wọ́, pẹ̀tẹ́ bá ń sọ pé èèyàn ní Sia o, kéwọn ní Sia burúkú, irú Sia yẹn ló ní níjọ́ yẹn tó lọ ń bá kíní tó wà tó lọ ń bá jó. Kí lẹ wí mà? Dáàdì tèmi kọ́ nìyẹn fi Sia pa, ó ń ṣe pàtí kí wàá ti wà pẹ̀lú yẹn, ẹ kó ra yín dà sọ̀hún. Àti kí ẹ má yẹ kí n bú Emmanuel lálẹ́ yìí o. Anyway. Ọlọ́run ọba jẹ́ pé ṣé wọ́n rán yín wá síbí báyìí ni? Emmanuel ó máa lè ṣe o. Emmanuel ń ṣoògùn. Emmanuel ọmọ omi ni mo ti sọ. Kò sígbà tá a bá ti fẹ́ sọ̀rọ̀ ọgbọ̀n kan mí ni. Nìyẹn tó fi jẹ pẹpẹ súpù àtẹkọ. Wọ́n jẹ ojú wọn, kò jẹ́ ṣe pé wọ́n jẹ ojú wọn nìkan, wọ́n tẹ̀ sílẹ̀, wọ́n wá tẹ̀ fọ́, wọ́n tẹ ojú wọn fọ́ tẹ̀ lọ. Wọ́n sọ ju dáàdì ní yamayama. Wọ́n tún lọ mẹ́rọ̀ gan, wọ́n lọ ju dáàdì wọn mẹ́rọ̀. Wọ́n wá sọ dáàdì wọn ní basketball, wọ́n gba left, wọ́n gba right, wọ́n gba center, wọ́n ṣèwádìí sínú net. Ó dà pé àǹtí ní kì í náà alábòsí kan ló máa jẹ mí láìkì yín ẹjọ́ mo fẹ́ drop everybody, mo fẹ́ máa drop gbogbo yín tó bá pọ̀ wà yìí délé fẹ́ sọ máa drop yín. I no get shame. Your papa no get shame. You say you share small, you no get shame. You no get am frustration. Okay, ẹ má bínú, ṣẹgbọ́. Ẹ má bínú. Aunty Emmanuela, ẹ má bínú. Àti láwọn sójà yín, ẹ má bínú, ṣẹgbọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká. Àwọn ènìyàn àwọn àjẹjẹ Abẹ́òkúta. Àwọn agogo. Kó la wá já sílé mi ọlọ́run. A ti kí yín Emmanuel àti àti kí ẹ kí ló tó tún wọ́n sójà wá bí. Ẹgbà méjì kì í jẹra wọn níyàn jáde. Yé Jehovah. Wọ́n gbójú bàbá yín mọ́lẹ̀ lọ ní. Wọ́n tẹ̀ fún pátápátá. Láti wọ́n dúró oyè bọ́ lọ́wọ́ rẹ̀. Àwọn oyè bọ́. Ó yẹ kẹ́ wọ aṣọ ilé àádìí kẹ́ fi bojú. Nǹkan tí ẹ mọ pa ń tí rọ́pò wá débẹ̀ n kò mọ̀ rárá n tí rọ́pò wá débẹ̀ n kò mọ̀. Rọ́pò mo ṣe mistake pé mo wá kí ẹ nígbà tí mo wá sí Nàìjíríà mo ṣe rí ọwọ́ ẹ ni mo ti rí ọwọ́ ẹ lórí platform mo ṣe mistake àti bẹ́ẹ̀ èmi ọmọ ìkan nínú àwọn ọmọ àlè tó bí síta mo ti wá bẹ́ẹ̀
àbí mi ò wá bẹ́ẹ̀. Àǹtí Àjọkẹ́. Kí ló dé? Wàláì kámẹ́rà ò ṣe nǹkan tó dára rárá. Wàláì kìsì gbọ́. Kámẹ́rà ò ṣe nǹkan tí ó dáa. Kò ṣe justice tó dáa. Ọmọ ẹ̀bá yẹ́lò ẹ̀yin báwo ẹ̀yin àbálàrú yìí. Ó clean délẹ̀ ni. Ẹ̀yin àbálàrú. Mo mú woman yìí lọ bẹ̀bẹ̀ ńjọ́ yẹn. Woman tó sọ̀rọ̀ yìí àjọ lọ bẹ̀ Manuela ni. Ẹ ṣe. Ó ti tẹ́kẹ̀ tí máa ń jẹjú àwọn èèyàn. Wọ́n jẹjú hip hop people náà láì díẹ̀. Wọ́n lè wọ́n ní ọ̀gá yín. Ẹ̀yin tẹ́kọ̀ kò fún kankan lára yín. Pátápátá ni ó san wọ́n kúrò pátápátá. Àwọn máa mọ mi. Wọ́n máa mi kọlẹ̀, wọ́n máa mọ mi lé. Wọ́n máa mi kọlẹ̀, wọ́n ti tẹ́lu plẹ̀. Ẹ̀yin aláìní rẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Manuela ṣe sẹ́mi lẹ́nu pléènì, wọ́n bá lọ́wọ́ mọ́ pléènì. Kí ló dé tẹ̀ka mi? Tẹ́ bá ti ṣe tán kẹjẹ́ kí n mọ̀. Àti ìṣetán. Tó bá jẹ́ ìní ẹ̀ ti kápá sókè. Wọ́n fọ́kè dájú yín mọ́lẹ̀ yamayama. Wọ́n wọ́n dájú yín túrútú. Wọ́n tún lọ mọ́ dájú yín mọ́lẹ̀. Wọ́n ṣe dájú mi ti dájú yín gbó. Àǹtí Àjọkẹ́ ẹ ṣẹ́ẹ̀kì dájú yín o. Ha! Àǹtí Bímpé ẹ̀yin náà. Mọ́ọ̀gì wọn sọ́mi sì wà ń bẹ̀. Ọlọ́pàá sì wà ní mọ́ọ̀gì wọn. Tọ́bí wà ní mọ́ọ̀gì wọn. Ẹ ṣe. Ẹ ṣàbẹ̀sọ̀ pé wọ́n kọ wíìlì wọn dáadáa. Ó bá jẹ́ pé wọ́n ní padà kúre. Àwọn sọ ẹran jọmọjọmọ nù, wọ́n sọ nǹkan rẹ̀ nù. Mo ti gbọ́, a ti gbọ́, ẹ má wọrí, a yanjú ẹ̀ lẹ́yìn gbogbo ẹ̀. Ó ti gbóyè before Lísàbí, ṣé àwọn pé Lísàbí dé next week ni ó yà gbóyè lẹ́nu dání ní àárẹ̀. Ṣé ẹ̀yin náà fi wá sí ẹ̀yin náà rí ẹ̀yìn àti Bímpé? Fọláṣadé, mo ti calm down. I'm calming down. I am actually calming down. But you know one thing about those people, they are not nice. I'm telling you. Àǹtí Àdókè lọ́kàn máa pè wọ́n. Ẹ̀wọ̀n dájú nǹkan máa tó fọ́. Tí nǹkan tó kù bá jáde báyìí dájú ni máa fọ́. Ok, ẹ má bínú. Ok, ṣé ti bí ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé mo lè ṣe show tí mo wá ṣe? Ẹ jẹ́ ẹ̀dẹ̀bẹ̀ wọn kókó jẹ́ kí n ṣe show. Ẹ ṣe jàre gbé ní òkìrì à. Àwọn èèyàn burúkú ni. Ẹ ṣe tẹ gí mi ẹ̀yin tẹ̀ ń gift mi ẹ ṣe jàre. Ojú yín ló máa ṣe. Ó yẹ gift mi ẹ power tap ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi ẹ bá mi gift. Èèyàn burúkú làwọn tó wà níbí ẹ jọ̀ọ́. Ẹ ṣe jàre Àjọkẹ́ mi. Ẹ ṣe àti ní tìjú. Mo kàn mọ̀ nǹkan kan ni pé ọ̀rọ̀ ọkọ pẹ́ láyà ayé ẹ má dà sí i. Kó tó ṣù mẹ́fà á parí o. Thank you so much thank you so much Vicky G, love you. Ẹ ṣe mo kàn mọ̀ nǹkan kan ni pé kò yé yín Àyìndé ò tí ì jáde sọ fún yín pé òun ò níyàwó mọ́ ẹ̀yin ẹ gbàgbé ẹ fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run ọba ó ti yé yín. Ìtìjú ni òṣèlè jẹ́ kẹ́ bọ́ta ìtìjú ni. Ok, ṣé a lè máa ṣe show lọ? Ẹ ṣe ẹ má fún mi gift mọ́ ẹ ṣe ẹ káàbọ̀ ẹ̀wọ̀n alábòsí ni ó dà pé àwọn àti dáàtì yóò kì í ṣalábòsí ó dà pé èèyàn dáadáa làwọn èèyàn dáadáa ní ẹ lè gift mi ṣé láwọn tó wà níbí báyìí I've never seen ibi tí èèyàn ti ń dìtẹ̀ kí èèyàn máa dìtẹ̀ orí ọba orí oyè lọ́la Àwùjalẹ̀ ó kù díẹ̀. Tẹ bá wọlé ọba inú living room ilẹ̀ wọ̀. Adékébẹ̀nsì ẹni kò ṣe irú eléyìí ẹ ti rí ọkọ àti ìyàwó tó ti bímọ fúnra wọn tọkọ obìnrin ẹ ti lọ bímọ síbòmíì tó lè tún padà wá tó tún bímọ fún ọkọ ìyẹn. Tẹ bá wọlé ọba inú ẹ̀wọ̀n lẹ́wọ̀. Kí ló lè tó yìí. Ọ̀rọ̀ yìí pọ̀ àtàjọ pé ọ̀rọ̀ yìí pọ̀. Ọ̀rọ̀ yìí ẹ̀wọ̀n tí wọ́n lè mú jẹ́ ilé ìpọ̀. Ọ̀rọ̀ yìí o ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o wà ní sẹ́yìn ìgbòho rí pé bàbá yá ti máa gbá kájíìpù lójú mi tó bá jẹ́ kí n ti bá. Wọ́n ní nǹkan tẹ́ mọ́ jẹ́ lápadà lò fún yín gbogbo orí tẹ́ mọ́ tó padà bá yín wí.
ẹ ṣé gan ni ok mo gbà fún gbogbo yín ẹ ṣé ọlọ́run àbá wa yanjú ẹ ṣe ti gbọ́ ẹ má bínú ẹ̀yin tàbí àjíkẹ́ ṣe gbọ́ ẹ má bínú ẹ ṣé gan ni mo regret pé mo lọ kí bèbí yẹn honestly mo regret ẹ no. Ajeni, she's a witchcraft. She's a witchcraft. Now, thank you so much, everybody. Let's go on with the show. Like I said, tẹ́ bá wo bọ̀bọ́ yẹn pẹ̀lú story tí lady yìí sọ, ẹ kọ́kọ́ pé àgbàlagbà ni. But she said they've been dating for 13 years. And like so many of our children here, mo kàn fẹ́ kí a fi kọ́gbọ́n ká dẹ̀ fi bá wọn sọ̀rọ̀. Nǹkan tá a bá lè pick in bí báyìí. You can see, I think she's from, the UK, that she's based in UK. I don't know if she's a British or, but definitely with the way she's described everything, she must be a British. And she said, I want pada. My own judgment on this, I will tell you, but I just want to briefly tell you what she has said. I want pada. Last year, look, I want you to come back. You understand? Because that she just got a new job. Even last year, December, she was still in Nigeria to upskill her job because of that. Nigeria. That it was even the same guy that paid before he became who he is today. Only so, koto dieni kokorara ni. Now, share. Nigeria. Okay. Hey, my I saw that. So now, she got a new job according to her, and she was supposed to start. But this guy told her to leave everything and come back to Nigeria. Come back and let's start a life here. Of course, no man to be successful. So come back. I'm good to go to get married. Let's come back. What I don't know is if there was any promise of marriage, but according to her, only mi o nkere simo ma bonle, meaning that I want to settle down. But pẹ̀lú gbogbo nǹkan tó sọ, kò tí ì sọ fún wa pé there was any time to sọ fún pé I want to marry you. Now let's go on. Now òun wá dé, so ibi tóun ti wá dé, òun rí pé ó ti bẹ̀rẹ̀ sí ń obìnrin kan, òun rí kinní kan nílé tẹ́ pé òun ló yẹ kó òun rà fún láti UK. Who bought this for you? And suspecting your man. And then she got to see his phone. She opened the phone and found out that there's a lady he just met last year from the UK too. Now it was that girl that bought it for him, and she accused him, like confronted him through their conversation. The way she saw, what I told you, back to 31 in Nigeria, because okay, Ajoke, she's in her early 30s, while Johnson is in his late 30s. Okay, so because ó sọ pé níbi tó wà òun text àwọn jọ ń ṣe anyway message, ó dẹ̀ show message níbi tó sọ fún bàbá yẹn pé well, you're dating please máa lo condom and all that. And the guy was like, thank God you got to know now. Good riddance to bad rubbish. That's what it means, because immediately he told her, there's something I really want to talk to you about. I've been longing to tell you that please, let's end this relationship. That's just the simple ABC of it. You may look, well, Otimo sing. I've been wanting to let you know, let's end this relationship. And she was like, how can we just end a relationship like this? Before you know what was going on, he actually sent all her belongings that were there back to her in her house. Let me share you a small story. Don't let daddy hear. The master of John to you know. Simbi. There was a guy I was dating that time, and men, we will learn. I was dating that guy, and right from the onset, I knew that he didn't really like me like that. I knew, but Shemokotu, a big boy. My father worked with Chevron before his demise. So we were living in Chevron Estate, Satellite Town, and this guy was working in Chevron as a younger guy.
And we got to meet ourselves during one of those Christmas parties. And I met this charming young accountant working in where my father was working. And I was so much in love with him. And we started dating. We, like, you know, he asked me out and we started dating. When I started going to his house, I was in Lagos Poly at that time, Lagos State Polytechnic. When I started going to his house, I could see that his mom didn't really like me. Like, anytime I come there, ojú màmá ẹ̀ ti máa lọ sókè bíi pé kí ló ó tún ti gbélé wá. You know, I didn't get to know why that woman was doing that. But she didn't like me. And aside from that, it was like I was the one that really liked that guy. He was living with his mom in Surulere. So it was there and then I told him, I said, because of his mom's attitude towards me, I said, why don't you go and rent a house? Because I know he's a big boy. He was a big boy. Ó ti ṣe Chevron now, you know. Kò pẹ́ tó bẹ̀rẹ̀ Chevron, kò pẹ́ tó bẹ̀rẹ̀ Chevron. Bóyá yẹ́ ẹ̀ gan ló bẹ̀rẹ̀ about 2 years. So I now advised him, thank you so much, gifters. I now advised him, I said, why don't you get a place? I was my own selfish kid, at least I'll be going to his place and all that. And he bought the idea for me and said, but maybe I had a friend that was living in Festac Town. Thank you for the lipstick. I love you. I'm sure this person is so thank you for the gift. So now this guy, so he said, so I had a friend that was living in Festac Town. She was living in a flat, 2-bedroom flat with just her sister, and she wanted to leave that place. It was her boyfriend, a man friend that had that house. Our big girls, some big guys. So she was living in that apartment. But boy, if you see my boyfriend, hate my mind because who hates me? At least, if you know, we can rent this place, you know, from your sugar daddy, at least. And she obliged and told the guy, and the man was like, fair young guy in his house, I first that down, bad boys, fair. And I said, we are fair wedding. But you promised me marriage. He never promised me marriage. In fact, I never asked him for any money, even though I needed money. But because I was the one that was more into him, do you understand? I wanted a guy from Chevron. I know what to work in Chevron, what it was like. And then, build at least he wasn't giving me money. I was in need, but I wasn't asking him because I wanted marriage. And so I told her my friend about it, and she took me to Babalaye's place. Babalaye worked in Apapa then. Festac to Apapa. I was living in Satellite. So this guy, I was begging him. The guy was saying, no, me fair young guy, me let me. And I said, I feel she wedding me. So please, sir, we need the house. And that was it. The guy gave me that house on a platter of gold. No hassles. He said, okay, bring your boyfriend. My friend left that place and I brought my boyfriend there. Okay, princess. I left. I took my boyfriend. He didn't even go there, sorry, because he was always busy. So he gave me the money to pay for the house rent. 2 years house rent. Everything. I was the one that did everything. Like, when we got the place, one fellow painted, everything. The guy was like, Bashin paints. He had a friend then, too close. That one was living around that place. When we were painting the place, I would be like, no, I don't like this color. You know, I'm not such a big girl. I don't like this color. No. Why don't you use skinny corn? I was trying to give it my own taste. The guy was like, who are you to my? I didn't get the gist at all. You understand? Then we were talking one day and I told him, I said, we pay we like color in here, kiniko, and the guy told me, le ma wa sodo mi afi ti ba invite show mosha. And I was like, shocker for me,
tó bá invite mi nílé mi like èmi ti sọ di kò sọ fún mi pé òun fẹ́ marry mi o ó kàn gbàgbàgbà kò sọ fún mi pé òun fẹ́ marry mi o but èmi ti ní mind pé bàtẹ ti close yẹn marriage ló kù ó kọ́kọ́ fún mi níyẹn gbòósì báyìí pé pé you know ó lè kó ṣe pé nǹkan máa wá o you know like and I'm like okay mo kọ́kọ́ jẹ́ yẹn sára mo sọ fún àwọn ọ̀rẹ́ mi wọ́n ní àkómátà bóyá kàn fi ṣe kìnnì kan do you know that house I never slept there for one day not one day níjọ́ tó máa pè mí sọ fún mi báyìí pé òun ò ṣe mọ́ ẹ̀mí mi fẹ́ bọ́ so now sincerely when I was reporting to everyone like tí mò ń sunkún wọ́n ní was there any marriage proposal has he ever asked you bóun fẹ́ fẹ́ as in will you marry me ever come into this mo ní no but it will take me to airport and be showing me airport travel o a kàn gbé mi lọ sínú airport ania taba travel taba lọ sí London taba lọ sí America ibi la mama gbà you know tẹ́bà ṣeré lọ sí London do you understand he was already selling that to my mind like we're going to spend the rest of our lives together are you getting me but did he ask me out babe can we get married he never proposed to me once he showed me all the red flags that he wasn't ready for marriage even in his mother's house that I used to go that time tí n bá gbàgbé pátá ó máa pè mí gba pátá ẹ̀ ó ti gbàgbé pátá ẹ̀ lánàá ni tí n bá gbàgbé bóyá you know we ladies we used to do that thing when you go today you drop pátá tomorrow you drop bra next tomorrow gown following day jeans so you be putting on your load one by one wàá máa jùlẹ̀ á máa pọ̀ kò ní jẹ́ kó pé mẹ́ta before he will remind you next time he will remind me wọ́n ti mú pátá àti bra ẹ̀ ní jẹta ọmọ kò nǹkan ẹ̀ but I didn't see it as anything do you understand but when he left me it was like a blow to me but when you look at it did he promise me marriage no some of us ladies a máa ṣe mistake here especially we from Nigeria now when you look at this lady's story they started together when they had nothing that was baby love thing that was what they had now you traveled abroad meaning that there had been ups and downs like you said for 13 years the 13 years you're telling us is not a continuous relationship it was never a continuous relationship it was just like Jemmy Salo I think they came back together when Segun became famous according to her do you understand and then this is a guy that asked you to come back I don't know what went she didn't tell us that there was anybody in Segun's life it was like she was the only one for that 13 years which is no Segun must have dated loads and loads of girls and she herself must have dated loads and loads of men now this guy now came back to you and said okay Ladbell love you sis come back I'm tired of being single I want you to be with me and then you went back to him coming to Nigeria to stay with him if truly this guy had something for you you wouldn't go and stay somewhere because the way it is he picked you from the airport gave you gift of gold or whatsoever and took you to his house and 2 days or 3 days and then you went back home to wherever you were because bó ṣe sọ so definitely you were not staying together even while you were in Nigeria somebody that's asking you for marriage or whatsoever he never asked you for marriage anyway but he told you that he can't continue to be single for life like so was there anything like okay and then you going back to his house did you see anything any traces of a woman's signature in that house you know there are ways that when you go to a man's house was there anything like that and then we don't know about that one you were somewhere and
you asked him about what you suspected as him cheating. Number one, you went into his phone. That is number one. Checking his phone as that young boy that he is. Pẹ̀lú bó ṣe jáde tó ti ń ṣe àwọn ọ̀dà a máa fi ṣìyà ẹni tó ń sọ ṣìyà tẹ́lẹ̀ ó ti lajú ṣìyà ló ń pè ṣìyà ló ń sọ anyway kó lè mọ̀ pé òun náà ti ń lajú díẹ̀díẹ̀ ó ti yẹ life ẹ̀ ti change from the person you used to know. You're checking his phone. Some of us will check men's phone. We just want to destroy ourselves. There is no point. I have not said don't do environmental once in a while, though, but please, going into their phones, you will cry like no man's business. So now, you went into his phone, you saw that he had another girlfriend. So obviously, he's been looking for a way to tell you that the relationship, he was tired of the relationship. And you made it happen. You simplified it for him. Grateful heart, I love you. You simplified it for him by telling him what you have seen. And immediately, a man that has called you to come back said, Mi ò ṣe mọ́. Because Otiori, well, you have seen it. Bye-bye. That's bye-bye. Good riddance to bad rubbish. Bye-bye to jatsi. And immediately, ó ti pé kò jẹ́ kó padà wá sínú ilé yẹn mọ́. Not to, okay, let's talk together. There was no fight. Kò sí jà, kò sí anything. He just told you to come and, he didn't tell you to come and pack your things. So at least that time, my own, they will pack the bra and pants for me when I come the following day. This one did not tell you to come and pack your pants and bra. He actually packed it himself and sent it through Uber. So nylon bag to call alati lo or what? I don't understand. That it was Uber. Ló fi kó gbogbo ẹrù ẹyẹn ló fi dá padà fún. Now, looking at it, what kind of a relationship did you even have with this guy? For real. Because it seems that you were thinking like me, the myopic me, as at that time. And you weren't looking at other things about relationship. Because for you, láti kó ẹrù, you're giving us the impression that you dated for 13 years. Your dating might not even be up to 3 years. All together. Taba calculated. And then, what did you do that will make a man, it is not about just looking at his phone. What did you do to this guy that will tell you that it's no more doing? Did he catch you with another person and you don't want to tell us about it? Or men, some of them can be dangerous. You have done something 10 years ago, they will now use it against you. Was there anything like that? Because this story of yours sounds so sweet to believe. Sounds so sweet to believe. For a 13-year relationship to break up like that, or more, it doesn't add up. Emma Soroma, it doesn't add up like that. Except if there are more to it. And then you coming to the social media that for us to learn about it. That's just it. Not that you're still grieving about it. It's a loss to you. But that's a big loss. 13 years relationship gone down the drain like that. That doesn't sound well. And then family member made no more with him. Do you have his family members' contact that you can contact them and find out why your man to be can leave you like that? Most of us will run to social media because we believe because Segun is more like dragging call for Segun rather than settlement. Because no family member, no friends. Let's even talk about friends. You coming to social media, we will ganusi, we will call Segun out, Otoni, and we are doing it already. Fumi Green, intention of marrying her. But can you tell us, because we don't know what really went, what really transpired. Anyway, we will ganusi, and that is why we are calling
Uncle Segun Johnson, no matter what, the relationship you're going back 13 years straight, you've had a relationship with this girl. You actually asked her, according to her, to leave her job to Sherry to come. That means you had good intention. What happened? Why all of a sudden would they fisile? Udaluru ni. No matter how you look at it, if truly a story is true, that's wickedness. Because a source of income in Nigeria, in UK, you have told her to leave it and come to Nigeria, thinking she's coming to start a life with you. And if it is because she caught you, she asked you of what you did, and so if truly you love her, she's trying to protect what she has. That's her love. She's trying to protect her love from being snatched away. So she only asked you, she never fought you, she told you, must you leave her because of that? Unless if she's not telling us the truth. To me, this story is bullshit. Now, Queen, can we have you, ma'am? Yeah, Ekale ma. No, Queen Lizzie, you call Queen La Fish today, she was you, Queen Lizzie. Oh yeah, Queen La Fish, the first of ma. Queen Lizzie, please hold on, ma. Okay, ma. Number one. How can team make a so the money coffee everything go tell you Nigeria to my share no matter the case may be wrong. Why to move Quacro? Mo pray come and get British and go to Ning got of him one day. Come off it by that. Some of him one day. What's it by here, Jenna? I'm a head no beat there. Killer of Nigeria, or we need got of venture, or Vesevo, or Nicoma Warico, while do not in shade, or the Bama Nigeria. What London, we were calling, or Tiromoto, don't you see the fool, don't you want let it see me, or break up when that is out of bad thing, it's not nice. What do I blame again? Okay. For 13 years, then Ferrari, or for any engagement in the Guinea, Kakuma, a lot of rent. That's Mamma Ferra. Parents in you, July 13 years here. Thank you, anybody know our parents here. No more because it's like Coco Jewelry be baggy, being baggy. Because of the arrangement you are, family at family. I want to my sorrow. Only the key was sorrow. But those saw ye, be that all Narato, Nanyoni. Because those for ye. Kija je pete ngoro bi rerin amo ya won to ba fe do tori hype to nse but the same time o keep for lori ko wa sí Nigeria then again ko ti nǹkan tó mo yẹn lè ṣe within that time ko lè rakunrin mi ma e lo ko fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn ko de da kai ka fi ma ro ko tó bá jọ mo wa le yan fẹ́ ṣe ru e fún ko kò dáa jọ nǹkan tó ṣe fọmọ yẹn ó bad orúkọ ẹ ọmọ yẹn ò dẹ dárúkọ ẹ àwọn èèyàn ló táàgì ẹ mọ ọmọ yẹn ò dárúkọ ẹ ọmọ yẹn kàn sọ bí láìpẹ́ òun ṣe lọ ní 13 years tó jẹ́ pé voice note náà fi gba gbogbo ẹ̀jẹ̀ nǹkan tó sọ nìyẹn òun ṣe pé ọmọ yẹn wá wọ lórí. bọ̀ gbogbo àwọn picture àwọn kan ló wá lọ kó picture òun náà ló máa kó picture fáwọn kan náà because the pictures. àwọn kan tó kó fún yẹn náà ló kó síbẹ̀ wọ́n tún wọ́n fẹ́ tajà. Arena, I'm trying. We are turning to learn here. What got you to Latin? Oh, yeah, go together. Not basically.
13 years tá à ń sọ yìí ó kéré pọ̀ wáyé lọ 10 years together. Ìyẹn di dandan. Oyún ṣíṣe ò ní ló ń kà gbogbo òní ló ń kà ibo kọ́ ọmọ yẹn kọ́ sí. Ó kàn jẹ́ orí nẹ́ẹ̀tì la wà ní àwọn náà ṣerú ẹ̀ Nàìjíríà oyún ṣíṣe ò níye kọ́ ló ń darí jí wá ní. òkè yín náà ṣe rí èmi ò ṣe ń rí o. Àwọn ọmọ àwọn sọ̀rọ̀ ní o ẹ bá kó bá ní o àti Àjọkẹ́ ẹ bá ti di dáàbì yín mú mi. Kò yẹ mọ ní sẹ́ǹdì kó tí Táyé ṣe tó gbé Kẹ́hìndé lè ṣe kó má gbé. Mo ní ọ̀rẹ́ kan nígbà tá a wà ní chọ́ọ̀chì tá a wá lọ chọ́ọ̀chì I tell you 10 times. Kò ṣe pé wọ́n sọ fún mi mo bá sì í lọ ni. Ó dẹ̀ tún dé ní ọkọ̀ tún tí ọmọ tó bí ti lé 6. Tọ́lọ̀ bá pè pé máa bí mú máa bí. Exactly. Nǹkan tí Táyé ṣe tó gbé Kẹ́hìndé lè ṣe kó má gbé. Tí o bá fẹ́ jọ̀bọ̀ yẹn tí kò lóbo ni. Kódà ó yẹ kó fún nǹkan tó ń ṣe ní second thought. It's not nice. Thank you so much, ma. Mr. Segun, wọ́n ní nǹkan tó ṣe ò dáa. All right, Aunty Jumi. Ẹ kálẹ́ everybody. Ẹ kálẹ́ ma, ṣe wà okay ma. Wọ́n kù lánàá láti nígbà tí mi ti rí kóòtù mẹ́kíní ti máa lọ. Wọ́n á rí i pé mo já sọ́dọ̀ trending, mo ṣàwò pé kí n tiẹ̀ fi gbádùn life mi. So ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí mo wà ní FIK níbẹ̀. Ọ̀rẹ́ àwọn tó jẹ́ ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn tó jẹ́ ọ̀rẹ́ Ṣẹ́gun àti ọ̀rẹ́ lédè yẹn tó mọ̀ wọ́n tó mọ sórí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn wọ́n wá síbẹ̀ wọ́n gòkè. Wọ́n láwọn ti fún lédè yẹn pé wọ́n ní kò sí ọjọ́ tí wọ́n bá jà báyìí tó bá wà separated wọ́n ní Ṣẹ́gun ló máa ń padà wá iṣẹ́ wọn yẹn ló máa ń wá. Wọ́n ní ó máa tún wá ní ó máa wá bẹ́ẹ̀ ní pé kó má wọrí òun ti serious nsìn òun ti ṣe kíní nsìn. Wọ́n ní to the extent pé ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ get a good job ọmọ yẹn ń ta irun ó ń ṣe irun wọ́n ló wà very industrious wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ get a good job tó yẹ pé good offer tó yẹ pé ní London ní UK yìí wọ́n ní to the extent pé they promise ọmọ yẹn pé kó máa bọ̀ kò lè wá ní UK kí wọ́n wà ní Nàìjíríà and moreover kó wá dúró tó òun ti ọmọ yẹn ní ok ó ṣẹ̀ṣẹ̀ get iṣẹ́ ó ní àkómáwọ̀ iṣẹ́ ẹ̀wọ̀n tó jẹun ni iṣẹ́ nǹkan tóun mẹ́kọ̀ọ́ tó jẹun lọmọ yẹn fi padà wá ó ní ọmọ yẹn wọ́n ní tẹ́ bá fi omi sí lẹ́gbẹ̀ẹ́ bá wọ́n ní kò lè jẹ tán ní very quiet wọ́n ní very very quiet wọ́n ló ti quiet jù wọ́n ní gbogbo ìgbà tó wọ́n á ń jà tí ọmọ yẹn ti rí gbogbo mistakes tó bóyá ọ̀rọ̀ obìnrin àbí kankan wọ́n ní Ṣẹ́gun ló máa wá bẹ̀ gbogbo kan ló ọkùnrin kẹlẹ̀ mọ́ ọkùnrin ló ń sọ̀rọ̀ ó lóun sọ fún pé má gbà ó ní bọ̀ bíńdà pé wọ́n ti wà tí pé when the lady is 30 or 31 nígbà tí ọmọ yẹn ti pé so ọmọ yẹn kì í ṣe pé bóyá ọmọ yẹn ló ràn gẹ. Peppermint wow but that's serious o ó mà ṣe kà nìyẹn. wọ́n ní to the extent pé wọ́n ní but màmá ọlọ́run ni wọ́n ní mi ò ẹ̀jẹ̀ mi máa ń lọ Nàìjíríà ní ìfẹ́ wàhálà wọ́n ní màmá Ṣẹ́gun láìkẹ́. Màmá Ṣẹ́gun láìkẹ́ ẹ mo sọ fún yín ìgbà tí yẹn ìyá yẹn náà ló máa ń ranjú mọ́ mi ìyá tí máa ń lọ bá níbẹ̀ yẹn. I'm telling you. Every time tó bá ti ń jà wọ́n ní Ṣẹ́gun ló máa ń bẹ ọmọ yẹn wọ́n ní bó ṣe sọ pé òun ò ní ṣe mọ́ ẹni tẹ́ bá máa rí sí tó wọ́n lè tó 3 months á tó padà wọ́n láwọn dẹ̀ sọ fún lady yẹn pé ó ń waste time yẹn ni it's not adding up to her time ọmọ yẹn ò ń ṣọmọ kékeré nígbà tí yorùbá ní èjì 30 lé tí ò ti máa rí èèyàn ní máa wọlé àdúrà wọ́n lọ́mọ yẹn dẹ̀ quiet wọ́n ló dẹ̀ very very hard working lady kò ṣọmọ ní wàhálà rárá wọ́n ní so Ṣẹ́gun ni ó wà kíní so nǹkan tẹ̀mí kan wò níbẹ̀ ni pé ṣẹ́rí èmi ti lẹ́yìn èmi máa ń sọ fáwọn èèyàn ọkùnrin ò sọ fún mi pé òun ṣe mọ èmi máa ń sọ fọkùnrin pé mi ò ṣe mọ Ọlọ́run. wọ́n ti lẹ́wàá rí wọ́n ti léwà rí. máa ń sọ fáwọn èèyàn pé mo ní èmi ni máa ń lé wọn because máa ń sọ fáwọn èèyàn pé. lọ́yà Ṣẹ́gun ni mí o mo dẹ̀ ń rìkọ́dù yín ẹ kọ̀ntínú. ẹ bá ń gbé wọn lọ kóòtù ó ti gbẹ́tọ̀ ti máa ń ṣe ẹ gbé wọn lọ kóòtù. ẹ máa gbọ́ ṣé ọmọ kan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé ọkùnrin ò sọ fíìmù pé mi ò ṣe èmi náà ti ní long relationship mi gbọ́dọ̀ sọ fún ibẹ̀ àti ó tó 10 years Ọlọ́run bọ̀ èmi fúnra mi mo fọwọ́ ara mi yọra mi kúrò níbẹ̀ nǹkan tí mo dẹ̀ gbà yẹn náà àìmọ̀ ni but máa ń sọ fáwọn èèyàn pé ọdún náà nígbà tí wọ́n lọ ẹ tí wọ́n á má rí ó affect me but máa ń sọ fáwọn èèyàn pé tó bá ní nǹkan tí mo
tí mi ò lè ever regret pé ẹnìkan mi ìfẹ́ mọ́ ni pé àwọn ọmọ tọ́lọ́run fún mi Ọlọ́run fún mi ní àwọn ọmọ tó jẹ́ pé ọmọ tí mo béèrè fún ṣé ti yẹn mo sọ ṣé nǹkan tí mo sọ yẹn but that thing àwọn ẹ̀rí sì pé àti Àjọkẹ́ àwọn ọmọ jẹ́ sí wọn pẹ́ o 6 months. àwọn ò láìkè òṣì kí ló kàn wọ́n pẹ̀lú kí. So ni máa ń sọ fún mi tí bá ní where is your girlfriend á ní tó bá ti kú 3 months ló máa tó introduce ẹ̀ sí mi ó dẹ̀ máa sọ fún mi pé àwọn fẹ́ ṣe ìyàwó 3 months nítorí òun ò fẹ́ kí n máa lọ ṣe fúnpẹ́ tí máa rọ́mọlọ́mọ ta kí n máa lọ ṣe pẹ́pẹ́ fúrú kankan àbí kí n máa lọ ṣe kinní kan bẹ́ẹ̀ làwọn dọ́tà mi náà ìgbà tí dọ́tà mi fẹ́ ṣe wedding ò lọ àti Àjọkẹ́ within 6 months báyìí àti pépépé tó ti mọ́ wálé ṣé àwọn ọmọ sí yóò kì í ṣe mí wá mọ sùúrù tí ọmọ yẹn nítorí àwọn ọmọ yẹn tó wájú ọmọ tó wà ń lo ìbò tó ráwọn ọmọ lóyún wọn ọ̀rọ̀ yàn o orí wọn táwọn gbálẹ̀ gan wọn ọ̀rọ̀ yàn pé kó go through kan gbogbo wọn sọ pé 30 years àwọn tí ẹ lè dúró 1 year but nǹkan tó ṣẹlẹ̀ ní pé tẹ bá rí bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀ you can see àkọ́ntì àti Àjọkẹ́ lọ́wọ́ ọmọ yẹn dáadáa ẹ rí pé kò ṣọmọ tó lápọn ẹ rí pé kò ṣọmọ tó lápọn ó lè jọ ọmọ kan tó ń tọ́ láti ilé Kristẹni nǹkan tó wọ pé ṣùgbọ́n ní Ṣẹ́gun náà wọ́n ní lùlù ní clammy tiẹ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní clammy ti máa ń lùlù nítorí wọ́n wá di wọ́n ní lùlù máa tiẹ̀ lù clam tẹ́lẹ̀ kó tó di pé wá di máa fi sí apá ẹ̀ ṣé ẹ mọ̀ bóyá bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn something like that sí ẹ ti bá dé lọ clammy á mọ̀ pé bàbá máa sọ fún wọn pé don't ever ọmọ ọdún àdìkíní kan ṣe mọ́ nú àwọn preaching yẹn tọ́mọ yẹn wá fi wò pé kí lòun fẹ́ wá káàkiri bọ̀ èmi ò blame mi ò blame nǹkan tí mo pè ní blame ni pé ẹni sùúrù one by one àní gbọ́. ẹni sùúrù pé ẹ má wọlé mo máa mú ìtì sí nǹkan tẹ́lẹ̀ kan fi blame ọmọ yẹn tó ti jẹ́ kó pẹ́ ìgbà tó ti ń wá lálàkọ̀ọ́kọ́ tó ti ń wá lẹ́lẹ́kejì tó ti ń wá lẹ́lẹ́kẹta tó wá ń bẹ̀ wọ́n lọ́mọ yẹn ò bẹ̀ rí o tó bá parí ìjà tó bá jà wọ́n lòun ló máa lọ bẹ ọmọ yẹn wọ́n ní ọ̀rẹ́ ọkùnrin lẹ́yìn tó ń sọ̀rọ̀ ọkùnrin tó ń mọ life tó ẹgbẹ́ ọ̀rẹ́ ó lóun tẹ̀ sọ fún pé sórí ẹ̀ ò pé ni ó ní nísìnyí ó ti wá ní kó wá sí Nàìjíríà nǹkan tí mo wá sọ pé òkè tí ó bá pọ̀ mọ́ ìwà níwèé nǹkan wà á kàn bá kárí ọmọ ọlọ́mọ jẹ́ torí kò lóhùn ọmọ ẹni fúnra rẹ̀ ló sanwó vendor tó máa bá òun polówó bísínẹ́sì tó ṣe everything ó ló tún ó wá sọ pé òun ti pay òun off ẹgbọ́rún ẹ̀rí. èlò ló fún. mi mọ wọn ló lóun pay off ni ọmọ yẹn sọ pé ọdún ìpè I paid you off bí owó tó fi bá a tó fi kú bísínẹ́sì ẹ̀ tó ìfọ̀ lòun ṣe mọ̀ kọ́tí. 40 million naira. ṣọ́ọ̀bù tó ṣí 40 million bí tó lọ. wọ́n dá ìyá kan ló gbọ́mọ ẹ̀ náà àwọn kan máa ń ṣẹlẹ̀ pé ọmọ tó ẹ pé style ọmọ ẹ tó ẹ pé àsìkò ẹ gbogbo nǹkan èmi ọmọ bá wọn kò ṣe máa ń ronú kó lọ ṣàánú wa kó dẹ̀ ṣàánú àwọn ọmọ wa obìnrin o kó dẹ̀ ṣàánú àwọn ọmọ wa ọkùnrin náà because tó bá lọ forí kó já peace wa èèyàn máa sáré àdúrà káàkiri ni kí lọmọ Yorùbá ṣe fún yẹ kó ti sọ fún ti ó tiẹ̀ ní láti sọ fún pé come to Nigeria and settle down in Nigeria wáyé tó jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ọdún lóun rí bẹ́ẹ̀ ó ní iṣẹ́ gidi ó ní nǹkan tó wá dùn ní pé iṣẹ́ yẹn wò tiẹ̀ sọ fún òun ò ṣe mọ́ kó work out kúrò níṣẹ́ yẹn ni ẹ gbọ́dọ̀ nǹkan bẹ́ẹ̀ kó dáná ẹ jẹ́ kẹ́mi máa sọ̀rọ̀ lọ. ẹ ṣe mà Queen Liz. ọ̀rá òun lọ́kàn ó ẹgbẹ́ kìíní ìwà o. ẹgbẹ́ ọkùnrin kan náà sọ̀rọ̀. ẹ̀ṣẹ̀ dé ní ẹ̀ṣẹ̀ dé yá ẹ jókòó sẹ́yìn ẹ̀yin balógun lẹ́yìn obìnrin ẹ jókòó. ẹ jẹ́ kí sáré sọ díẹ̀ kí n bọ́lẹ̀ sà ẹ má bínú dábì mọ́. ṣe rí èmi ò blame Ṣẹ́gun o mi ò blame Ṣẹ́gun rárá. mo kàn bẹ̀ fẹ́ fi àsìkò yìí pàṣẹ mẹ́sẹ̀gì pé ẹ jẹ́ ká máa bọ́ ọmọ obìnrin sọ̀rọ̀ tábà lábúrò obìnrin tábà lẹ́gbọ̀n obìnrin ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀ àwọn kan wà àfikún ẹ̀ ní ṣòfò ọmọ. àfàkókò ẹ̀ ní ṣòfò. at least nínú 13 years yẹn kò ní worst kíkẹ́ yẹn má lóyún lẹ́ẹ̀kan. And she has nothing to show for it pé ọmọ tí mo lóyún ẹ̀ fún lélẹ̀ ọmọ tá a jọ bí together lélẹ̀ ẹ understand ọmọ yóò dé tí wàá ń ṣọmọ tó lọ́lẹ̀ according to nǹkan tá a ṣe gbogbo èdè tá a bá sọ lálẹ́ kọ́ ló ń ṣàforíjì fún wa pé because a sì ń bẹ̀rù wọ́n ní pé ní nǹkan tó sọ là ń gbọ́ Ṣẹ́gun rẹ̀ tí ì sọ títí ẹ o ẹ jẹ́ ká máa bá ọmọ wa sọ̀rọ̀ ẹ má jẹ́ kí gbogbo wa náà máa hide relationship wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kó bá àwọn obìnrin tó kó bá ọ̀pọ̀lọpọ̀ ní mi ìfẹ́ kó pẹ́ sọ̀rọ̀ relationship mi bóyá èmi ìgan bóyá tó bá ti sọ síta gan ó possible kan ti sọ fún ẹ pé wo Ọ̀yọ́ ló wà má lọ bẹ̀ kó sọ̀rọ̀
Like I'm done. In fact, that's why I said I don't understand the kind of relationship they had. So ṣé kò lẹ́rù ń bẹ̀ rárá ni ju ẹrù nylon bag or what? Just like that. 13 years ago, tí ọmọ Yorùbá ti wọ primary 5, ọmọ yẹn máa ń primary 4, kákọ̀ ní pé ká gé kéré. Mo dẹ̀ bá lady yẹn dúpẹ́, mo bá dúpẹ́ because wọ́n sọ pé broken relationship is better than broken marriage. Ó tún ti fàkókò ẹ̀ ṣòfò. Ó rọra fi sílẹ̀ ní UK tó wà. Ní ìdẹ̀ blame ẹ̀, Ṣẹ́gun náà ti lọ UK, wọ́n ti fọ̀dí fún ní UK, ó ti jẹ̀gbin UK, ó dẹ̀ ti fẹ́ máa wà òkè. Ìṣẹ́jọ́ òun náà. Ó dẹ̀ kó lọ́bìnrin lọ́wọ́ àwọn dáàdì ẹ̀, ọmọ wọn rè bí pé báwo lẹ ṣe ẹ fi débi tẹ́ dé because bó ṣe ń bọ̀ náà lélẹ̀, bó ṣe ń bẹ̀rẹ̀ náà lélẹ̀. À ń sọ ní sí wọn níjà sọ. Sí wọn máa ní tiwa pọ̀ wọ́n níjà sọ. Ó tún ti bá yín dé. Ìsìn ọmọ máa dùn mọ́ wọn ni ọmọ máa wò pé kò sòrú àwọn. Ojú ẹ̀ náà kẹ̀lé paná kan tì kan kì í jẹ́ pé gbogbo ọjọ́ náà ríran dáadáa. Ẹ ti fẹ́ bu tẹ́lẹ̀ ni. Pé ìbá ti rọra fọmọ yẹn lẹ̀ ní UK bọ́tọ̀ ọmọ yẹn náà òun náà lè sọ pé òun rẹ ní jẹ́ṣẹ́ òun. She wasted her time as well. You let that guy waste your time and you also waste your own time as well. Tí o fẹ́ sọ wípé wọn ò jẹ iṣẹ́ nígbà tó wọn àti Ṣẹ́gun tó ti lọ bákan, don't go back to your ex. Tẹ́ bá ti ń dàrú lálákọ̀ọ́kọ́, tẹ́ ti ń dàrú lẹ́lẹ́kejì, má jẹ́ kẹ́lẹ́ ta ẹlẹ́kẹta, má jẹ́ kó wáyé. This has to do pẹ̀lú ìwọ ọkùnrin àti obìnrin náà, kò ní ṣe pé bóyá gender kan. Tó bá ti ní pé àti ń bọ̀, ọkùnrin tí òkú kó tẹ̀wá tó pé bóyá torí kó ti fún ẹ lóyún ló ṣe padà wá sí Nàìjíríà. Àbó ti propose, ó wá wò pé the next thing báyìí, wedding là ń lọ ṣe. Ẹ̀dẹ̀ má jẹ́ kí àwọn obìnrin náà ká máa attach too much of our life or success to a man. Because she has a golden opportunity for her being in that UK. Tó bá pẹ́ kò lè padà wá mọ́ kọ́. Ẹ jẹ́ ká máa bọ́mọ wa ọkùnrin náà sọ̀rọ̀. Kó má lọ forí kómi. Kó má jẹ́ pé bá ṣe ń lọlé àfàlà máa lọlé pásítọ̀. A máa máa pé kò kàn wá, kó má padà kàn wá pa o. Ẹbí lọ́wọ́ àti Àjọkẹ́ lọ́jọ́ tèmi báyìí o. Mi fẹ́ sọ nǹkan tó pọ̀, mi sọ̀rọ̀ púpọ̀ lọ́jọ́ Sátọ̀dé. Ẹ ṣe gbogbo ilé. Ẹ ṣe gọ̀mà, thank you. Ẹ ṣé everybody. Ẹ kálẹ́ gbogbo ilé. Àǹtí Àjọkẹ́ mo. Yes ma, ẹ kálẹ́ ma. Ẹ kálẹ́ kújọ́ mẹ́ta. Yes ma. Ó ti pẹ́ tí mo ti gòkè last. Bless you. So nǹkan kan ló kọ́kọ́ call attention mi ló tó jẹ́ kí n gòkè. Mi ní sọ yẹn. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé àwọn obìnrin a máa ń love blindly. Many times nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi náà, a máa ń rí red flag but a máa choose láti ignore red flag because we love that guy. Okay, kí ni reason tó ṣe love ẹ? Ó lè jẹ́ bóyá kí mọ́tò ẹ ló bọ́lẹ̀ tí ẹni yẹn sáré bẹ ẹnu ìjọ yẹn lẹ pàdé o, nǹkan tó ṣe love ẹ nìyẹn. Ó ti rí bí kó máa wà caring. But any other red flag, I might choose láti ignore it. Yeah, it happened to me as well. Títí tó ṣe late. Má ṣe wọ́n ti break àti yín rí. Wọ́n break. Ẹ pẹ̀lẹ́, wọ́n break tèmi náà. So nǹkan tó wá jẹ́ kí n gòkè wá gbogbo, mo ti wà ní FIP tẹ́lẹ̀ tí mo ń wò ẹ̀. Ẹ wá sọ pé ní kò yẹ bóyá ẹ wà against pé bó ṣe wo fóònù boyfriend ẹ. No, mo ní most of us a máa ṣe mistake yẹn. Èmi kò máa advice àwọn obìnrin ni just be careful because most of the time you want to. A mọ̀ wípé ní Ṣẹ́gun ò ní bèbí yẹn fẹ́ láti lẹ̀. Pẹ̀lú nǹkan tí lady yẹn sọ, kò ní bèbí yẹn fẹ́. Kò ní bèbí yẹn fẹ́ láti lẹ̀. Ẹ wá imagine tó bá jẹ́ pé bèbí yìí kò wo fóònù Ṣẹ́gun. Ẹ jẹ́ kí n sọ fún yín, ọkùnrin lè níyàwó at any time. These days now, obìnrin wọn náà ti ń wọ menopause 40 years, 35 something. Imagine tó bá jẹ́ pé lady yìí kò wo fóònù boyfriend ẹ̀. Wọ́n sì jọ ń tọra wọn, ó sì jọ ń ṣe boyfriend pé ọkọ mi. Ó wá ti late. Especially tó bá tiẹ̀ lóyún fún tí wọ́n fẹ́ ra wọn, ó sì máa rí gain. A máa sọ pé ó rí nǹkan dìmú bíi ti tèmi báyìí. But in other way round, tó bá jẹ́ pé ó ti jù báyìí lọ tí kò lóyún fún, tí kò bímọ fún, tó dẹ̀ ti jù báyìí lọ ńkọ́.
It's not too late. It's not that late to me now. It's not that late for her. Because about 30, almost 30 years, you know. So within 2 to a year, she like really on me. Especially those who are near. But must have better all over again. God. It's not easy to start all over again. But sister, it's not easy. It's not easy to start all over again. Somebody else, money trust issue. And it was so hard for her to love and trust again. Sometimes, sometimes that only just pé flexible hearts me. Tó bá ní flexible hearts, then he try láti prove her pé òun love genuinely. Only get over it. Only get over it. Shey you understand? Èmi support the lady yẹn. In fact, nǹkan tí máa yí dẹ̀ ṣe, ó really jẹ́ nǹkan tó bad kan. Ó bad gan. Okay, the question is, mi ò mọ ẹrí tẹ́lẹ̀ ò mọ̀ mi rí. Why tó ṣe choose láti ṣèkà fún mi? Láì ṣe pé bóyá èèyàn tún ẹ sí mi. Àbí kí ni reason? Kí ni mo ṣe fún ẹ? Because nínú relationship ta bá ń claim pé I love ọkùnrin bá ṣe máa ń love blindly. Mo mọ sacrifice téye ta máa ń put sí relationship, especially àwọn ta bá ń rí red flag, ta bá fẹ́ máa ta wá erase red flag yẹn, ta bá fẹ́ máa ṣe bí pé bóyá a dá wípé housewife ni wá, a máa ń overdo àwọn sacrifice kan tó jẹ́ pé ní at the end of the day bọ̀bọ́ yẹn gan máa ronú ta bá kúrò lọ́dọ̀ ẹ̀ pé ta ló ràn ní gbogbo nǹkan tó ń ṣe yìí. Mi ò expect mi ò ràn tó yìí. Ọmọ tó lè yìí. But at the end of the day, gbogbo sacrifice yẹn gbogbo ìsìn. Ṣáàrí bí ṣe lọ gbalé. Èmi náà ṣe jù bẹ́ẹ̀ lọ. But at the end of the day, wọ́n máa padà jẹ́ wọ́n máa gbẹ tí wọ́n bá dojú yàn ni. Wọ́n máa padà jẹ́ kó mọ̀ pé no you are no for me. Okay, tí má jẹ́ no for you kilo, why did you even come to my life in the first place? And kí ló dé tí tó jẹ́ kí n mọ̀ at early stage pé no ni mo jẹ́ fún ẹ. Why? Kí ló dé tó máa ń jealous even tí mi ò ṣe tí mo mọ̀ pé mi ò ṣe tó kàn notice pé bóyá ó lè máa ṣẹlẹ̀ kí ló tó ń complain. Who is that? Who are you chatting with? Who is calling you? Why are you making me feel that okay, you are doing this all because you love me? Why are you making me feel that you are doing this all because you needed me more? You understand? So kí ló dé tó ṣe kí wọn náà ṣe gbogbo nǹkan tó ń notice nípa mi yẹn pé bóyá ọkùnrin ń pè mí so that màá lè ti mọ̀ nínú mi pé òun gan kò fi ń wọ́rì kò bọ́dà. But ó máa jealous, ó máa jẹ́ kí n mọ̀ pé ẹ káàbọ̀ o ṣe wà ókè. Ó máa jẹ́ kí n mọ̀ pé you are in love. Then èmi náà máa wà lóyà boyfriend mi my fiancé. Okay, ọjọ́ máa wá lọ tán. Then wàá sọ pé ó fi 6 minutes àbí 6 seconds voice kìíní break relationship end relationship pẹ̀lú mi. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn wo bí lady yẹn ṣe kà mí nù sórí bí mo ṣe ń wọlé. Òun ló ṣe mọ nǹkan tó fi yà mí lẹ́nu on a very serious note. Looking at it, ó sọ bí gbà tẹ́ pé ó dẹ̀ báwo ló ṣe máa sọ fóbìnrin pé mi ò ṣe mọ́ lórí fóònù lórí pé ó dẹ̀ gbẹ́rù ẹ̀ lọ bá. 13 years relationship ó wá fi 6 minutes 6 àbí 6 seconds ó lọ fi end ẹ̀. I don't know. Anyway, me get the message pé o wo phone àbí kò wo phone yẹn dáadáa tẹ́lẹ̀ ìyẹn ni mo kọ́kọ́ fẹ́ wá tákù yìí. No. Mo sọ ní once in a while máa ń ṣe pé ká máa ṣe environmental sanitation lórí phone but not all the time honestly. Ó máa ń báyàn nínú jẹ́ ni. Ẹ ṣé ẹ̀yin gifter ẹ ṣé mo appreciate. God bless you ma, thank you ma. Ultimate ló kù mà olórí adé ẹ káàbọ̀ mà ultimate ló kù ultimate. Yes sir. Kí la wí sà? Ẹ ń break up o. Uncle
break. Yes, ó ti clear. No. Mo change internet ni ó wà okay. Now, mo ní ìròyìn sọ̀rọ̀ láàrin àwọn obìnrin kó má tẹ̀, bọ̀ ẹ máa mú díẹ̀díẹ̀ pẹ̀lú wa. Ṣẹ̀rí àkọ́kọ́ ń bẹ̀ ni pé ẹ máa ń tètè dájọ́ gbogbo ẹ̀yin obìnrin, ẹ máa ní sùúrù. Ẹ má máa fi one side ìdájọ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ti Fẹ́mi náà lélẹ́yìn. Àti ìyàwó lèmi àtàwọn fámìlì tèmi náà lóbìnrin mo kó pọ̀ gbogbo obìnrin mo pé mi lẹ́yìn nìkan. Ẹ̀wọ̀n tó jẹ́ tèmi náà máa wọlé mo yé sọ̀rọ̀ yìí. Èmi náà sójà ni mímu náà fọ́lọ́wọ́ àwọn tí ń wọlé sálẹ̀. Wàhálà. Yẹ́misí Ọlọ́runnkọ́lá, thank you so much. Téèyàn méjì bá jà tẹ́ẹ̀ bá ti gbọ́ sáìdì tẹnìkejì ẹ̀yẹ dájọ́ ẹjọ́ tó lọ lọ́hùn torí tẹ́ bá ti ṣépè tẹ́ ti ṣe gbẹ̀tẹ̀ náà tọrọ àforíjì mọ́ o. Àti ìṣepé akàn sọ pé wà burúkú ló wù ni. So ìdí tí mo yẹ sọ bẹ́ẹ̀ lélẹ̀ ẹ máa ń fòótọ́ ọ̀rọ̀ lẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Èyí tí mo rò pé kẹ́ máa sọ ni pé ẹ tó àwọn ọmọ yín. Ìyálégbìyàn àtàwọn ẹbí ẹ̀ ló yẹ kẹ́ béèrè ẹ̀ lọ́bẹ̀ yẹn. A ti béèrè ó dà pé uncle ultimate èmi ti sọ mọ́rọ̀ ọgbà tí àkọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin sọ mo gbọ́ lẹ́nu tí àwọn tó ń sọ̀rọ̀ sọ ni mo sọ. Because I read the thing is that gbogbo ẹjọ́ yìí ò ṣẹjọ́ Ṣẹ́gun. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ Queen ó yẹ ní. Ẹjọ́ yìí ò ṣẹjọ́ Ṣẹ́gun díẹ̀ ló kàn bẹ́ẹ̀. Ọmọ tẹ ẹbí tó ń tẹ̀lé èèyàn tó ti ń dọdún kejì tí ò má rí ó yẹ kẹ́ ẹ fà wọlé. Ìkan níbẹ̀ nìyẹn. So àwọn òbí ẹ̀ àti àtàwọn ẹgbọ́n rẹ̀ kẹ́ ẹbí léèrè jù. Thank you Peppermint. Bẹ́ẹ̀ náà lèèyàn wá tún wá gọ̀ tó. Ọmọ wa ní kó kó òun lóyìnbó kó máa bọ̀ Nàìjíríà. Ó lóyún kò sí pò ń bọ̀ wá ṣèyàwó. Téèyàn bá rújú ẹgbẹ́ kan ẹ jẹ́ ká fi sùúrù gbé o. Now èyí tó ṣe kẹta ń bẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. Ẹni mélòó ló ti fẹ́ ẹni tó wà into entertainment ẹ lọ mú wá tẹ bá nìkan mẹ́wàá ìfúnni lálẹ́ màá gbà yín gbọ́. Tẹ́ni yẹn ń kọrin tàbí tó ń ṣe múvì tó yẹ kó níyàwó kan ni wọ́n. They don't even love. Obesere ìyàwó kan ló. Obesere ẹyẹ kan ló ní. Ṣé nígbà tó fẹ́ ẹyẹ kan ẹ̀dá yìí mọ̀ àníkẹ́ka mẹ́wàá ìdárúkọ Obesere máa. Ẹ má jẹ́ ká máa manage kan sọ tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀ tó blunt mà. Má lọ sọ́dọ̀ àwọn tó wà into entertainment. All this movie industry olórin àǹkó. It is not work that way. Millions of people ló ń tẹ̀lé wọn. Àìmọye obìnrin ló yẹ kó gan-an. Àwọn kan máa lo nǹkan fún ni wọn kò ní lílàkà ìmọ̀ iṣẹ́ obìnrin dẹ̀ níṣẹ́ ayé ni. Lọ́pọ̀lọpọ̀ gbà ẹ máa ń rò pé làkà ìwà náà strong tó ìjàtọ̀ sí bébì wọ́n rí ìmú tiwa kúrò lọ́dọ̀ ẹ. Tá a bá wà lọ́dọ̀ ẹ tó o ti mọ bó ṣe fẹ́ ṣe láàrin ọdún kan ọdún méjì kó o ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn ìwọ náà ò mọ tó o fẹ́ ẹjẹ́ abára wa sòtọ̀rọ̀ ọmọ yẹn kò mọ tó fẹ́. Sọtẹ́ bá kàn sáré blame ọ̀gbẹ́ni ẹ̀sìn kò tí ì bọ́ta sọ̀rọ̀. Ó wá jẹ̀bi ni ó jàre ni lọ́dọ̀ tèmi ẹni tó bá ti lọ fẹ́ ni tó ń kọrin tó ń ṣe múvì vat mi ò ní reason láti sọ pé sorry mi ní pity ẹ̀. Yes because àwọn people yìí ìgbésí ayé wọn hàn ní open love wọ́n já. Queen ẹ yẹ kó sọ̀rọ̀ tán if not ẹ máa disturb àwọn èèyàn ẹ ní sùúrù tó bá sọ̀rọ̀ tó ẹ lè give submission ó máa ń disturb ẹ jọ ẹ go on sir. Producer làwa inú àríwọ̀n tó ń gbà yẹn àdèmọ́ tó ṣẹlẹ̀. Àìmọye tó fẹ́ kó akọrin fún ọgọ́ tó máa ní kí tó bàbá mi sọ ànígbé contract iṣẹ́ wọn ò ṣiṣẹ́ ẹni tó serious. Bẹ́ẹ̀ náà lẹ tó ṣe movie anything entertainment kì í ṣe Nàìjíríà nìkan worldwide. So tó o bá tún wá fẹ́ wọn gan tó bá yẹn gan máa ti bímọ ńgbà kí ló fún garanti pé kò ní sí àwọn méjì mẹ́ta lórí ẹ̀. Kí ló fún yín ní garanti pé kò sí baby mama láwọn kọ́nà kan fún Ṣẹ́gun àbí tó dáwọn èèyàn tí ì jáde ni. So when we want to judge this kind of case ọmọ wa ní kẹ́ ẹ jẹ́ ká pè. Àwọn ọmọ wa obìnrin àtọmọ wa ọkùnrin. Mo fọ́ náà bẹ̀ yín o èyí tó bá fẹ́ ṣe mu wá tá bá ti wo oṣù mẹ́fà sọ́dún kan tí ò ní kan ṣe kó máa lọ. Ẹ jẹ́ abára wa sòtọ̀rọ̀ táàbà bára wa sòtọ̀rọ̀ wọn máa repeat ara wọn ni. Àwa fẹ́ gbẹ́jọ́ ọmọ yẹn àwa blame Ṣẹ́gun àbáwá fẹ́ gbọ́ Ṣẹ́gun ká blame ọmọ yẹn we just wasting time every time. This keep happen. Ìjọ náà ìtúwìtì ti Fẹ́mi tán tó dẹ́ pé Fẹ́mi náà ti kọ́kọ́ lálí nígbà tó máa gbére knockout wa ẹ sọ́ọ́rì Mr. Fẹ́mi náà tún sọ pàṣẹ máa wọnú ìjáde ẹ jẹ́ ká máa mú àwọn ọmọ wa àwọn fámìlì tiwa pé ẹ fi ilé ìṣàríkọ́gbọ̀n ẹ yẹra ìyẹn mo rò pé ká tẹnu mọ́ báyìí gbogbo ìyẹn abiyamọ ìjọ.
àti ẹ̀gbọ́n táwọn ọkùnrin ní gíragíra ẹ̀yin obìnrin mo ṣí òpin tí ìyá ẹ̀ bá jẹ́ best friend ẹ̀ mọ́ nǹkan tó ń pè ní 13 years ni wọ́n á ti jà tí Ṣẹ́gun bá máa sọ̀rọ̀ ó máa rí good excuse máa gbélé lọ́wọ́ tẹ̀lé nílé sọ̀rọ̀ mọ́ because ní táàmì arọ́kùnrin kan tó ti tó láti ráṣìṣe tiẹ̀ náà tó máa mú wá so kí ní yìí lọ́dọ̀ tèmi gbogbo àwọn wo sáà di Ṣẹ́gun àwọn wo sáà léde ní ìfẹ́ wo tẹnì kankan because àwọn tó ń ṣe entertainment bí ìgbà tó yẹ pé aṣẹ́wó kan fẹ́ upgrade ni iṣẹ́ ìṣìná ni ọmọ yẹn lèmi fẹ́ rí báwí àtàwọn òbí ẹ̀ tọmọ yẹn gan kékeré ní àwọn òbí tó bi léèrè ló yẹ kẹ́ ẹ̀ bi léèrè pé gbọ́dọ̀ wà ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ wá bí ẹ mọ iye ọkùnrin tó ń disturb yìí fún bẹ́ẹ̀ tún ṣe wà married tó tẹ̀ tún máa náà ti wà married tá a tún máa wá kọnu sí yín ẹ mọ iye wa tó ẹ bá àtẹ̀ tún kí ẹ sórí tó máa ní ẹ wá ń parọ́ ẹ wá ń disturb obìnrin yẹn kí ló dé tẹ lọ kọnu sí ṣé gbà tó kọnu sí ṣé kò ẹ kóun náà sọ pé náà ni gbogbo wa mọra wa làwọn ẹ jẹ́ ká fókọ̀sì láìfọ ara wa àtàwọn ọmọ tá a bí lẹ́sìn tèmi rí níbẹ̀ nìyẹn gbogbo ilé tá a yà lọ́ba yẹn àyàbá ni ẹ bá gbèjà ìdọ́lá yẹn ò ṣe ìdí sítórì tí Ṣẹ́gun fẹ́ lò sí gbèsè ayé ẹ̀ ẹni tó dẹ̀ ń darí kádà rẹ̀ lọ́wọ́ ló ń lùgbà lọ́wọ́ and business wọn business ewu ni tí wọ́n ti ọmọ yẹn pẹ̀lú Ṣẹ́gun ò bá kọjá 100 million tẹ́nìkan bá wọnú gbèsè ayé Ṣẹ́gun bá tó ti gbé contract 3 billion lẹ̀ lọ́pọ̀lọpọ̀ yìí tẹ̀wá bíi tẹ́ bá jà àti Ṣẹ́gun nínú 3 billion yẹn tí 50 million tí mílíọ̀nù àkáǹtì yẹn máa jà fún Ṣẹ́gun kiri ni. ẹ parọ́. gbogbo wa tá a bá fẹ́ lọ marriage nǹkan tá a fẹ́ jẹ́ ń bẹ̀ bàbá yìí máa jèrè làwọn àlè lọ marriage tá a máa lose nǹkan tó bá pè wà la máa lọ fún. it's becoming transactional. ó ti go right transaction ni ẹjọ́ torí tọ́ lọ́hùn àwọn tó ń bọ̀ lẹ́yìn tí ò ní ṣẹlẹ̀ ní kábìrì tẹ́ bá wà ọmọ jẹ́ sí ẹ ní ìsìn I will bet it with you gbogbo àwọn tó wà lábúrọ̀dì gbogbo marriage wọn kò ń kọjá 6 months wọn yẹ ọtí plan ọtí marry ọmọ máa bí nǹkan tó máa bí kan bí they won't waste their time tó bá dẹ̀ bullshit kó fẹ́ máa kóbìnrin wọ́n máa ṣe ìṣètò wọ́n ti fi ẹ́ lẹ̀ bẹ́ẹ̀ ni. wọ́n ti parẹ́ so báwo lòun tó wà ń lu ìbùsùn wá dèrò Nàìjíríà tó ṣe wá gọ̀ọ́rẹ́ àwọn parent tẹ́dà ẹ jẹ́ ká bára sọ reality now àwọn tó wà ní entertainment ò ń ṣẹ̀rọ̀ lùkọ̀ o ẹ má jà tọ́ra wa n tí mo fẹ́ sọ nìyẹn. ẹ ṣe sà àwọn kan fẹ́ béèrè question lọ́wọ́ yín àyànfẹ́ dà pé queen náà fẹ́ béèrè question lọ́wọ́ yín. Yeah, mo fẹ́ béèrè question lọ́wọ́ ọkú ẹ má bínú just like you said pé àwọn parents àwọn lady ẹ̀dá then what about our parents a ní ọmọ kò ṣe kó yẹ káwa lẹ́tọ̀ọ́ káwa náà tọ́ àwọn ọmọ wa ni why tí obìnrin máa lọ́ọ̀bù ọkùnrin tó yẹ pé ọkùnrin ò ní lọ́ọ̀bù tí nǹkan mi bá dé tówó bá dé wọ́n máa lọ fún highest bidder kí ló máa ń fà táwọn ọkùnrin náà máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ àwa ti accept pé obìnrin wà gullible ní pé yes you love a man for 13 or 18 years at the end of the day ó wá jẹ́ pé láàrin 1 second ó dẹ̀ náà ò ṣe mọ́ so ẹ jẹ́ ká tún bá àwọn ọmọkùnrin wa náà sọ̀rọ̀ pé àwọn obìnrin náà àwọn náà ní feelings òun ṣe ọmọkùnrin ló yẹ pé kókó kàn máa break wà because ẹni tí ń kun ọkùnrin jù just like tẹ̀sí sọ pé àwa obìnrin a máa ti ń support obìnrin ẹgbẹ́ wa jù so kí lẹ́yìn náà ní fún àwọn ọmọ ọkùnrin sá. Thank you ma nínú ọ̀rọ̀ mi tẹ́ bá ṣàkíyèsí nǹkan kan mo ti sọ ń bẹ̀ pé most of àwọn tó ń ṣe iṣẹ́ entertainment ẹ̀jẹ̀ ń sọ̀kan fún yín kò sí èyí tó ń gbọ́rọ̀ sóbì lẹ́nu ọmọ tẹ́ wọ́n bá jẹ́ 99.9 ò gbọ́rọ̀ sóbì lẹ́nu ọmọ ọkọ̀ lè ṣàpọ́nlé kẹ́rí wọ́n ta wọ́n ti wà nù ayé iṣẹ́ ayé ni but ìwọ́n tó mú òṣèlú ẹ̀ lọ́mọ ọkùnrin tó bímọ ọkùnrin kò sí tó ní káwa náà máa bọ̀ ọmọ wa wí both party ló ní láti tọ́mú ẹ̀ tẹ́ bá sọ fún mi pé Ṣẹ́gun wà ní èjì ẹ̀ tì náà kò tí ì lọ́mọ inú tí ì gbà o ọ̀tí tẹ́lẹ̀ tó bá jáde wá because ẹni gbogbo àwọn èjì tẹ̀ ń wo ó possible kẹ́nìkan ti bímọ fún bébí màmá kan máa wà níbi kan tó dákẹ́ ṣe rí tó táwọn tó ń gbọ́mọ wọn jáde ní entertain àwọn artist tẹ̀ rí ẹ̀ tó bá kó ọkọ wọn jáde ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọkọ wọn ni bàbá ọmọ yín o tẹ́ bá túbọ̀ ètè tẹ̀ ẹ̀rí tí ẹ̀ ṣe yín ọ̀rẹ́ mi àwọn ọkọ yín ni bàbá ọmọ wọn tẹ́ bá túbọ̀ òkété ẹ̀rí tí ò yẹ kẹ́ rí n tí máa sọ fún yín nìyẹn àwa tẹ̀ ń wò yìí náà àwa ni bàbá àwọn ọkọ tọ́nà àwọn òlọ́kọ tọ́nà wọn làwọn ní. ṣe rí especially àwọn dadi tó wà òkè especially aráàlú ìbò tẹ̀ ń wò yẹn kìnnìkan tẹ́ ẹ bá mọ iye ọmọ tó ní Nàìjíríà tí pásítọ̀ tí kù lọ́tọ̀ nípò ìyàwó mi ẹ jẹ́ kí pásítọ̀ kú kẹ́ tó sọ pé kò ní àlè ní ìsọdù bẹ́ẹ̀ lọ ẹ tọ́jú ọmọ yín. Uncle Ultimate ṣé pé dáàdì wa náà lè ti bímọ sí Èkó báyìí. ẹsẹ̀ bí ojú ikọ̀ ni ojú wọn ni wọn kan náà ṣe sọ pé ó ti ṣe bẹ́ẹ̀ náà.
Okay. Thank you so much. Ultimate. You are saying the truth, you know. I am very blunt. A lot of people want me. Queen, sorry, Queen no sorrow. I tell your friend. Ha. Queen. Queen ǹjẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ultimate ti bímọ púpọ̀ síta òun ọ̀gbá ni o. Ha. Ọmọ wà bá ń tọ́jú ẹ̀ ọmọ tẹ́lómi túmọ̀ pa wà lá nígbà tá àti ìjẹ́ èèyàn tó ti pé fẹ́lómi tó tún wá kúrò lọ́wọ́ ìtúwà ayé nìyẹn. Ṣé rí tẹ bá fẹ́ rí bẹbẹ ẹ̀yin ẹ sọ fọ́kàn yín sẹ́ pé kó wá fi nǹkan búra tó kò lọ́mọ tó. Máa ṣe lálẹ́ yìí. Ó yá àti Àjọkẹ́ jẹ́ bèrè kọ́kọ́ lọ́wọ́ yín. Yes. Ṣé ẹ bèrè tẹ bá ti rọ́kùnrin ṣẹ́ ló pa lè búra pàbó lóyún ṣeré ni àyíbọ̀ yín gẹ́fẹ̀ tó lóyún gbà ní táàmù padà ń gorí ẹ̀. Ṣé pé dáàdì wá lẹ́yìn náà lè ti ṣe irú ẹ̀. Èèyàn kọ́ sọ yí pé òun èyí ni bàbá òun control onígbà tó jẹ tẹ́lẹ̀. Ọ̀pọ̀ sí bàrà àwọn ọmọ mi nìyẹn. Ó dáa ọ̀dọ̀ Oríyọmí Anita ni bàbá ọmọ alẹ́ tó lóyún rẹ̀. Ọ̀rọ̀ burúkú pẹ̀lú ẹ̀ ni. Ọ̀tọ̀lẹ́ tó máa lọ mọ́ gbogbo ti dáwọ́nú ara wọn ìta fẹ́ gbàlagbà. Ha! Ṣèbí ìtọ́ sọ pé ọmọ mi ni. Peppermint, love you, good night, darling. Ṣé èyí tó bá gbé wá pọ̀ mọ́ yín lé ní most of us born ọmọ àlè ni wọ́n Naija ẹ lọ bẹ̀rẹ̀ DNA. Wàhálà ẹ má dàléwu o ẹ má dàléwu mi fẹ́ wàhálà o dáàdi wá lè dé sí kó ní kí n wá ṣe DNA fún first born wa o. Àti Àjọkẹ́. Mo dẹ̀ ẹjọ́ náà àti Àjọkẹ́ mi ẹ jẹ́ kí n ṣàlàyé fún ultimate tó máa ní wá ṣe DNA sí báwo la fẹ́ ṣe mo sọ fún yín bó ṣe dẹrù Mr. akọ́kọ́ ní kí wá kó pátá àti bra lọ́dọ̀ boyfriend nígbà yẹn rántí. Ẹ bá bínú mà Sister Àjọkẹ́ bóyá ẹ̀gbọ́n tó yẹ bọ̀bọ́ kan lọ Canada bàbá ẹ̀ bínú pọ́mọ yẹn náà lóyún fúngbà tó lọ Canada pé ọmọ ẹ̀ kọ́ ló lóyún ìgbà tó ọmọ yẹn bímọ Nàìjíríà bàbá ọkùnrin yẹn lọ ṣe DNA pẹ̀lú ọmọ tó bí wọ́n rí pé negative ni pé kò bá ẹ̀jẹ̀ bàbá mu báyìí tó wà Canada ní kó sàmà lè jáde kó lè gbà tó padà wálé wọ́n ṣe DNA ọmọ òkókó ó bá ti bọ̀bọ́ yẹn mu àwọn ṣe DNA bọ̀bọ́ yẹn àti bàbá ẹ̀ tó ti wà ní 80 years kò bá mu. Ẹ má tún wò kété o. Ní tú ẹgbẹ́ ẹ ṣáà má yẹ kí dáàdi wa lọ gbọ́ tó ó lè lọ ní lọ ṣe DNA fáwọn ọmọ yẹn ń sìn. Nígbà tí wọ́n win American lottery wọ́n ní kó máa lọ ṣe DNA a lot of àṣírí ilé tú àwọn ọmọ tó ti dàgbà àgbàlagbà tí bàbá àwọn ọmọ yẹn sọ pé bàbá yẹn bímọ 4 boys ọmọ kan ní tiẹ̀ last month. Jésù. Bàbá yẹn wá sọ pé òun ò ní sọ fún àwọn ọmọ òun tó kù pé àwọn ọmọ òun ni. Wọ́n wá mú last born yẹn wá sí abroad. Àgbàlagbà ọmọ làwọn pípù yìí o. Nígbà àṣé wọ́n ti ń ṣe meeting láti eliminate bàbá yẹn. Bàbá yẹn ò dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ tán àwọn ò ṣe tí wọ Amẹ́ríkà. Ṣé nígbà tí bàbá yẹn lọ sí Nàìjíríà tó lọ sọ ìwé inú ilé ẹ̀ ló wà o. Kò fún àwọn ọmọ kan ó láwọn ọmọ òun ní sẹ́ẹ̀ ó lóun ò nílé wọn ó láwọn ọmọ tó yẹ kó àwọn ọmọ òun tọ́. Ṣé ọmọ pa àbẹ́lẹ̀ ta yẹn àwọn ló pa bàbá yẹn? Ọmọ àlè bẹ ní ò dàgbà mo sọ fún yín Àyìndé ti kọ mí lọ́mọ gbà tó ti gbọ́ ọmọ àlè mi ní kọ mí lọ́mọ kí má bàa pa. Àwọn fámìlì òkú mọ̀ pé àwọn ló pa bàbá àwọn fámìlì wa ṣe sọ pé bàbá yín kọ́ òun kọ́ ni bàbá yín biological father yín. Jesus Christ. Ó kọ́ ni physical father. Ṣẹ́rí wọ́n ti regret bí ó tọ́ nìkan tí bọ̀dá yìí sọ Amẹ́ríkà ló tú àṣírí most Nigerian kì í ṣàkọ́bí nìkan o. Wọ́n táwọn researcher sọ ni pé most firstborn kì í ṣe ogun firstborn most firstborn àwọn bàbá tó ń pè ní bàbá wọn yẹn is not their real biological father and àwọn ọmọ kan láàárín ó yẹ kóbìnrin bímọ 5 nísìn àwọn kan láàárín before the last born wọn ń ṣe ọmọ bàbá wọn ń ṣe real ọmọ bàbá wọn. Ẹ ṣe àti Àjọkẹ́ mi ẹ má máa ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. No ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́ fún yín she is right ṣẹ́rí most firstborns tó máa ń sọ pé kò ṣe ọmọ ó máa ń rí bẹ́ẹ̀ because at that time obìnrin yìí ń date like 2-3 guys together kò tí mò ń tó fẹ́ fẹ́ nínú wọn o lè lọ sọ́dọ̀ Kúnlé láàárọ̀ kó lọ sọ́dọ̀ Tájù lálẹ́ kó lọ sọ́dọ̀ Uncle Peter lálẹ́
ọkùnrin mẹ́ta in a day. kì í ṣe gbogbo obìnrin. Ẹni sùúrù mà àǹtí olórí mo kàn fẹ́ sọ pé reason tó máa fi ń ṣẹlẹ̀ so reason tó máa fi ń ṣẹlẹ̀ tó fi possible kò jẹ́ pé àníkẹ́ ní sùúrù pé the possibility of having the first child as ọmọ tí ò kì í ṣe ọmọ ọkọ is because as at that time you're not sure if you want to get married to this guy and you're dating about 2 guys together o tí wàá ṣọ́ èyí tó fẹ́ fẹ́ nínú àwọn méjèèjì ẹ̀yìn jọ ń tayò so o lè bá méjèèjì sùn kó má mọ èyí tó lọ mọ nínú àwọn méjèèjì ṣe ti understand kéle tó wá propose sí ẹ kó má mọ̀ kó tiẹ̀ ti wà nínú oyún nígbà tí èyí tó dẹ̀ propose sí ẹ àwọn méjèèjì ló kúkú bá sùn o mọ̀ èyí tó jẹ́ nínú wọn kò wá impossible and then láàárín wọ́n máa ń sọ pé tí obìnrin àtọkùnrin bá ti wà together for a very long time maybe we've been married for the past 4-5 years ìgbà míì àwọn ọkọ wa yìí máa ń withdraw wọ́n á bẹ̀rẹ̀ sí yan àlè ń ta tọpẹ́ tá a bá kọ́kọ́ marry a máa ń wà close together the relationship is tight you're giving affection you're doing all this ìwọ náà ti wá ń bímọ bóyá o ti bímọ méjì ọkùnrin ti ń look out òun náà ti ní girlfriend níta ó ti ń ṣe àwọn ṣìnà ọmọ tó máa ń ṣe ó ti ń neglect ẹ̀ ń lé ó ti ní problem ẹ̀ ti ní issue ìwọ náà ti pàdé old boyfriend ẹ̀ kan rí àbí ṣe mọ̀ wípé okay he's cheating on me let me do my own too ẹ̀kan tó lọ dóko ń ta ó bá doyún ó dẹ̀ yìí ó wà nílé ọkọ náà dẹ̀ ń bá ẹ̀ sùn ó bá yá ọkọ ló lóyún òkùnkùn mọ̀ pé boyfriend ìta tó kàn lẹ́ẹ̀kan tó bá sùn yẹn ló lóyún ó máa ń ṣẹlẹ̀ dáadáa that's why they always say pé first born because of oyin wò ta pé oyin wà ń ta gangan oyin ní different boys tẹ̀ ń fẹ́ra yín tó bá ti wà nínú ilé tó ti wà neglected by your man you understand or o ti lọ ṣe extramarital affair o ti gbà fún ẹ gbàgbàgbà o ti doyún o ò ní mọ̀ wàá gbé fọ́kọ so nǹkan tó máa fi ń ṣẹlẹ̀ nìyẹn so it's not impossible that research is not impossible ṣe get ẹ ṣe. ọṣẹ àmọ́ kọ́ máa ń ṣèjọ ọmọ lọ hospital náà ṣá. àǹtí àyànfẹ́ change ọmọ yẹn ò kọ́ mọ́ tó ìṣekúṣe táwọn obìnrin náà máa ń ṣe nínú ilé ọkọ ẹ má jẹ́ ká tanra wa wọ́n ń change ọmọ wọn ò change ọmọ àìmọye obìnrin that we know go out there ní Nàìjíríà nìsín majority of àwọn tó ń ṣe ṣìnà are married women sincerely nítorí economic issue owó financial assistance ló ń wá lọ́dọ̀ sọ́dọ̀ àwọn ọkùnrin yẹn most of àwọn obìnrin wa ní Nàìjíríà lọ sí ministry tó ti ṣiṣẹ́ aláwùsá sorry to use aláwùsá and others gbogbo wọn pátápátá. Don't sorry, you are right, 100% right. ẹ má lọ aláwùsá ẹ lóbi mi ẹjọ. ok mo ti kúrò láwùsá ní àwọn ministries yẹn owó oúnjẹ lásán owó afẹ́raṣọ kéékèèké ẹ̀wọ̀n gbé góòdù wálé ní ẹ̀yìn náà wọ́n ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn ọ̀gá mi wọ́n gba sí fúnra wọn gidigidi nínú ọ́fíìsì ní local government láláwùsá àwọn ní kí n má sọ pé láwùsá wọ́n ṣe dáadáa so most married women àwọn ló ń ṣòṣì jù ní Nàìjíríà ẹ gbà bẹ́ẹ̀ so but for you to say wípé wọ́n ṣe mistake gbọ́mọ ẹ gbàgbé gbọ́mọ fún yàn ní hospital ìyẹn 1 in 100 ni bí o tẹ̀ ṣe 1 in 500 majority of it ni àṣìṣe tiwa látọwọ́ àwa obìnrin ẹ má jà tanra wa lórí yẹn so thank you so much ṣe ti gbọ́ àǹtí Àjọkẹ́ mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni next olórí ní odò dàpọ̀ olórí ni olórí adé ẹ káàbọ̀ ẹ kálẹ́ mà. ẹ rí kọ́lọ̀ ń kó ṣàánú lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Johnson tẹ́lí to me I will blame the lady in the sense that why to ma waste 13 years out of your time your age ṣẹ́rí tá a bá sọ pé ọkùnrin mẹ́ni tó fẹ́ fẹ́ irọ́ ni o and there are some mistakes a máa ń ṣe gẹ́gẹ́ bí obìnrin ọkùnrin mẹ́ni tó fẹ́ fẹ́ at a spot tó bá rí ẹ ó máa mọ nǹkan tó fit fún yes fine appearance ló máa attract wa mọ́ wọn tó bá wá rí ẹ wípé ọmọdé ó sẹ̀ tó dúró ló ṣe gbọ́dọ̀ tó bá fi move pẹ̀lú ẹ within a month within a week within a week ọkùnrin tó fẹ́ fẹ́ sílé mọ̀ pé òun fẹ́ fẹ́ sílé èyí tó fẹ́ fi ẹ́ ṣe side chick ó mọ̀ tó fún díẹ̀ yẹn láti spend 13 years yẹn ó ṣòpò òun gùn serious ó wà nù relationship tí ò ní direction ni
mo máa ń sọ nínú program mi, I'm a marriage counselor. When you are with someone and you're not asking that person, babe, where is this relationship ending to? So and let's see how it goes. My dear, walk away. Also, the relationship that they need to come heading to, they need the direction, they need destination. Where this relationship heading to? Let's see how it goes. Go, we'll and play. If you need me, let me know. Baby, to me, man, so be in relationship with someone. A year in a go back ago. Simba ti rí pé o ní green light. Ọlọ́gbẹ́ni, find your way. Don't waste my time. Yes. Because èmi gan ní time tí mo fẹ́ waste. Wọ́n ní tó báyìí tí ṣetán máì tí ready. Gbogbo tó mọ̀ pé o ní nǹkan tó fẹ́ ṣe. Immediately tó ti rí. Lady yẹn fúnra rẹ̀, ó máa ráwọn red flag kan nínú ìrìn àjò ni. Báwo fojú overlook ẹ̀. Bí tí dádì tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó sọ pé tó bá ń sọ̀rọ̀ nípa pé àwọn ní entertainment, they are not for one person. Ìwọ tó bá fẹ́ mu, mo kò gbọ́dọ̀ mójútó rẹ̀ kó má ẹ̀kún wá padà end up ẹ̀ sọ́gbà wèrè ní Yaba left. Kábíyèsí Ọlọ́run. Seriously, ó dàbí ẹni tó lọ fẹ́ olóṣèlú ni. Wọ́n ń ṣẹ̀wọ̀n ìlú kan. Wọ́n máa jẹ kiri ni. And do you know the worst part of it? Àwọn ẹni yìí gan wọ́n lè má tó obìnrin mi. Àwọn obìnrin yẹn ló máa ń lọ bá wọn. Wípé dáàdì mo like yín sweetheart kìíní kan. Ẹni tí yóò rí, mo rántí there was one time. Ẹni tí kò rí ẹni yìí ló dé sọ pé àìlú mo miss ni ìyẹn tí ó rí ní tó fi mo miss ni. Lórí fóònù lọ ti máa ń miss ara wọn. Ó ti wà round. Mo dẹ̀ wá miss ṣe wá dáná fún mi. Ìyẹn tó bá wá dáná fún mi kí ni iṣẹ́ ìyàwó mi. Just imagine ọkọ náà ló fún nọ́mbà pé àbàbá aláyé ló ṣe ìdí ni kíní kan. You understand? So irú àwọn nǹkan báyìí gẹ́gẹ́ bí obìnrin èyí ó gbọ́dọ̀ wà very careful. Then àwọn parent ẹ̀ náà ó possible káwọn parent ẹ̀ náà má mójútó. To me èmi ò blame bọ̀bọ̀ yẹn o, obìnrin ni mí o. Mo sọ bí abẹ́rẹ́ pé mi ò lè waste time bẹ́ẹ̀. Because tó bá ti ń bá yín rìn, tó bá ti rí pé rìn àjò yẹn ò níbi tó lọ, tètè quit, earlier the better. Kó má waste time mi. Lady yẹn fúnra rẹ̀ ẹjọ́ wà ní UK. Á ti rìn ní bó ṣe fẹ́ rìn bí tí wọ́n sọ lẹ́ẹ̀kan. Òun náà tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ṣẹ́gun Johnson náà, á rí nǹkan sọ. Ó máa rí nǹkan sọ. Ó lè lóun ti ka mọ́bì kan, òun ti rí èèyàn kan tó tò sí, òun kọ̀ gbójú fún torí pé òun love ẹ̀, torí pé òun ṣe kinní kù. Why now after 13 years tó yẹ kẹ́ ti bímọ kọ́mọgbọ́n ti máa kó ti ṣe menstruation? Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá ń tọ́ pé you are not going again just because of little misunderstanding tẹ́ lè ṣètò àmì kébì tó wá dín tó fa break up. Ládùúgbò gbogbo context tọ́jọ́ ṣe àtẹ̀gùn oníhòòhò tọ́jọ́ ṣe. You know, as a lady, you need to wise up. Tókùnrin bá ti jẹ dídín tó ti jẹ bíbọ̀ mú ẹ lára, ó máa ti wẹ̀ pé ó ti lose taste. Kò sí nǹkan tó fẹ́ lọ ṣe honeymoon pẹ̀lú ẹ mọ́, kúrò tí gbogbo ọ́nì tó wà nínú ayé ó ti mú tán before the honeymoon. So lady yẹn lèmi máa blame to me. And coming back to Nigeria, kò tó nǹkan tó yẹ kó fa kínní. But man, lady yẹn gbogbo fúnra rẹ̀ tó bá present rẹ̀, whether you are a single lady here or you are a single mother, please present yourself very well to any man that comes your way. That's a fact. Then try to ask that person, jọ kí ló ní pẹ̀lú mi? Ṣé o kò fẹ́ yàn mí lálẹ́ ni? O fẹ́ fẹ́ mi ni? Òun lè wá fi tètè mọ ibi tó ń lọ. Define it on time. Define the relationship on time. Yes. Wọ́n lè tètè mọ ibi tó ń lọ. Kò fi ní sí wípé ẹ wá waste time ẹ wá dúró ọdún kan, ọdún méjì, lọ́dọọdún. Nínú àti ṣẹ́yún fún bọ̀bọ̀ tá à ń sọ. Bẹ́ẹ̀ ni 13 years. Ọmọ tá a bí ní 13 years ago, wọ́n máa ti ń ṣe menstruation. Yes. So then lẹ́yìn á ti lóyún fún, á ti ṣẹ́yún fún. Ẹni tá à ń sọ yìí, ó so mọ́ àwọn actress gan. Kóun gan máa request gan àwọn iṣẹ́ olè náwó yẹn kan gan, wọ́n á gbé sún wọn. Ẹ̀yin kan tó fàyà gbé.
mo tún fàyà lù ni mo lù dáadáa. Seriously. So kì í ṣe ẹran lùkùn lady yẹn lè mi rí blame then àwọn parents ẹ̀ náà tó bá dé lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ ọmọ wọn ẹ̀tọ́ wọn pè pé alágbájá wà ẹni tá a ti ẹ̀dẹ́ wọn níwò àti ẹ̀kọ́ àpọ̀jù kí ni ìbolẹ̀ bárìn àjò ní ìdè that is it. But for nǹkan tẹ́ sọ yẹn, how many of our children ló máa ń sọ fún wa bíbá tẹ́ bá bá wọn sọ and then we broke up, yeah, we're back, we broke up. How do we do it? Wọ́n pé à ń kọ́ gbọ́n bí ẹ kò kọ́ wa bá ti wọ́n máa bá wọn sọ. You talk them to your friend. Want them to a friend. I'm serious. I don't know when I'm able to speak, so I can speak on what exactly she just spoke about. Good evening, guys. Good evening. So when she finishes, you can stop. Yeah. And I think Uncle Peter. Sincerely, mo máa free láti sọ̀rọ̀. Mo máa ń sọ mo ní ẹ̀gbọ́n ọkùnrin mẹ́rin. Get. Nínú ẹ̀gbọ́n ọkùnrin mẹ́rin tí mo ní, ẹ̀gbọ́n mi kò lórí pípé mi nígbà yẹn pé wà nù. Ṣé ò tí ìmọ̀kùnrin ni? Ẹ kò imagine. Mo ti wà ní school, mo dẹ̀ ń ṣiṣẹ́, I'm a fashion designer. Ṣé ò mọ̀kùnrin ni? Àmọ́ pé kí ni wọ́n mì? Ẹ kò imagine kọ́kùnrin máa bèrè lọ́wọ́ mi pé tó jẹ́ ẹ̀gbọ́n mi. Ṣé màmá sọ pé ẹjọ́ ṣé wọ́n ti wọlé iṣẹ́ wò ni? Ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn kọ́kọ́ mo kọ̀ gbé kí ló ṣẹlẹ̀. Mo ní rárá o, mo ṣe wà ó pèpè sí ọ̀kan náà. Ìgbà tó ṣe wọ́n sọ̀rọ̀ pé wá ní ṣé ò ní boyfriend ni? Ẹ mọ̀ bí ìwé pé wọn ò rí mi pẹ̀lẹ́ ní kankan. Lọ́sàn-án àwọn òpè kì í ṣe pé ó dùn rí ìwọ ọmọdé. Wà á ní tó bá yẹ ká lọ wẹrí fún ẹ. Torí pé wọ́n observe nǹkan ní ló jẹ́ kó fi ń bèrè lọ́n pé wá ná ṣé ò ní boyfriend ni? Wọ́n ní ẹ̀wù mi ò ráyè jàre. Ìgbà tó yẹ kí wá ná ó dẹ̀ ṣó òpó wà ó ṣó nọ́mà mo ní mo nọ́mà. Ìgbà tí mo padà wá introduce èèyàn sí wọn gan ó dà gbọ́dọ̀ pé èèyàn gba ìlú jó pé at last ẹ̀rù tí ń bà mí púpọ̀ yẹn pé wọ́n ti pààrọ̀ orí ẹ̀. So as a parent èèyàn gbọ́dọ̀ lè ní good ẹgbà atọ́mọbìnrin àtọmọkùnrin bí tí sísá mi yẹn sọ lẹ́ǹkan atọ́mọbìnrin àtọmọkùnrin èèyàn gbọ́dọ̀ tó sọ́nà tó tọ́. A lot of ọkùnrin náà tó yẹ pé wọ́n brought them up with love. Ṣẹ́ni tí ó dàgbà pẹ̀lú two parents báwo lẹ ṣe expect kó ṣe treat obìnrin? Abẹ́ni tó jẹ́ single parents ló train ẹ̀ báwo lẹ ṣe expect kó ṣe pẹ̀lú ẹlòmíì? So kọ́ lọ́n kó ṣàánú. Lady yẹn àtàwọn parents ẹlẹ́mí náà lè blame o because ó ti mọ ibi tí ìrìn àjò yẹn lọ kó mọ̀ tó rọrí o. Thank you. Ẹ jọ̀ọ́, Mr. Pet yẹ kó sọ̀rọ̀ but mo fẹ́ jẹ́ kí General Ikaji I think she's I don't know maybe because of her voice. Let's hear something from her. She sounds like a Gen Z. It's my first time ever coming on your Are you a Gen Z? Gen Z? I don't know what that. Well, I wouldn't say I'm a Gen Z. But okay. I'm young and old enough. I've got a 24-year-old boy. Oh my God! Your voice sounds like a Gen Z. You deceived us with your sweet voice. Can you imagine? This your voice is like, oh my God! I got him. First of all, good evening. Good evening. You're welcome, man. Sherry, Emma Bino, because I'm half a girl, so I'm going to be interjecting. My Yoruba is quite good, but I'm going to be going in and out of my Yoruba a little bit. So please follow me. Now, we parents, we have a lot of things to do. I'm not going to blame the guy at all. At all. The guy is not, in fact, God damn it. Yes. Tí ọmọ bá ti ń fẹ́ ọkùnrin 1 year 2 years àbí ẹ ti rí ní sàkání ẹ ó bá ti ń pé 2 years 3 years ìwọ àti ìyá tàbá tẹ sọ pé àwọn bàbá wa they don't really poke nose like that wà á ti pàkíyèsí ẹ. Good night, okay. àbí kò yẹ yín you would have called their attention come what are you doing with this guy? What is he doing with you? Can we go and know his parents, his father, his mother? What exactly are you guys doing? Kí ló wò títí ọkùnrin bá ẹ sùn fún ọdún 13 years? Ẹ má bínú o, bọ́bọ́ yìí ò ní anything láti lose o in this equation. Ṣé mo nǹkan ẹ̀mẹ́ tó lose jù?
girl yẹn kò bá ti rọra take ẹ̀lẹ̀ kó ra máa lọ because ṣe rí wọn máa ń pòwe kan wọ́n ní wọ́n máa gbé ní àgbéjù lẹ́nu. Because you see our generation, I mean my 40s, do you understand? But I want you to understand that whatever goes on social media stays on social media. In the next 20 years, they will go back and pull that shit up. And that's facts. You need to understand. Because don't call about days in 2 years, but again, to work out. If it's 20 what 13 years. Work out, 5 years, waste time. Wow. Am I surprised? Yummy. See, a barrier Segun bá sọ pé òun ti bímọ kan síbì kan. Ẹ má wá surprise o tí ẹ bá gbọ́ pé ó ní relationship kan tó ta lẹ́nu gan tí gbogbo ẹ̀ ń ṣe dòmdòm níbì kan. Do you get where I'm coming from? Yeah. Ó máa ní reason tí bọ̀bọ̀ yìí ò ṣe lè fẹ́ gẹ́wọ̀n yẹn. That's number 1. Number 2, kí ni ìyá ẹ̀ ń wò? Àfi tí ò bá ní ìyá láyé nìkan ló kù. Because èmi ẹ má bínú abiyamọ lèmi o. Ìyá tó bí mi abiyamọ gidi ni. Come, madam, wetin happen? Kí ló ṣẹlẹ̀? Like, what are you doing with your life? Kí ló ṣe títí tó wò títí tó tiẹ̀ lè já kan síbẹ̀? Ọmọ ìyá mi ìwọ ló lose now. Ọmọ yẹn kọ́ ló lose. He doesn't have nothing to lose in this equation. Ìyá ẹ̀ ní ká pa ẹbẹ̀ ẹjẹ́ ká bèèrè lọ́wọ́ yẹ kí ni ìyá ẹ̀ wò? Because you made a statement earlier on and you said, our kids of nowadays, especially the one in the diaspora, they're very quick to say, "Mom, man, it's okay, man. Don't worry, we broke up. Yummy, to ban ni film. I think what you made you ban ni good conversation. To ba je omo, you made it to tell je already. Do you understand? Remember African parents. I get where you're coming from. But oh man, no man, kò sí the African to ba fẹ́ dáadáa ọmọ ẹ tó jẹ́ abiyamọ tó ń ṣe abiyagba, ó máa tẹ̀ ẹ́ nú dáadáa. Thank you. We are learning something here. Okay, most of them will tell you that, look, he cheated on me. He cheated on me. Come on, what's the happen now? Ọmọ mi tó ṣe jọmọ 24-year-old tó. Àwọn girls tó máa sọ fún wa, when you are ready, bring baby home for me. Okay, auntie. You have said something. Okay, oh, mo tó wẹ́ pé boyfriend ẹ̀ ó cheat on her. Bóyá wọ́n ti jà bí ẹ̀mejì. Wọ́n dẹ̀ tún. Yeah. Ṣé ọmọ ní pé kọ́mọ yẹn máa fẹ́ pé but ọmọ yẹn yìí sọ pé no, ó ti cheat on me and that's it. Ó ti sọ di bọ́ọ̀lù tó ń gbá ní. Bearing in mind, for some reason, Segun is my guy, not because I'm on his side. No. I want not to go through all these situations. Last minute, but what are you doing with my life? But when you feel it, break up, advice, one side the ping ball, one side the ball don't ban here now. Come on now, this is black and white. It's black and white. Get it right though. So what is Jatella? What to get the story? Also, that man were off and on. Come on now. Auntie, if you go and listen to that girl, lady, I'm not going to call it girl. Go and listen to her. We know, even go, I want to everything about her and Segun. So she's too quiet. Even when they think so, look at this thing. This guy, Omar Shelley, but you only lady you bury. Oh, my God, something will bury. But Segun is going to be the one like, okay, what's ready? For 13 years. I understand. Let me for 13 years. What are you talking about? I'm not supporting that. I get. I'm just. We're trying to dialogue here. For 13 years. Hold on, sis. I'm the one. I told Auntie Joke, I said I have a relationship of 10 when I was young, in my younger time, and I'm the one that cut it off. So I think she's still saying the same thing. She's saying that we have seen. She has seen it.
Tati Morawa tipe. I think that's the mistake she made. Sister Emma, let's be able to put this on the table. It can fall on anybody's table tomorrow. Honestly, and all these younger ones are watching. Almost about 5 years, and I know what that. 5 years here. I'm sorry, recover. Because at the end of the day, in that 13 years, what has she got to do? Show for it. Tell me, how many pregnancies not in your phone, Bobo? I think Bobo, it's any problem. Because but yeah, Papa don't go to the other side. How many pregnancies now? How many did you your phone? Okay, Tisha goมาbọ́ ta ló láǹsìn tá a bá gbọ́ pé Ṣẹ́gun bímọ sí in that 13 years tó don't lọ kọ́ tá a bá gbọ́ pé Ṣẹ́gun ti bímọ méjì kan síta iṣẹ́ máa blame bọ̀bọ̀ ni. Mo wá ń ka comment section bọ̀bọ̀ mo wá ń ka oríṣiríṣi mo wá ń ka you're a bastard jẹ́ kiri kan mo kàn ń rẹ́rìn ní pé look at all these fools. Ó fi rí mi kankan ní. Says ẹ jẹ́ ká ẹ má bínú ọ̀nkú kí ni àwọn parents ẹ̀ ń wò. Ṣẹlẹ̀ ni ẹ ló ń gbé UK tó wá bá Ṣẹ́gun àbí Ṣẹ́gun ló ń gbé UK I don't get it. No, Ṣẹ́gun ń gbé UK Naija ni Ṣẹ́gun wà ṣé nǹkan tí mo sọ yìí òun ló máa ń wá ló máa ń lọ ṣé nǹkan tí mo sọ yìí. Distant relationship lọ́jọ́ ṣe. Distant relationship ó ti bù 1 year 2 years 3 years 4 years ọmọ ìyá mi máa ti sáré kẹ́kọ̀ọ́ sí lọ́wọ́ pé ó ti fi àwọn ọmọ yẹn tó lọ sí UK. ṣé nǹkan tí mo sọ yìí. Sister me, I think they have a problem. I think they said that his mom doesn't like the lady. No, there's a problem, there's a background somewhere. So kí wá ló dé tó ń kí ló ń wò ẹ má bínú okay ìjáde tó jáde ń sìn kí ló fẹ́ kí aráyé ṣe fún mi ṣé àmọ́ kí ó gbọ́ ọkùnrin tó bá ní ìtẹ̀ ń sìn wọn máa gbá bí bọ́ọ̀lù tuntun fún rẹ̀ ní red flag àwọn àkókò tó sí i. Kọ́ni ẹ mọ̀ pé wọ́n máa gbá bí bọ́ọ̀lù nílé àwọn tí ìlú gbọ̀ngàn bàbá làárọ̀ lè pa ẹgbẹ́ tó fi dé ìpè ọkùnrin ò ní fẹ́ ṣe kí wọ́n dàbọ̀ yẹn ẹ̀gbọ́n uncle aunty ẹ bọ́lẹ̀ bẹ̀ èmi sọ fún yín ọmọ gbòòrò ní mi ẹ bọ́lẹ̀ bẹ̀ ẹ bọ́lẹ̀ lórí lóṣẹ́ ní orí ọ̀kadà tẹ̀wọ̀ ẹ ẹ bọ́lẹ̀ bẹ̀ ẹ gbà mọ́ sọ fún yín aunty èmi sọ fún yín mo dé fún yín àwọn tí ìsìn láti rọ́pò lé tẹ̀ ń tọ́kì kí ni sọ yìí ṣe ẹ̀dẹ̀ ń ṣe fún mi pé ẹja náà ẹgbẹ́ bá mi sọ̀rọ̀ gidi ẹni tó jẹ́ ọmọ ẹ̀sùn ìbọn tó tí ò wọta tí ò ṣe gbórógán ó sì sọ́ọ̀bù láti rí rọ́kọ̀ gbé. ìṣòro ẹlẹ́ máa fi tóòsì ẹ̀ ìṣòro ẹlẹ́ máa fi jálẹ̀. God bless you wá jẹ́ wọ́n tún wait time ẹ̀ the next thing. Thank you very much. Kí ni sọ yìí náà ẹ̀dẹ̀ ń bá ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀dẹ̀ ń sùn lè ẹ̀ fi lẹ̀ náà. Ọkùnrin tó bá wọ̀kì sínú láìpẹ́ sí ó máa ṣe kìnnìkan I'm here to stay ọmọ ìyá mi tó bá yí red flag gan ó máa waste another 5 years pàkà kí ló wò títí ọmọ ìyá mi wá ti kẹ́kọ̀ọ́ sí lọ́wọ́ pé ìwọ ó máa sọ tó o bá ti sọ pé òun fẹ́ ṣe máa ti rí kan wò kí ló wò dé level yẹn 13 years ọ̀bọ̀ ń sọ ẹ́ di pinball ó lọ ń bọ̀ come on now are you that insecure about yourself what exactly is it that's what I want to know. Wọ́n bínú o. Gbogbo àwọn tó ń lè mú bọ̀bọ̀ ní ìlú bọ̀bọ̀ o. Ọmọbìnrin gan tó bá ti ń pé 25, 26, 27, àwọn obìnrin àwọn ọmọ ńlá yẹn wọ́n fẹ́ wọn mọ́. Àti Àjọkẹ́ ẹjọ́ mo ń lọ mi ò lè dúró mo fẹ́ tòsí general tẹ́lẹ̀ ni wọ́n ti gbọ́n jù ẹjọ́ máa lọ. Oh God, I beg. Thank you, sir. Mr. Petiti Aloku ẹ̀jẹ̀. Ẹ káalẹ́ sir, how are you, sir? Yes, ma'am. Ṣé rí tó bá ti di ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin ní kí n fẹ́ dá sí. Gbogbo àti ọ̀rọ̀ ti fẹ́ bí ṣẹlẹ̀ yìí. Ẹ bá wa dá sí i. Mo kàn dá kẹ́ńtà lè mọ máa ń lọ ibi dé kẹ́ńtà. Kí ló dé tẹ́fẹ̀ mo rí pé ẹ sálọ láti jọ níbo lẹ lọ náà mo fẹ́ béèrè níbo lẹ lọ. Ẹ bá mi lọ wa bọ̀bọ̀ sọ̀kìtà mo máa ń gbọ́ tẹ́ ẹ̀sán sàlẹ̀ máa kọ́ra máa wòran ni o tó ti yé yín. Kẹ́ńtà lálẹ́ ìgbọ̀n mo ti wà ń sàlẹ̀ tipẹ́tipẹ́ mo kọ̀ ra ń wòran ni ẹ̀ẹ̀mẹ́ tó jẹ́ kí n wọ́ọ̀kì máa tó sọ̀rọ̀ yẹn ló jẹ́ kí n. Ok torí Mr. Ultimate tí fún ọ̀tẹ̀ ní gòkè. Ẹ̀yà pé finally mo rí ẹnìkan tó sọ òótọ́. Ṣé a máa ń purọ́ ni? Ẹ̀yẹ nísìnyí mo ti lọ sóríṣiríṣi péjì tí mi kọ́mẹ̀tì mi ìṣe mú kó máa kọ́ gbọ́ gbogbo dírámà tí wọ́n ń sọ.
ọ̀pọ̀lọpọ̀ obìnrin ẹ máa put emotion with emotion lásán ni kì í fẹ́ face reality. Kí ló ó lajú ẹ̀ sílẹ̀ kọlọbọ báyìí ìyàwó à ń bẹ̀ bóyá oníbàbà fún 30 years. wọ́n ti bínú tán. Kò tún wá ṣe nìkan tó dé pé jẹjẹ tún má bí owó àwa ẹ mọ ògbóró tó dé pé àwọn èèyàn ńlá ńlá gbogbo ló wá ń tọ́wọ́n bàbá ìyá mi lẹ́kọ̀ọ́ tó gbogbo wá ń ju ọyọ̀ sí láyà. wọ́n ń jù báyìí. Ṣẹ́gun tá à ń sọ yìí ṣẹ́jẹ́ ò rán lára ẹ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ ti délé ẹ̀jẹ̀ asòtòtọ́ èmi àti ìgbọ́ ti sáìdì Ṣẹ́gun Músè ẹnì kan pélé là ń gbọ́ tẹ́lifíwọ̀n ti ń ṣe àwọn èèyàn ti gbọ́n lọ́sàdá kọ́mẹ̀tì Ṣẹ́gun àwọn èèyàn ń gbé ṣépè lọ́dún ní ẹ̀yìn. wọ́n ti bẹ̀rẹ̀. Ṣẹ́gun ò ní nǹkan kan láti lose. If you see the amount of curses on his page, you wow. You be traumatized. Heartbreaker kìíní kan sì ní ẹ̀rọ ìyẹn tànà yìí. Mo ní ẹ máa wà wọ́n wèrè. Ọ̀dẹ̀ ni gbogbo yín Ṣẹ́gun ò lose Ṣẹ́ngbẹ́n ò lose. Eboka lè máa kọ́ wọn ni pé kò dá kó máa kàn dó. Why can you dump a girl like that on cool? Kò dá. Ṣẹ́rí sọ́ọ̀rì tọ́pọ̀lọpọ̀ gbọ́ ìlàjì náà gbọ́n bẹ̀ ní ìrògùn wọn rọ́fà àwọn èèyàn ò farabalẹ̀ gbọ́ sọ́ọ̀rì lẹ́yìn yẹn. Ìgbà tí gẹ́ẹ̀ yẹn wà ní UK wọn àti Ṣẹ́gun ò sí papọ̀ o ẹ má ṣe mistake o. Ìgbà tí Ṣẹ́gun wá travel lọ sí UK ni wọ́n tún padà. Ó sọ bẹ́ẹ̀ ó ní èmi náà ti sọ ń bí báyìí pé off and on ló ń ṣe relationship yẹn ò ṣe pé stretch 13 years. That 13 years. For that 30 years, tó fi ń break up. Òun náà ti nílẹ̀ tó ti la dáadáa. Àbá. Tẹ́lẹ̀kọ́ ẹjẹ́ ń sọ tó wà bẹ̀ fún mi. Ó wá rí pé wọ́n ti ń gbé súnmọ́ ní pé iṣẹ́ mọ́ Ẹ̀rí Ṣẹ́gun tí Ṣẹ́gun ò bá blow bí Ṣẹ́gun ṣe blow yẹn gẹ́ẹ̀yì ò ní bọ́ta. Ó ti rí kó lórúkọ lásán ni. Pé tó kó lórúkọ ni láti damage image ẹ̀ ní lásán. Ṣẹ́gun ò ní ìyá rẹ̀ lè ṣe kó tún lọ fún ara Ṣẹ́gun. Àwọn tó mọ̀ wọ́n náà gbé picture wọn mọ̀ yẹn. Màmá mi ìyá mi ẹ̀jọ̀ tó rẹ̀ ẹgbẹ́ àwọn tó mọ̀ wọ́n sílẹ̀ ẹgbẹ́ ní káfíńsì reality jàre. Ẹgbẹ́ every time ẹ̀ ṣàṣẹ́pọ̀ àwọn tó mọ̀ wọ́n ẹgbẹ́ gbogbo àwọn tó mọ̀ wọ́n jù sẹ́gbẹ́ kan ọ̀pọ̀lọpọ̀ bò ní mọ̀ wọ́n tá lọ́pọ̀ wọn mọ̀ wọ́n. Òun ló máa ṣiṣẹ́ ẹ̀ normally ẹ má jẹ́ ká. Ọ̀pọ̀lọpọ̀ wà lọ́nà àjẹgbẹ́ wọ́n fi ń wérò náà láti wọn mú fún àwọn mọ̀ wọ́n. Ó lajú ẹ̀ sílẹ̀ fún 13 years. Bàbá ẹrù mi èmi ò ọ̀rọ̀ wọn ó dìgbà tẹ́mi bá gbọ́ tẹnu Ṣẹ́gun kí n tó lè ní ẹni comment kankan mi tí n bá torí pé wọ́n fún wèrè kan fún ní ọkọ. A wà sọ́jà ara ẹ̀ ni bẹ́ẹ̀ ni 100%. Ṣẹ́gun á condemn ara ẹ̀ ni. She will never do that. They love me. Ṣẹ́gun náà ló máa condemn. Ìgbà tí Ṣẹ́gun bá tó sọ títí ẹ̀ gbà nǹkan báyìí nǹkan tó ṣẹlẹ̀ rí ìgbà yẹn látó lè sẹ́pà báyìí ṣé ńgbà títí Fẹ́mi ṣẹlẹ̀ bíbá yìí gbogbo wa àti crucify wọ́n ti kọ́ ní ìtẹ̀ bí ìsìlára wọn obìnrin wọ́n ti gbọ́bẹ̀ sí Fẹ́mi lọ́rùn gbàtọ̀ ti crucify ẹ̀ ọ̀tí ìgbà tí wọ́n tó wá gbọ́ a little bit side of ti Fẹ́mi lọ́wọ́ we are sorry kò sẹ́ńtọ́ máa fún lọ́kọ́ ọ̀rọ̀ ààrẹ ló kọ́ sí. Àwa ò sọ sọ́ọ̀rì ò máa ṣe yín lè ṣe ọkùn pété à torí ẹ̀ sá lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìgbẹ́ ìṣẹ́lẹ̀ ọ̀rọ̀ yẹn always tó bá ti di tọkọ tìyàwó 2 sides of the story ni kì í ṣe 1 side pé ẹ̀kọ́ wa gbọ́ tẹnìkan ẹ̀ wá sáré ìrọ̀ ó nígbà tẹ́ni bá gbọ́ tẹnu Ṣẹ́gun báyìí ẹ̀gbà yẹn látò ká tó wá contribute but no matter what Ṣẹ́gun lùsì kó Ṣẹ́gun oníkankan láti lò bí Ṣẹ́gun ṣe wà yẹn pé ọ̀pọ̀lọpọ̀ ti ṣe ń sọ láti bẹ̀rẹ̀ wọ́n yọ bí ọmọ mẹ́wàá ti sùn lọ́ngbòrò sí tí wọ́n ti jáde. Ẹ̀gbọ́n ṣẹ́rí tó bá gbọ́ta tó bá lóun máa ṣọ bí lọ́la máa mú ọ. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn don't say that àti general ina no kò dáa. Yóò máa sọ bẹ́ẹ̀ pé kán bọ́lẹ̀ bẹ́ẹ̀ you see okay let's assume pé she made a mistake so is that the end of the life ẹ tó ti fẹ́ra wọn from when she was 17. Ẹ mọ̀ pé ọkùnrin ò kì í feel bá ṣe máa ń feel. It isn't like most of you want to walk out of the relationship. Ha! Bẹ́ẹ̀ ni ìṣẹ́rí ọjà àǹfẹ́ra wa owó lájọ́ ṣe
Uncle Ejoma, won't fair, but why do you, when you know that you don't, Shadi, that is why tell me man shame for our last life, when you know that I don't want to marry you, I don't want you. Why? Báwo lẹ ṣe mọ̀ pé Ṣẹ́gun ò ní intention láti marry ẹ̀ láti bẹ̀rẹ̀? Ṣẹ́yìn mọ tó ṣẹlẹ̀ rí? No, ìbẹ̀rẹ̀ kọ́ ni mo sọ. What about even for the last minute? Just this January, lọ́mọ iṣẹ́ ìpadà wá sí Nàìjíríà bí February o. No, ẹ̀ṣẹ̀ lọ invite tó ní kókó gbogbo ẹrù ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Eléyìí tó fi lọ invite ẹ̀yẹ bóyá Ṣẹ́gun kan ní intention láti settle down pẹ̀lú ẹ̀ mọ tó ṣẹlẹ̀ ní last minute. God. Ẹ má jẹ́ ká purọ́, we are not there. Àmọ́ tó ṣẹlẹ̀, ṣé ọmọ yẹn ò ní sọ tó ṣẹlẹ̀? Bó bá dẹ̀ sọ máa sọ lórí fèdè kò ní sọ. Mọ tó ṣe fún Ṣẹ́gun. Ẹ̀gbọ́n sà, nǹkan tó sọ tó ṣẹlẹ̀ náà ló sọ pé òun lọ wo fóònù ẹ̀. Let's assume àwọn ọkùnrin ní ò láì kóbìnrin máa wo fóònù. Ìyá mi àní ìtọ́mọ yẹn ṣe sọ lásìkò. Ọ̀gbọ́jọ́ ẹnìkan dájọ́ àgbà òṣèkà ni ẹ jẹ́ ká gbọ́ tẹ̀lé Ṣẹ́gun. Something like that happen. If something like that happened, he needs to, okay, you want to send somebody, but only to settle, settle. But in content is so like because he already go near Lumi in the UK, don't fair, the problem is she shelling. So any Shelly there, you know, she saw Emma J come out to repair a joke on your foot, Shegun, he did something. I'm not saying the Omoyashin continue that thing, but Biro Mobe, you know, when you're more age. So I'm not siding now. But what I'm saying is like it's not the way crucify the best man. He's not the best man. He crucify ọmọ yẹn. Èmi náà lọ́mọbìnrin náà. He crucify ọmọ yẹn. Ìtí mò ń sọ ní pé nǹkan kan ṣẹlẹ̀ ní sẹ́ ọmọ tí Ṣẹ́gun lè lọ bá ní ilé tó máa wẹ̀ ṣé ń gbádùn mi nípa máa ṣé àwọn plan Ṣẹ́gun tó fi lọ pẹ̀lú tó máa bọ̀ nílé. Uncle Ṣẹ́gun lẹ́ ń ṣáì kò dẹ̀ wà bí ẹ̀ ọ̀ní ìdálé Ṣẹ́gun lẹ́ ń ṣáì gbogbo ọ̀gá tó ti kún sí káàmọ́ ó lẹ́ lábàárọ̀ kò dẹ̀ dá. Ìtẹ́ mi sọ ní pé tó dẹ̀ ní mi ṣe fi ń fi gbogbo aládá sọ̀rọ̀ tọkọtì ọkùnrin àtòbìnrin ṣe rí mò ń sẹ́ pé ó nígbà tá a bá tó gbọ́ tẹnu Ṣẹ́gun náà torí pé kò sẹ́ni tí wọ́n lè sọ fún kò sẹ́ni tó máa fún lọ́kọ́ àárò ọmọ yóò Okay. Thank you, Richard. Ọ̀gùn wọn náà wọ̀ yóò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Wọ́n ní lè ṣe ń sọ wọ́n ní ni ṣé ẹ̀wà ń bẹ̀ wọ́n ní ni sẹ́. Wọ́n máa gbọ́ mi. Fún 13 years. Mo kò lè sọ lẹ́nu ẹ̀ kó lè dúró fún 13 years ìyá mi ẹgbẹ́ tó ń bẹ̀ jàre. Fún 13 years. Ẹ má dà fún lè sọ ó lè dà. Richard Ayola, I can't see the update too. Kí ló fà ní òjé? Cherry. Ìgbà tó dé fẹ́ra ó kéré 17. Ló wá tó ti fẹ́ra nà. Submission wọn dẹ̀ náà tọ̀. Submission dẹ̀ náà tọ̀. Submission wọn yẹn fọ́ mi lórí jàre. Ẹ má bí. Ẹ jẹ́ kí sáré kakini fún yín. Someone, Uncle Petetia, somebody said, someone that, someone that told you, only someone that told you repeatedly that he can't marry you, you continuously forced yourself on him. That girl lies too much. Segun always told her he can't marry her. Their last holiday to Mexico last year, Segun still told her the same. She only went to Nigeria for makeup tutorial for 3 months, and then she came back to say she wanted to be closer to Segun. Meanwhile, Segun has been very supportive to her, supported her with school fees and rent here in the UK, paid for her rent on the island, and even gave her money to set up herself. I know so many things about their relationship, her relationship with Segun, and how she always said she would bring him down if he didn't marry her. I guess that's what she's up to now. Believe her at your own risk. That's a close associate and a friend
of Segun Johnson dismisses breakup claims alleged by his ex-girlfriend, addressing it as a false narrative. Woni, is that it? Rachel Ayola, the one I've read. So they said, any sir, Shetirinsin, ṣé o pé èmi náà mo ti kọ́kọ́ sọ láti ìbẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀. Shemo, one thing I said right from the onset when we started, I said, with the little she had said, even with her mouth, like narrating everything, relationship of off and on, off and on, off and on, and then he asked you to come to Nigeria, you took your things there, all of a sudden, within how many months, he said he's not doing again, and then nylon bag ló fi gbé ẹrù ẹ wá bẹ wọ. Bàbá táwa làwọn bá ìwọ ló máa ṣàánú mi, ẹ̀yin ẹbí mi ẹjọ ẹgùn kí wọ́n ti dé o. So do you understand? So definitely there are more to the story. I read that as well, but I was told it's a lie. So who is saying the truth? Kò yé yín. Who is saying the truth? Olórí Adé, ó yá. Ẹni ọ̀rọ̀ relationship ṣòro dá sí. Ẹni oníkálukú máa sọ ètò bá ń dùn wọn ni. Ṣẹ́lú àwọn ọkùnrin àwọn obìnrin kan wà mẹ́bà lè fẹ́ wọn. A mọ̀ ṣùgbọ́n a máa yàn wọ́n lọ́rẹ̀ẹ́. Ṣùgbọ́n àwọn obìnrin wà. Àwágbọ̀ ò lè fẹ́ yín. Àwọn obìnrin kan bàtà pé ìdíṣọ̀ lásán ló ń ṣe wọ́n. Wọ́n bí nípa wọn lè confuse àwọn ọkùnrin láti fẹ́ wọn. Meanwhile, a ti mọ̀ pé ilé ọ̀rẹ́ lásán la lè yàn án. Àwọn relationship kan wà bẹ́ẹ̀ pé ọ̀rẹ́ mi ló máa jẹ́ a máa wà fúnra wa máa tọ́jú ẹ̀wọ̀n náà tọ́jú mi. Ṣùgbọ́n mo bí nípa òbí pé wọ́n wà. Àǹtí Àjọkẹ́ nígbà tó mọ̀ pé òun ò ní fẹ́ kí ló tẹ̀lé lọ ṣe vacation ní Mexico sí. Àti ẹgbẹ́ ìwé àwọn nǹkan máa ń fa àwọn míì máa ń fọwọ́ fa ègún sínú ayé wọn. Ẹ jẹ́ kí n sọ kúrò fún yín. Ṣé rí tóbìnrin bá wà ní lọ́wọ́ oríṣiríṣi ló máa ń dá lára. So ẹ jẹ́ ká gbọ́ from Olórí Adé. Àwọn ọkùnrin méjì yẹn wọ́n ti sọ the truth. Ká jẹ́ ká learn from both two men. Let's learn from them. Because àwọn ọkùnrin àwọn ló máa ń maltreat obìnrin tẹ́ pé àwọn ọlọ́mọ tó fẹ́ fẹ́ àwọn ọlọ́mọ tí wọ́n ní fẹ́. Ẹ má gbé yẹn wá. Ẹ má gbé nǹkan tọkùnrin méjì tó sọ wá bí báyìí. Oníkálukú máa tọ́ tiẹ̀ ní. Ok, ẹni sùúrù. Bóyá tó ń sọ̀rọ̀ yẹn náà, ó kàn gbọ́n ló yẹ ẹsẹ̀ ni. A lè bí níbi kankan. Èmi ò gbé jẹ́ níbo ni oṣù lẹ́yìn náà gbọ́ lẹ́tà tí wọ́n kọ́ sí wọ́n kà ní ìsìn yìí. Ìyá mi àti òkú yìí, ẹ̀yin náà fún ọ. Àlẹ́jì ni. Ẹ̀jẹ̀ náà sọ pé gbogbo ntẹ́yìn náà sọ tẹ̀lé ń support lady yẹn àlẹ́jì náà ṣe ni. Àlẹ́jì ni gbogbo ẹ̀ náà. But kí la lè kọ́ bí báyìí náà ni ẹni sùúrù. Aunty Queen, Olórí Adé fẹ́ sọ̀rọ̀, wọ́n ti dé látẹ̀kọ́ wọn tí ráyè sọ̀rọ̀ rárá. Ok, Olórí Adé, ẹgbẹ́ wọn mà. Ládẹ́ náà ti wà níbi látẹ̀kọ́ wọn ráyè sọ̀rọ̀. Oya Olórí Adé, wọ́n ti dókòó. Lábẹ́ lọ máa sọ̀rọ̀ lábẹ́. Ok, alright. Ẹ kalẹ́ mà, ṣé wàá ok mà. Àti àmọ̀fẹ́ ṣe ṣàrántí mi ní prayer yín torí tá a bá wà ní kínní ẹ ṣàláìkí àmẹ̀bọ̀ ìṣá. Ká máa ṣèké, wá máa lọ gbàdúrà. Ẹ tún ganu sí i. Lábẹ́ iṣẹ́ wa dáadáa gbogbo ìmọ̀ ìdílé àdúrà. Ọlọ́run á gbàdúrà wa. Ẹ kalẹ́ àti Àjọkẹ́ ẹ̀dẹ̀pẹ̀lẹ̀ kú ti ìyàwó dáadáa. Èwo ní kẹ́ pẹ̀lẹ́ kí mo sọ pé ó ṣe yín. Ẹ sọ̀rọ̀ àwọn alábòsí oṣù. Wọ́n ní ẹ̀dẹ̀ kú ti Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ Àyìndé láìdá o. Ẹ wo ultimate ẹ ṣe àwọn alábòsí òṣì ló wà bí. Wọ́n jọyè lẹ́ni náà àwọn ọ̀dọ́ mi wọ́n jọyè ní náà. Láìdé ń ṣe. Àti Àjọkẹ́ ni ọ̀rẹ́ wọn ní. Àtàyè àti gbogbo irú kọ̀ọ̀kan náà ní ìwé ní kọ́fà ìdè. Ẹ̀yin náà lẹ́mọ̀ ẹ má fẹ́ wá ẹyẹ tó sùn wá. Bọ̀dá mi tẹ̀ wọ́n lẹ̀ o. Bọ̀dá yìí wò abojú wọn jẹ́ lára. Ṣé rí àwọn ọkùnrin méjì tó wà lókè? Ní Nigerian time. Dáwọn ti mí ṣe Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ máa ṣe wà ókè mọ́. Àlàáfíà. Ṣé rí
nǹkan tó mi fẹ́ sọ fún tó wà lẹ́yìn pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ sí mi náà rẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìgbà tí ẹni yẹn wá realize ó ti pẹ́ fún jerry the only thing tí máa sọ fún gẹ̀ yẹn ni pé bó ṣe jáde kúrò nínú kínní ó yẹ kó kọ́kọ́ fún rẹ̀ ní break ìgbà tó ṣẹlẹ̀ sí mi tí mo rí pé ẹ̀gbọ́n mi ọkùnrin bẹ́ẹ̀ ni ṣe rí ọkùnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ pé ṣé kò léèyàn tó lè bá sọ ni ó lè ti léèyàn tó bá sọ kó dẹ̀ jẹ́ pé ó ń wò pé ó sì máa fẹ́ mi that's number 1. Number 2 nígbà tó ṣẹlẹ̀ sí mi ẹ̀gbọ́n mi ọkùnrin ló ń pè pé Tóyìn jẹ́ kó rí ẹ pé nà ṣé ẹni tó ń sọ yìí òkè ìgbà tó ti wá mọ mọ́mí ẹ ó ti mọlé ó ti mọ everything ṣé ó yìí ń bẹ́ẹ̀ ṣeré nàbí kí ló fẹ́ ṣe ń bẹ̀ mo dẹ̀ yára mi ní brain nǹkan kan tó ṣẹlẹ̀ tí mo ti rí pé mo ti máa ń bá sọ pé nǹkan báyìí ìgbà tí mo dẹ̀ rí pé kò fẹ́ ṣe mo dẹ̀ rí pé bọ̀bọ́ ìfẹ́ waste time mi nínú ìbàjẹ́ lóbìnrin mo dẹ̀ ṣe kí ni ó kú ẹ̀kú mi nílùú òyìnbó ọkùnrin ló máa ń fi ilé lẹ̀ fún obìnrin èmi ni mo fi lélẹ̀ fún mo dẹ̀ lọ after 2 years let me say 2 years mo fúnra mi nísìnyí I don't want to hear anything about men because I want to get myself first because mo mọ̀ pé anybody tó bá one time yẹn mo lè fọ̀bẹ gé orí ẹ̀. ẹ ti bínú gbà yẹn. ẹ jẹ́ kó máa lẹ́yìn ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí a fi ń kọ́gbọ́n ni nǹkan tá a dẹ̀ máa tún sọ ní pé àwọn ọmọ wa ọkùnrin obìnrin a ní láti máa bá wọn sọ̀rọ̀ òótọ́ ni wọ́n sọ̀nà ọmọbìnrin yẹn tó bá ní èèyàn lẹ́gbẹ̀ẹ́ pé wá ọlọ́gbẹ̀ẹ́ yìí ó ń yẹ ṣeré nìyà ó máa ti gẹ̀ẹ́tì pé òótọ́ ni ó ń mú ṣeré iṣẹ́ rí lóòótọ́ ni àwọn ọkùnrin máa ń mú and again Ṣẹ́gun gbọ́dọ̀ ṣe tún jẹ́ yẹn ó lè tún lọ kó rí pé later ó máa regret ṣe rí ẹni tẹ́mi fi sílẹ̀ torí mi ni mo fi sílẹ̀ ó padà ń bẹ̀bẹ̀ ó lọ sọ fún ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ pé jọ torí Ọlọ́run ló bá mi bẹ̀ ọmọ yìí mo ti rìn èmi ò ń chẹ́kì fóònù èmi ni màá tún wá gbé fóònù fún báyìí pé gbà àwọn onírànú oníràkàtì ẹ̀ ti ń pè ẹ́ ó máa ń wò ó ní máa wò pé mi ì lè fúnra mi ní ẹ́dìk mi ì lè fún bí kí wọ́n á wo fóònù ẹ̀ má wo tèmi mi yìí wo tiẹ̀ tó bá dẹ̀ lọ sí Nàìjíríà gbogbo gbà ẹ̀ máa gbẹ́yìn èmi ni máa lọ ra kọ́ńdọ̀m máa fi há gbogbo ṣòkòtò báyìí torí mo mọ̀ pé ó máa ṣe ṣìnà yẹn ṣáà ni ọkùnrin yìí nà mi ní wo fóònù. Mr. Tilẹ̀ jẹ́ ti níyàwó lálẹ́ yìí o. mi ní wo fóònù mi tún fóònù yẹn. àwọn tó ti gbọ́jú rè. máa ń wò pé ẹ jẹ́ kí n parọ́ kan fún yín ní ìgbà tí mo fetí kọ́ mo ṣe wípé mo sùn jọ̀kan mo dẹ̀ ń gbọ́ ìgbà tó gbalé fún ọmọ kan ní Nàìjà tó ṣe gbogbo ẹ̀ mo dẹ̀ ń gbọ́ ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rígbà míì wà ó máa play smart tọkùnrin bá ti rò pé òun ti gbọ́n ju ẹ lọ ṣe wá rí àwọn obìnrin tó máa ń silent tó máa ń quiet yẹn àwọn ètò lọ́pọlọ wà nínú wọn wà láì ó ń sọ̀rọ̀ mo ti rí pé ó ti gbalé fọ́ọ̀mù yẹn ní Nàìjà ó ti ṣe gbogbo ẹ̀ mo dẹ̀ rọra ṣe kí ni mo dẹ̀ mú nọ́mbà mo dẹ̀ dé Nàìjà mo dẹ̀ pe gẹ́ẹ̀yì mo pé mo fẹ́ lọ mú ọ mo wá dé store ẹ̀ mo lọ rí mo ra nǹkan mo ra bàtà ní Ìkẹjà mo ṣe gbogbo ẹ̀ mo dẹ̀ padà gbà tí mo padà dé adẹ̀ ń sọ̀rọ̀ mo dẹ̀ ní ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ o ilé tẹ́ ẹ lọ gbà story bẹ̀rẹ̀ ní ṣẹ́rọ́kùnrin tí ò bá ní ṣe they have a love story tó máa gbé fún ẹ ìwọ ni kò yára ẹ ní brain ọkùnrin tó bá máa fẹ́ you will definitely know àwọn obìnrin a máa rí red flag but we refuse to accept when we are blind in love. tọkùnrin bá ti ń ṣe wàá mọ̀ tó bá dẹ̀ láwọn èèyàn lẹ́yìn bí àwọn okú tó wà lókè yẹn ṣe kọ́kọ́ sọ they will definitely tell you for ọ̀gbẹ́ni ẹni tó ń fẹ́ yìí òní ẹ fẹ́ ẹni tẹ́mi ń fẹ́ ń gbà yẹn ìgboro ni olórúkọ nìyà but mo wò pé mo ní to hell with your orúkọ mo dẹ̀ kúrò mo dẹ̀ regret ẹ̀ títí di èní bí mo ṣe ń bá yín sọ after 2 years tí mo fúnra mi ní break ni mo tó bẹ̀rẹ̀ sí ni mo tó ní relationship tí mo dẹ̀ ní kò pẹ́ tí gbogbo ẹ̀ dẹ̀ fi wà so ìgbà míì wà ó máa ti rí tóun bá wá regret pé nǹkan tí ẹni yìí òun ti miss títí dé ní ó ń sọ
ó ń sọ pé òun ti miss ìyàwó gidi ó máa regret tó bá jẹ́ pé ọmọ yẹn da Ṣẹ́gun máa regret ẹ̀ ṣé wá rí ti Ṣẹ́gun tó bá ti mọ̀ pé ò ní èèyàn fẹ́ ó sì máa bímọ obìnrin ó máa bímọ ọkùnrin náà give up to your own child how you will feel àwọn ọkùnrin tó mọ̀ yìí pé ẹ̀ ní obìnrin yẹn fẹ́ don't waste their time don't waste their time tó bá ti mọ̀ pé eléyìí girlfriend nìkan ni mo fẹ́ fi ẹ́ ṣe ọ̀gbẹ́ni wá jẹ́ ká máa labo skill wa ó ṣe pé kó wá máa kọrin ta làwọn àfìsí apáyín ó dẹ̀ mọ̀ pé ò ní fẹ́ wọ́n dẹ̀ gbé súnmọ́ ẹ̀ wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ ó dáná don't waste the time ó waste the time ọmọ yẹn ni náà tábà ní pé ọmọ yẹn jẹ́ ká ó ṣe kinní kan ó quiet ó ṣe kinní kan ó má ti rí pé ò ní fẹ́ ọmọ yìí okay why tó máa fi ní kó máa tó bá fẹ́ ẹ̀kọ́ ibi tó wà pé Ọlọ́run ti gbé ẹ sókè ṣẹ́dẹ̀ wá rí nǹkan tó ṣẹlẹ̀ sí Ṣẹ́gun ni pé nítorí pé Ọlọ́run ti gbé sókè nísìnyí tó o bá ti nífẹ̀ẹ́ you don't waste people's time o lè waste time ọmọ ẹ gbogbo wa lábímọ abímọbìnrin abímọkùnrin náà àwọn ọkùnrin you can't predict o lè sọ fún wọn they are all chameleons you cannot tell them wọ́n máa ṣe dáadáa pé wọ́n ti rò pé léyìí fẹ́fẹ́ mi tán tó dẹ̀ máa jẹ́ pé ó ń tàn ẹni later on you will get to know that pé ẹni yìí ń tàn mí ni. But sometimes it's hard because tóbìnrin yẹn bá ti lọ yóò fẹ́ tí ìfẹ́ ti bò lójú kò ní rí gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ fún lè jẹ́ kí ẹ̀yin ò kí mọ̀ pé obìnrin míì máa fẹ́ ọkùnrin tó jẹ́ pé ó ọ́gì burúkú gbogbo ìgbà tó ń fẹ́ yẹn na handsome guy. Ìgbà tó bá ti separate náà máa ṣẹ̀ wá mọ̀ pé ẹni tó ń fẹ́ yẹn na ugly person o. Àmì tí ẹ mọ̀ pé ọkọ mi yẹn ugly ìgbà tó ń fẹ́ kò mọ̀ náà. Tó ti Ṣẹ́gun ó máa kó ní tiẹ̀ níwájú ní tèmi kàn fẹ́ sọ fún mi pé ní pé gbogbo relationship kan ló máa end to marriage ìgbà míì wà Ọlọ́run máa kàn ní pé ó máa gba ọ̀nà yẹn kọjá ni ó dẹ̀ máa gbà kọjá but ẹ má máa waste time obìnrin when you know that you are not going to marry them obìnrin kan ta we know ìyàwó ni ò pọ́n ta ẹ ṣe ẹ̀ka lẹ́. Thank you ma ẹ ṣe gan ma èèyàn kan fẹ́ bá a sọ̀rọ̀ èèyàn kan fẹ́ sọ̀rọ̀ ẹ ó dàn ẹ jọ. ẹ má bínú o lè. àǹtí ẹ̀yọ̀fẹ́ jọ èèyàn kan sọ̀rọ̀ lórí fóònù náà lè gbọ́ yín mọ́. ó lè má tẹ́ everybody lọ́rùn. ẹ kalẹ́ mà. ẹ jẹ́ ká wò for what this lady said relationship wọn on and off ni kí pé 13 years yẹn pé gérégé gbogbo wa ní ṣòwò ogun now you having it's just like they are having a fling bẹ́ẹ̀ mi ṣe máa pè nìyẹn because fún ọmọbìnrin tó lọ lé ọkọ ọmọ pé òun ti rẹ́dì ọkùnrin tí ò rẹ́gúlà á lọ àbọ̀ ẹni lọ ló bọ̀ ló ṣe number one that is just a no fún anybody now pé ó bọ́ sórí social media ó ṣàlàyé olóhùn òfẹ́ wọn ó kó ẹ láìlọ́nù fún ìgbọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn good olóhùn ló ní kó máa bọ̀ Naija when if she ask you to come to Nigeria ẹ ṣe jọ ń gbé separately àjọkẹ́ mi fẹ́ kó máa pick àwọn points yẹn. mo ti pick ẹ̀ gan-an lẹ́ẹ̀kan máa mo sọ pé ok ẹ tó ní kó máa kó bọ̀ ní Nàìjíríà níbo ló lọ gbé tó fi wá kẹ́rù wá báyìí I said it ma. for that 13 years kò séèyàn gidi kankan tó mọ̀ mọ́ tẹ́ pé wọ́n bá ní issue ó yẹ kó gbé wá kó tẹ̀ lọ bá wọn the only place tó kàn ní social media now between me and you abiyamọ ni gbogbo wa ṣé ìyẹn fẹ́ padà báyìí sí ni no òun gbọ́dọ̀ pé nǹkan tó ń bá ti gbé wá báyìí ó ti tán nìyẹn so that means ó ti calculate pé kàkà kí kò má jẹ ṣìṣe òun á fi ṣàwádà pé okay I'm in for you you are not in for me I'm going to mess you I'm going àwọn obìnrin àwọn bó tẹ kọ́ mọ̀ pẹ̀lú obìnrin pé máa gbé lọ fún blogger ni like a threat and then go okay ayé ò parí síbẹ̀ that is another thing ni wípé now ó ti wá sórí afẹ́fẹ́ social media àwọn lórí afẹ́fẹ́ àti bá wọn gbọ́ a lè ná Ṣẹ́gun a lè rí ọkọ Ṣẹ́gun fẹ́ what about herself ó ti dá fọ́tò síta ìgbà ẹ̀ka náà tó mọ̀ wọ́n ló kó fọ́tò síta those pictures were very very oní òògùn wà intimate pictures bẹ́ẹ̀ ni ó ti dá fọ́tò síta wọ́n fúnra rẹ̀ gan ti dókítà bá rẹ̀ náà ẹ jẹ́ ká máa yára wa lọ́pọ̀lọ́ it's not everything that has to come he's not in for it let him go move on. à ń kọ́kọ́ lára ọ̀rọ̀ ẹ̀ ni
already it's not a relationship. Fling money on and off. Our ọkùnrin bí táyé wọn alọ́rẹ̀ ọkùnrin náà ṣáká ọmọ yẹn tó bá gbé mi débẹ̀ báyìí máa ń gbàgbé lé ni ó lè jẹ́ pé good in one aspect and the guy keeps going back to catch his phone máa lọ yẹ ọkọ ṣe máa sọ mí di èèní even gan nígbà tó dúró tẹ̀tí là tó ká máa lọ́mọ tó wà ní UK ìgbà tó dúró tí ìlà tó ìbọn táwa gan wà ní Nàìjíríà à ń gbàdúrà ká àgbà kéèyàn pàtẹ́lé wa lọ́wọ́ náà. Lórí ládàradà èèyàn ká wá lọ adé kò ṣe tí lójọ́ ní 10 years ago kò ṣe tí lójọ́ ní 8 years ago kò ṣe tí lójọ́ ní 7 years ago why now when the guy is at the peak. Abiyamọ ní gbogbo wa bá ṣe lọ́kùnrin ọmọ lọ́kùnrin là ń lóbìnrin ọ̀dọ́ létí tèmi rí pẹ̀lú lédi ní kó ti wò pé okay they are not doing anymore I'm going mess you up ó ti yẹ yín kan tí mo sọ pé èmi kò máa bá ti jẹ ni màá gbé ẹ síta àwọn tó láìkí wọn máa èètẹ ni ó dẹ̀ ti mọ̀ pé àwọn màmá íńtánẹ́ẹ̀tì wọn tẹ gbọ́ pọ́n fìyà jẹ obìnrin wọn bàbá òun ṣépè fún mi I'm not saying pé Ṣẹ́gun is a perfect guy o wọn gẹ́gẹ́ bí obìnrin ó yẹ ká máa bára wa sọ̀rọ̀ ká máa kẹ́kọ̀ọ́ everything number one iná wọ̀ nìyẹn. No, they will actually bear because kò steady. They are both at fault, Adekom. Definitely, yes. They are both at fault. Both of them, and Segun náà perfect. Òun náà padà lọ ohun tí ò ní jẹ, obìnrin òun, wọ́n ní kò jẹ́ olégùngùn ni, wọ́n ní kò sọnù, olẹ́ran díẹ̀ wà bẹ́ẹ̀. So, àwọn méjèèjì, they are not, kátàbà nípa fọ́ra kàwa náà ká kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, wọ́n sọra wọn láti bẹ̀rẹ̀ ni. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé bèbí ẹ̀ lè ti òpó òun ti dé níbi tóun dé òun láti sọ síbi kan. Bàtà sọ síbi kan kó bọ̀ wá ò pé. Kò ṣáà lè jẹ́ that's the only guy tó fẹ́ lẹ́yìn sọ yẹn àbí á ti fáwọn kan náà lọ àbọ̀. Àti bọ́nà náà fún ọ wà sísítà mi ẹ̀ bọ́nà náà fún ọ wà náà ṣé ó súnkẹ́ ni àbúrò lápá àbúrò lẹ́sẹ̀ ni. Tí o bá ti àdúgbò tí yóò ti ṣe ṣiṣẹ́ èèyàn ò fọ́kọ́ ń bẹ̀. Àdúgbò tí yóò ti ṣe ṣiṣẹ́ èèyàn ò fọ́kọ́ ń bẹ̀ torí wọ́n ti dóyàn dáadáa ń bì kan lọ. Bí wọ́n ti ẹ̀gbẹ́ dáadáa lọ́bẹ̀ tí wọ́n ti ní tó lọ tó bọ̀ jíìpù ti gbé wá lẹ́nì jẹ bẹ́ẹ̀sì ti gbé wá lọ́la kòròtòrótà ti gbé wá lọ́túnla. Mo rántí nísàlẹ̀ Èkó gbà yẹn. Ọmọ àdúgbò mi yìí náà àdúgbò tí yóò ti ṣe ṣiṣẹ́ èèyàn lọ́kọ́ ń bẹ̀ sórí máa pọ̀ náà. Lójú ọlọ́gùn. Àwa ta lọ́mọ obìnrin dàgbà wọn èèyàn ti sọ fún bàbá àwọn kú yẹn náà ti sọ tẹ́lẹ̀. Wọ́n jókòó pẹ́ èèyàn pẹ́ lórí mítímì náà. Bẹ́ẹ̀ni. On and off 13 years. Àṣọ ṣépè fún ni àbí wọ́n forí ẹ̀gbà pààrọ̀ sọ́wọ́ Ṣẹ́gun ni. So unfortunate. Why is she coming out to the social media now? Òun fúnra rẹ̀ gbọ́ tó ti pọ́kùtà lérè. I think she's just frustrated and she just needs someone to talk to. Ẹgbẹ́ mi pé kò léèyàn kankan lẹ́gbẹ̀ẹ́ sísá mi òkè láàrin àti ẹ̀sìn. Kíkan náà àwọn boys wa mú gan ọmọ ìwà lè pé òun láìpẹ́. Kò mátà ṣé mi ìyá ọmọ náà ṣé dádì wọn bá mi ni pé wọ́n ti lù mí dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé pàṣẹ máa ń ronú àwọn èèyàn wẹ́ẹ̀dì. No, but it's true now. No, lẹ́yìn tí bá ṣẹlẹ̀ lọ́la àwọn íńtánẹ́ẹ̀tì ń lọ ló bàbá àparí ẹ̀. Ẹ ṣe gan. Ó ti fún rẹ̀ ní ànọ́dá ní mẹ́ntálì. It takes the hand of God fún láti rọkàn sí. Lágbára Ọlọ́run, you are right ma. Tabati ewu náà ká pàtì yẹyẹ tí. Coming out doesn't make any, àfi tó yẹ pé bóyá kúrò ó ti lọ bá àwọn ẹbí ẹ̀. But according to nǹkan tá a gbọ́, wọ́n ní màmá Ṣẹ́gun ò láìkẹ́. Ṣé mo ṣáà sọ fún yín? Ìyá kan báyìí, ìyá yẹn ìyá òṣì ni ìyá yẹn kò jẹ́. Anyway, mo dúpẹ́ ibi tọ́lọ̀ ń sẹ́ mi dé yìí. Ìgbà yẹn náà bí ìyá yẹn ṣe máa ń ranjú mi tí bá ti débẹ̀ tó bá fi wá dùn mí. Máa ranjú òṣì bá máa ranjú òṣì bá. Ìyá yẹn ò jẹ́ kán. Ìyá yẹn. Èmi ò ra nǹkan fún ìyá, tá ń ra mo ráyè máa ra nǹkan. Ìṣọ́mọ̀ ẹ̀ fún mi lówó ni. Sísà mi tó bá mi wá sílé sí pé ọmọ ọ̀rẹ́ mi kan mo wá làbí kan náà ní àgọ́ ọ̀gbẹ́. Mo tẹ̀lé máa rántí ẹ̀kọ́ ẹ̀kọ́ ìrora ni ayé ìrántí ọmọ yẹn
Mommy, àwọn ọmọ olóyìnbó yẹn ò matter, ẹ gbàgbé yẹn, it doesn't matter. But ìgbà kò matter, wọ́n ti lè date ara yẹn ti date èèyàn kan. Wọ́n ọ̀ràn yàn gbogbo ilé ìtẹ́ yìí rò yẹn kọ́ làwọn ń wò. Ẹni sùúrù wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ àti Júmi ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. Wọ́n ìwà hàn. Wọ́n ìwà hàn. But everybody will have the fear if anything happens tomorrow. I understand your points now. She made a big mistake, and I'm not. I ought to share it, but I'm just saying we should learn from it. 100%. I need like for work my palori ṣé ọkùnrin ni tó bá ti wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ èyí ó lè wà lórí òkú. Ọkùnrin ni náà àwọn ọkùnrin ṣètò máa ń tètè bẹ̀rẹ̀ sí consultation ni but àwọn ọmọ obìnrin we need to hold them tight. Okay ma, ẹ ṣé gan-an. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ami, thank you so much ma. No, on a serious note, when it comes to bringing things to social media, I know most of àwọn tí bóyá àwọn set wa gan ló máa ń ṣe kinní yẹn jù. Most of this younger generation, I wouldn't have, expected her to have done this. But like somebody said, wípé ó ti sọ pé òun máa bá ayé bọ̀bọ̀ ìjẹ́ tí ó bá fẹ́ òun bóyá òótọ́ ni bóyá arọ́ ni pẹ̀lú right of taka yẹn o. But apart from that, èmi kàn believe pé èmi ti kọ́kọ́ ṣe submission mi right from the onset that when you look at the relationship, it has not been straight 13 years, number one. Then secondly, you will have dated one person, you will have dated another person, ẹ ti date oríṣiríṣi àti lọ. Sure, you understand. But what I want us to learn here tonight, because we still have àwọn ọmọ tó fẹ́ fẹ́ ọkọ tó fẹ́ fẹ́ ìyàwó tó pé à ń gbàdúrà fún wọn ni, and we are here, most of us are abroad. We can see most of our young girls at 24, 25, 26. They will tell you, how's your boyfriend? And we broke up. I won't hear break up. I don't break up. And then you start asking, what happened? And they are ready to tell you that he cheated on me. So are we saying because I want to learn, if my daughter comes home to me today and says, boyfriend me, or cheats me, we are all for 6 months, want to pada, and they came back together, or to cheat, we are once, or to loshi, or to car. Does that mean my advice don't go back to him again, or they become friends and because sometimes I get confused about this, because our own lifestyle is quite different from theirs, and then because I know won't be to one by won't go to kini. Believe me, ó lè jẹ́ torí ẹ̀ ló ṣe okay, ó lọ wọ́n padà wọ́n lọ it happens. Okay, don't go back. Yeah, said don't go back. Okay. So, yes, all right. A red flag. It's a red flag. Yes, seriously. Okay, guys, a red flag. But the only thing, I mean, support the lady, I'm not going to support either one of them. But the only thing is, when Segun knows that you can date you. Ó dẹ̀ tí ó ti ń date ọmọ yìí ní last year. Ó ti wá lòun àtọmọ yìí tẹ́lẹ̀ last year táwọn àtọmọ yìí ti bẹ̀rẹ̀. Okay, ó ti mọ̀ pé nísìnyí ò ní fẹ́ nìyẹn. Ó dẹ̀ ń date èèyàn kan náà ládùúgbò ẹ̀ bẹ́ẹ̀ yẹn ládùúgbò mi tí mi tí yó ní UK, the same UK. Why can't you just let her pé you know what, mo ti rẹ́yìn tí mo fẹ́ fẹ́, èmi àti ẹ mo fi pé wà compatible or something blah blah blah. Tìgbàdìgbà yẹn kò dìgbà tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ wá. For me, she is not supposed to go. Madam Jimmy, látẹ̀kọ̀ nǹkan tẹ̀ ẹ̀ sọ nǹkan tí ò possible ẹ̀ ń ṣọkùnrin. Àwọn òkè operate bẹ́ẹ̀ yẹn. Why are you speaking for men? Auntie Jimmy. I understand everyone's part. I am not supporting that. I have a son of 32 years old at all. If you don't want to marry anybody, don't bring anything. I'm not by sorry, I'm telling you what I'm going to tell my son. That is what I'm telling my brothers.
You are in London with this lady. You are in London with the other lady. Okay, why can't you just let her go? I'm not supporting this lady. But she's not, I don't even know her. But what I'm telling you is like, let people go if you don't want to marry her. She's 30. You have been dating for 13 years old when she was 17 years old. Come on now, let's say the facts. I'm not, but this is what I'm going to tell my son. I try every day. Man of 45, Mama, it doesn't work like that. I will tell you why. Àti Júmi ẹ jẹ́ ká náà tún gbọ́ from a man's perspective. Okay. Bó ṣe wà lọ́kùnrin bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin. Ọkùnrin mi, àwọn èèyàn obìnrin náà lè máa dump wa. Tó dẹ̀ pọ̀kùnrin yẹn máa wà in love. Tí wọ́n dẹ̀ máa ṣe on and off. Tó dẹ̀ obìnrin náà la máa cheat. Kì í ṣọ̀dọ̀ ọkùnrin nìkan ló wà. Àwa náà orú àwa yìí náà wọ́n ti dump wa láì mọye ìgbà. Mo drop ẹni tí mo fẹ́ for 10 years. Mi ìsọpẹ́lò ní mi kò wà. Exactly. So ẹni sùúrù ṣé ní ọjà fífẹ́ màmá ẹni sùúrù ṣé lọ́jà fífẹ́ owó ní iná kì í wọ̀ nígbà míì kì í talk about the year you spend together. But you gbà mí. Màmá ọdún mélòó? Okay, ẹ má bí mi jáde. If you call African woman, baby, she go say, I be lady. You know Ebola. Ìyá wa ń sọ̀rọ̀ bí eléyìí. Báwo ṣe fẹ́ sọ sí mi ṣe Yorùbá ni? No, ẹ tiẹ̀ ní sùúrù grandma ṣe ní gbọ́dọ̀ understand ni pé ẹ ṣe sùúrù grandma ṣe ló mọ yín tó bá lọ fẹ́ wọn tó wà into entertainment. I'm a grandma. I'm a young grandma. I'm a grandma and I accepted it. Ẹ ṣe sùúrù ṣe rí àwọn entertainment ẹ̀ ń sọ yẹn lọ wádìí dáadáa. Kò ń ṣe ibi tọ́mọ tí ò lẹ́mìí yà. Kò ń ṣe ọjà tí ẹni tí ò lẹ́mìí tó bá lọ kó ń lọ́ọ̀fù èèyàn lọ́ọ̀fù wọn bẹ̀. Ẹ lọ wádìí dáadáa ibi tó yà yẹn kò ń ṣọjà bí tó ti ń lọ́ọ̀fù èèyàn. Kò dẹ́ ń ṣọjà tó ti máa ń sọ fún ẹ pé mi ò rajà mọ́ ìwọ ló máa kú lọ́jà mi. Ẹ má jẹ́ ká máa sọ kọjú ẹ lọ wo ìṣìṣì gbogbo àwọn tó ń ṣe fíìmù tó ń kọrin tó ń nù wọn kò ń ṣọjà tó ti máa sọ fún pé òun rajà mọ́ ẹ̀yin lè máa kú lọ́jà. So bí ìgbà tí èèyàn bá rí wàhálà tó lọ sínú ibẹ̀ ni ó dàbẹ̀ tó fẹ́ politician ni tó ní kó máa ń yàlè bí ìgbà tó fẹ́ rárá kúra ni. So ibi tí lady yẹn lọ ẹ má jà tọrọ wa kò sí lọ́ọ̀fù ń bẹ̀ everybody fẹ́ jẹ́ èèyàn bẹ̀. ẹ ṣe dúró náà ẹ jẹ́ ká gbàgbé nípa industry ẹ jẹ́ ṣe rí mo understand kọ́tà Jimmy sọ pé àwọn ọmọ wọn ọkùnrin kan náà orí mi náà mo náà mọ ọkùnrin àgbàlagbà ó máa ń mọ ọmọ ibo wà mo máa ń sọ pé lógo ìnira aláǹgbé èkó ni mí ìlẹ́sẹ̀ tí máa fi lọlẹ̀ yìí lọlẹ̀ bọ́ ẹ jẹ́ ká sọ tá a ṣe máa train àwọn ọmọkùnrin wa náà rí pé ẹni tó bá nífẹ̀ẹ́ ọjọ́ tó náà ọ máa fi ìwé nítorí mọ́mọ́ lè rí ṣé ìsọ fún nǹkan fún mi. ṣe rí ìyá ọjọ́ alẹ́ mi tẹ́ bá rọ́kùnrin mi kò dàbò náà. ni ò ṣe rí mo fẹ́ dárúkọ ní ẹni tó popular ni ó lọ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ kò wá gboyún wàláì ìṣẹ́rí kínní ẹ̀ gbóláì ṣe ló dúró ni ó dúró débi pé wọ́n láti lọ ọ́ lágbàtọ́ lọ bẹ̀bẹ̀ wọ́n ṣe lọ operate olórúkọ mi ìfẹ́ mention torí social media láwà wọ́n lọ gé kínní iṣan tó dúró tí ò jábọ́ tó ṣe ni pé kò lè bímọ dọ̀la ní IVF ló fi bímọ 2 years ago so ẹ jọ ẹ fún wa lá advice fáwọn ọmọ wa náà ní pé nǹkan tó bá ní jẹ kọ́ yé fi irun mú mọ́. Like mo understand because tí àǹtí Jimmy náà try láti sọ wípé ẹni sùgbọ́n Mr. Pate àti Mr. Ultimate I really want us to get something. You're all right on what you're saying, but you bí Mr. Ultimate ti ṣe sọ bígbà tó yẹ pé it's becoming a norm for anybody in that industry that ṣe mo bígbà tó yẹ pé sọ fún wa pé there is nothing we can do about it. A man will always be a man no matter what you do, especially when they're in the industry ni mo sọ. Yes. So it is so the norm. I understand. But thank you for that. Thank you. And then sharing got to Emma Binum, in as much as I understand your part, but you are just being, objective about what is there. That you know that I've been in the industry before. I know the truth. And you are trying to let the world know it is you're just being unbiased about it. But then are you still you're not trying to balance the equation on with the ladies too? Okay,
irú obìnrin tẹ́ ẹ̀ sọ fún, I know you're trying to prepare the lady's mind that if you're going into anybody in the industry, be sure of where you're going to. Yes, and prepare mind more silly. But at the same time, are you saying what has happened with this particular girl, you will still blame the girl? I never for once blame the girl. Ever word on me. I blame our parents. Ṣẹ́rí àwọn ìyá tó ń tọ́ àwọn ọmọkùnrin àtọmọbìnrin yẹn tí nǹkan bá ṣẹlẹ̀ àwọn lèmi máa ń blame. Díẹ̀ ló wà lọ́wọ́ àwọn ọmọ wọn. Tó bá ní òbí tàbí ẹ̀gbọ́n tó ń fà létí kò ní fall in love tó yẹ because ó ẹ̀lì fún èjì ẹ̀. Ó ẹ̀lì fún èjì ẹ̀ okay pé ẹ̀lì nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Yes. Ibẹ̀ yẹn náà ẹ̀kọ́ ti kọ́ ọ̀tí ẹ̀kọ́ ẹ̀kọ́ ti dìbò tó yẹ rárá. Then tá bá wá fẹ́ balance àtọmọkùnrin àtọmọbìnrin ẹ̀yin ìyá wa lèmi sì máa bẹ̀ pé kẹ́ ẹ fà wọ́n létí tó sẹ́. Ẹ̀yin tẹ́ ti lọ sí industry rẹ̀ mọ ohun tí mò ń sọ mélòó nu wọn ló ń gbọ́rọ̀ mọ́ irinṣẹ́ bẹ̀ yẹn mi ò fẹ́ máa sọ èmi ò tẹ́fẹ́ kí òun fẹ́ wọn bẹ̀. Ṣé bí mo bá wọn ṣiṣẹ́ bẹ̀ mo máa bẹ̀ ẹ́ ní àbọ̀kúnrin àtobìnrin tó torí Ọlọ́run tó bá lẹ́mìí. Tó ń go jẹ. Agolé bẹ̀ yẹn wàá ronú kí ni. Ẹ bá lẹ́ni tó lóun rẹ́rìn bẹ́ẹ̀ ẹni ò gbé sálẹ̀. Bọ̀ fún òwò tó lọ́mọ ọkùnrin àtọmọbìnrin mo fi Ọlọ́run bẹ̀ tọ́ wọn dáadáa. Kò sí nǹkan tó ń jọjú alẹ́ o àtọ̀sán lẹ́nu mi ti ń jìyà. Ọmọkùnrin mi gbogbo nǹkan lórí Ọlọ́run kò rí fọkànbalẹ̀ nítorí èpè ti pọ̀ jù láti kékeré ẹ̀. God bless you. I think nǹkan táwọn àǹtí Júmi àti Gẹ̀tọ́ ní kẹjẹ kán mọ òótọ́. Àwọn ní láti mọ̀ báwọn ni mo máa báwí àwọn ìyá lèmi báwí dàrẹ́ kan tọ́jú ọmọkùnrin àtọmọbìnrin mi ìlàdélẹ̀ ni. Because ṣe ráwọn ọmọdé yẹn yìí lẹ gbaṣẹ́ sọ́wọ́. Ẹ ṣe òjòrò tẹ́lẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ dárúkọ ọkùnrin ni. Èmi ò ní dárúkọ ọkùnrin. Ọmọ ìtàkiri láti 30 years ago. Ẹ tètè lé pé mi ò fẹ́ ní dárúkọ ọkùnrin fún yín. Ẹ sọ yẹn. Ó dà kò tí yé yín. Ní dárúkọ ọkùnrin fún yín torí ẹ̀yin ló yẹ kẹ́ ẹ tọ́ àwọn ọmọ yín. Ẹ̀yin ni ìyá ọkùnrin, ẹ̀yin náà ni ìyá obìnrin. Oh, so ẹ̀yin ọkùnrin ò lè tọ́mọ. Àwa alágbọ́dọ̀ tọ́ wọn. Mama, ẹ jẹ́ ìsàṣírí kan fún ilé mi. Ẹ lọ wo réṣù ọkùnrin tó ń tọ́ ọmọ púpọ̀. Òjòrò yìí pọ̀. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ̀yin lẹ ń spend time jù pẹ̀lú ọmọ náà. Ẹ̀yin lẹ ní time tó pọ̀ jù owó làwa máa ń wá kiri fún yín. Ẹ má jà tọra wa, ó dàbí ọkùnrin tó bá lóun struggle pẹ̀lú obìnrin kó òun fẹ́ jẹ́ kọ́mọ òun láìkè ìyàwó lòun tọrẹ ẹ ní. 100%. Ọlọ́run ti dórí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ó bá fowó skul wọn tó ojú kí wọn kúrò ló ṣe tọrẹ ẹ ní. Àwọn náà ní èrè ọmọ tí díẹ̀ bá wá sọ́dọ̀ Ọlọ́run kọ̀ fẹ́ káànú ẹ ní. Kò sábà rí bẹ́ẹ̀. So ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run á fún yín tọ́ ẹ̀yin ní kẹ́ ẹ jọ kẹ́ ẹ rí wọn tọ́. Ọ̀rọ̀ tó wà bí ikọ̀ àwa náà bọ̀ ó kàn yín jù wá lọ. Ó kàn yín jù wá lọ tó bá kò tọrọ lẹ́fẹ̀ẹ́ ká sọ fúnra wa. Bọ̀dọ̀ bẹ́ẹ̀ kan fẹ́ máa jókòó ká máa blame Ṣẹ́gun sí i. A kàn ń blame ẹ̀ náà àrí kọ̀ọ̀kan tó ọ̀dọ̀ wọ́n yá wa náà ló máa padà sí. Uncle Ultimate, ẹ jọ mo láìkọ́ tẹ sọ yẹn ẹ ní pé ó kàn wá jù yìí lọ. Ṣé when it comes to ọmọkùnrin, ó dà pé like you have said rightly, ẹ máa ń fi ìtọ́jú ọmọ gbogbo ẹ̀ sí wa lọ́wọ́. Bó ẹ máa ń gbàgbé wípé ẹ̀yin ọkùnrin, there are some values tó yẹ káwọn ọmọ yẹn can learn from you. Most of you men, the values they have learned from you is cheating, which has been normalized in men. Okay, now èmi fẹ́ lo ẹ má bínú Mr. Digun ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ tó ẹjọ́ sá ẹjọ́ mo fẹ́ lo opportunity pé mo fẹ́ bẹ ẹ̀yin ọkùnrin fúnra yín. Most of these things tẹ́ ti jẹ́ káwọn ọmọ yẹn ní ìwà ẹjọ́ ẹ bá wa reduce ẹ̀ díẹ̀ because it's easier said than done. Most of us à ń jẹ́ kó yé wọn pé look ìwà burúkú ni bàbá ẹ̀ ń wù yìí o. A lè má fi sọ́tọ́ wọ́n á rí jà wọ́n á rí pé bàbá mi cheat lẹ́nìí ìyá mi wọ́n jà wọ́n ṣe wọ́n ń rí wọ́n dẹ̀ ń rí àwọn ìwà tẹ̀ ń wù. In fact, so many of you in the hope you speak to girlfriends that your boys are listening to you. They are going with that idea of it is normal for a man to cheat. As you understand? So most of it, ẹni obìnrin tó bá cheat gan, it's very difficult for kó jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀. Ìyẹn obìnrin tó bá tiẹ̀ pé obìnrin tó ń ṣe o, bó ṣe rí ọkùnrin ẹ̀ ní mọ̀ pé àwọn ọmọ yín gan wà nínú ilé. You don't give a damn about your children. Some of you will be speaking with your girlfriends and these children are learning from it. They've seen you fighting with your wife is accusing you of cheating most of the time and they've seen it as a normal thing. But come on guys, mo kàn fẹ́ bẹ̀ yín ni. You're saying it's our parenting is just our role abi. Mo fẹ́ kó jẹ́ pé role ti yín as men. Please, even when these things
Those are little things that you can take out of your lives by leading by example. Let them see you. And aside from that, speak with your children. Even if they see you, Yahweh and Kaimo, and they have caught you so many times, they've seen the two of you arguing about cheating and all that. Learn to speak with them. I don't know if men do it though. Me, go pay your man ba, a man so tall of one money. A man so that they pay wo gbogbo wa la man ṣe, what about that ba o ma ṣe. I think that's the way you are training the boys. Yes, a responsible man ní sọ̀rọ̀ ẹ̀ lójú ọmọ ẹ̀. Okay. A responsible man. Èmi máa ń sọ fáwọn ọ̀rẹ́ tèmi tí ṣìtì bá kan dandan lọ ní second phone. Tó jẹ́ pé tó bá ti fẹ́ délé kó pákó lọ tìbọ̀ níbi ìkọlù mọ́tò. Wọ́n kọ́ yín lẹ́kọ̀ọ́ bí ẹ wá gbọ́ bẹ́ ṣe máa ṣe ṣìnà o. Okay, sir. Nǹkan tó bá ṣe tó bá rò pé ìyàwó ò ka ẹ, àwọn ọmọ ẹ rí ẹgbà tó ń sọ̀rọ̀. Ultimate àgbàṣìnà ni yín àgbàṣìnà. Ṣẹ́rí pọ̀ mẹ́ka sùn tọ̀rọ̀ bá. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹjọ́. Tó kí ni yẹn máa ń dùn mí gan, àwọn ọmọ yẹn ń learn from their fathers o. Ṣẹ́rí bí tá a bá lé ayé ìdí, ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn là ń bàjẹ́ tá a bá sọ pé à ń jà kékeré díẹ̀ ló máa kọ̀ yá àtọkọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn rádaràda yìí àwọn ọmọ yìí dẹ̀ máa rí wọn kàn sọ jùlọ nípa àwọn òrí ni. So bí tá a dẹ̀ ti bá dé tó bá kan dandan tó mọ̀ pé o ò tí ì rìtáyà because rìtáyà sójà là wà. Tó o bá ti rìtáyà lọ ní second phone ẹ̀ tó o bá ti débí lọ tọ́jú ẹ̀ sínú mọ́tò so that àwọn kọ́sítọ́mà náà mọ̀ pé àwọn ò lè rí iṣẹ́ lásìkò yóò tún dìgbà báyìí. Because èmi ẹ máa sọ fún ẹ lẹ́yìn Ọlọ́run ìyàwó tèmi ló kàn so tó bá lọ rò pé kíní kan bá dèbí mọ́lẹ̀ ò tọrẹ ẹni. Ìjọ tó o bá ti jáde mọ́ mi ò fún mi lówó mọ́ nìyẹn. Àwọn àṣà kan wà lórí ìlú wa ní ìyàwó ẹ̀ máa gba lé lọ́wọ́ ẹ̀ nígbà tí gba lé lọ́wọ́ tèmi orúkọ ìyàwó mi mo fi ra lé sọjọ́ tẹ bá ti tán pẹ̀lú mẹ́jẹ máa lọ ẹ̀yin lẹ́nìrè. Gbogbo wa la máa wá social media la máa halẹ̀ bí ọkùnrin bọ́ gbogbo halẹ̀ mi tó bá dójú èmi á máa dọ̀bálẹ̀ fún mọ́ mi. Ẹ gba yìí bàbá mi. Àwọn ọlọ́pàá olóògbé àti tẹ́tù láìpẹ́ àwọn ni wọ́n ń rọrùn fún wọn láti silent yẹ. So tó o bá fẹ́ bá mi ṣe ṣìnà òun láti understand pé ìyá tó ń tọ́jú mi nìyẹn. Èmi máa ń béèrè question kan lọ́wọ́ obìnrin òkè o láìkì mi ò fẹ́ déètì mi gbogbo ohun tí mo níyẹn ìyàwó lémi lónìí o ohun tí n bá nígbà tí wọ́n dọ́dọ̀ mi ní ìṣẹ̀ máa fún ẹnu ẹ̀ kò sóbìnrin tó máa dúró. So òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun but reality of life tá a bá fẹ́ sọ náà ẹ jẹ́ ká bára wa sọ except tá a bá fẹ́ parọ́ àwọn tó wà ń ta ń bẹ̀ yẹn ó lè rí bíi tèmi àdánwò tó bèèmí tí mo fi di rìtáyà sójà ó mọ́. So ẹlòmíì ò rẹ̀ tí ìrádọ́wò mi lè ní kó rìtáyà. Rìtáyà sójà ló máa sọ fóbìnrin pé wò á kàn fẹ́ jẹra wa ní òòlì rérè ń bẹ̀. Mo máa là mọ́lẹ̀. Sọ́dà tó bá fẹ́ dúró kó dúró. Ọ̀pọ̀lọpọ̀ tó wà ń ta àwọn yọ̀ǹgà tẹ̀ ń wọlé ni èmi máa ń bi wọ́n léèrè pé wáyé tẹ́ ẹ fẹ́ sẹ́tù pẹ̀lú ìyàwó yìí wọ́n náà wọn ò fẹ́ gbé bùkátà tẹ́ bá gbọ́dọ̀ táwọn gáàsì máa sọ ẹ̀rí aláìsíkò dàbí kẹ́kẹ́ kó máa lahùn fáwọn obìnrin. Because nǹkan ti dàrú tẹ́ bá lẹ́yìn tọ́mọ tí àwọn ọmọ tó ọ̀tọ̀ tọ́jọ wà ní skul nǹkan sáwọn ọmọ ẹ̀kọ́ lọmọ tí máa fẹ́ ni. So ẹ prepare mind àwọn ọmọdé yìí má lọ sídìí ológun má lọ ságbolé àwọn wèrè má lọ ságbolé àwọn oníṣìnà tó bá débẹ̀ ọ̀hún mérè bọ̀ ọbẹ̀ o. Tẹ́ bá prepare mind wọn lẹ̀ ó máa limit òun nìkan tí mò ń sọ. God bless you. Ọmọkùnrin wí. Okay. Iṣẹ́ tó wà ń ta náà sóbìnrin ló ṣe dáadáa jù náà. Ọkùnrin mélòó ló ríṣẹ́ gidi ṣé lu òyìnbó mọ́. Tóbìnrin ló ríṣẹ́ dáadáa sí. A sì máa parọ́ fún yín náà ni láti wí ní àti bọ̀ kí lè rí ẹ láti parọ́ fóbìnrin torí àti bá sùn. Ṣé lórí ìbásùn náà ń tagbọn tó ń parọ́ wèrè kiri? So kálukú kò sọ pé ọjọ́ lẹ́ẹ̀kan ìyá máa jẹ nìkan lọ́jọ́ alẹ́ ọ̀sán níyà ẹ máa jẹ. Kò dẹ̀ ṣe bọ́ náà ló ń bínú. Bí wọ́gọ́ ṣe tò látàárọ̀ ó máa jí ẹ lọ́sàn-án fúnra rà ẹ̀. So lọ́dọ̀ tèmi èmi ò kàn ń jọ́ọ̀jì pé kí n máa sọ pé ẹni tó ṣe ẹ̀jẹ̀ ká bá wí ó máa kọ̀ntínú ẹ̀ lè stop Ṣẹ́gun. Ọ̀tọ́ máa ní kọ́kọ́ ọmọ jáde sí wọn á kó mẹ́wàá jáde. Bọ́ ọmọbìnrin yẹn ló pọ̀ sọ́dọ̀ tí ó ti ṣẹlẹ̀ wá pé àwọn ọmọ tí kírú ẹ̀ má bàa ṣẹ̀ wọ́n mọ́. Èmi ò ṣọkùnrin tó complete má bára wé mi èmi á máa fa bọ́ ní màmá àdọ̀bálẹ̀ tí bá ṣẹ̀ o. Èmi ò complete owó lórí complete inú ilé ẹ̀ èmi fẹ́ pẹ́ láyé. Kò sẹ́ńtọ́ lè dí pẹ̀lú ẹ jẹ́ kí Mr. Segun sọ̀rọ̀ Mr. Segun ló kù o.
ó ti sọ̀rọ̀ tínú mi yọ báyìí ó ti tán. ó jẹ́ kí sáré sọ 1 minute kí n fún Mr. Segun láàyè kí wọ́n sọ̀rọ̀. so inú yín ti yọ okay ẹ ṣe queen inú yín ti yọ. So in another 1 hour, I'll join father. All right, ma. Ẹ ṣé gan ma. God bless you. Ṣẹ́rí ti tẹ̀ bí náà ti tẹ̀lé o. Ṣẹ́rí bí mo ṣe wà yìí, lóòótọ́ máa ń sẹ́ pé ọkùnrin gbọ́ ọkùnrin àwo. Ṣẹ́rẹ́ mi yìí o, single dad ló rèsè ní àtọ̀wọ́n sibling ní 4 ni wá. Ọkùnrin 2, obìnrin 3. Obìnrin 4, sorry. Single dad ló rèsè wá. And we are all come out wonderfully. Ọkùnrin ṣe tó ń rèsọ ọmọ dáadáa dáàdi mi fún wa ní value ó fún wa ní quality life ó jẹ́ ká mọ̀ value life ó ṣọ́tù láàrin iṣẹ́ àti bó ṣe máa take care wa ó spend enough time pẹ̀lú wa and I'm passing bó tẹ̀lé kí mo wà ní ìgbà mi máa ń jìnnà sí ọmọ nípa ìgbà àti adélé mo spend mo ti bá wà right mo máa make sure pé that time tí mo wà available yẹn mo spend quality time pẹ̀lú ọmọ mi. Mo dẹ̀ fún wọn mo dẹ̀ dẹ́kọ́ wọn fẹ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí màá yẹn ti ṣe sọ̀rọ̀ àwọn ọmọ táwa race ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n race náà ni wọ́n ló máa jọjọ́ rẹ̀ ń ta. Then ṣé rí generation títí wa yìí ó yàtọ̀ sí táwọn Gen Z yìí. Bá ṣe ń ronú bá ṣe ń ronú bá ṣe ń gbé nǹkan kalẹ̀ ìgbọ́rọ̀ sí wa kalẹ̀ bí ọmọ bá ṣe ń rò nípa future tí wọ́n yàtọ̀ gédégbé sí wa. Nípa ọ̀rọ̀ Ṣẹ́gun ò ṣe Ṣẹ́gun èmi sì ń tẹnu mọ́ nǹkan náà ní tí mò ń sọ ni pé ṣẹ́rí kì í ṣe ó sì sọ́dọ̀ Ṣẹ́gun lọ́dọ̀ ọkùnrin ni obìnrin náà ń dọ̀bù ọkùnrin ń dọ̀bù obìnrin owó ní relationship owó ní àjọ dúnadúrà tó bá wọ̀ á fẹ́ra wa tí ò bá wo oníkálukú àtúbalẹ̀ àtúlọ bẹ́ẹ̀ lómi ìnájà bí ìgbà tá lọ sọ́jà tá lọ rajà ni. Ní tí èmi rí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mo ṣe ń tẹnu mọ́ mi yìí tí kì í ṣe pé bóyá mò ń support Ṣẹ́gun mi ì dẹ̀ support ọmọbìnrin náà ṣùgbọ́n anytime tí mo fẹ́ gbọ́. Ẹ̀yin fẹ́ wà balance pé kẹ́yìn gbọ́ ti ẹnu ti Ṣẹ́gun náà ká tó George. Ẹ ṣé gan sà ẹ ṣé ó dà pé Mr. Ṣẹ́gun ti gbọ́ wọ́n ti gbọ́ látẹnu Ṣẹ́gun. No Mr. Student ẹ ṣẹ̀dé ni sà ẹ má bínú Mr. Ṣẹ́gun ti wà bí ẹ kí Mr. Ṣẹ́gun àbí tó bá wọ́n lè lọ ti lọ dóbò fọ́ ṣe wà yẹn wọ́n lè ti lọ dóbò. Mr. Ṣẹ́gun mọ́tọ́lá ní dobodobo Mr. Ṣẹ́gun ṣé mo sọ fún yín ọ̀nkú ṣé mi pa Mr. Ṣẹ́gun. Adigun ti lọ dóbò student ẹ sọ̀rọ̀ sá. Mọ́tọ́lá ní dobodobo ni ẹ káàbọ̀ sá. Honestly, máa yẹn ó ti sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ nínú gbogbo ẹ̀ ṣe ní. Tiny tutu she said 13 years. Mo jẹ gbà pé kò sí yàtọ̀ ní gbogbo wa. Àwọn tó kọ̀ ìhà ní àwọn kan tó jẹ́ pé wọ́n sọ lórí náà no doubt but nínú gbogbo wa jẹ bá kó 10 sílẹ̀ ṣàṣàlẹ̀ máa fi rí kọ́ni ọ pé eléyìí ọwọ́ kankan wà tí ò lè ṣe. Ṣé yẹ yín pé kò lè súnmọ́ obìnrin mi ṣàṣàlẹ̀ máa fi rí. Gbogbo wa ni a fẹ́ràn obìnrin but a máa fẹ́ràn ilé wa ju ọmọ tá à ń gbé lọ because tàwọn tá à ń gbé yẹn gbẹ̀gbẹ̀ ní nǹkan kan tá a fẹ́ sáré ń lò àwọn pé ẹ̀ka kápẹ́ sáré jẹ ká fi ọ̀tá bá ti débẹ̀ kò séye tá a fún nígbà tá a ti débẹ̀ ẹyẹ tá a fún nígbà tá a ti débẹ̀ yẹn a lè fún lórí ẹ̀gbọ́n. Kò lè jẹ́ ti half of what nǹkan tó ń gẹ̀ àgàgà tí a bá ń tàbá wá láìkì nǹkan ta ní nígbà tá a dé bẹ̀. Àwọn wo pé bàrá wo bá ṣe àwọn eléyìí ọmọdé agẹ́rẹ́ out. Kò sí bó ṣe wá pè wá tó àìnígbé. Amẹ́ríkà ni àìnígbé. Ẹ wò pé wọ́n sọ̀rọ̀ ànípẹ́ kò ń ṣe àní pé kò sí nǹkan kan pa ẹ̀. Àgàgà èyí tí a lè dúró pẹ̀lú ní èyí tó bá ní ọgbọ́n lórí táwọn pé tó bá contribute ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tá a bá sọ àní ọgbọ́n bíi 10 mú. Àwọn míì wọ́n ti lọ fún gbogbo ọpọlọ wọ́n ti lọ kó sí BBN wọ́n ti kó sí fúrọ̀. Èyí tá lè rí pé apẹ́ dúró
dẹ̀ ń ṣe tí ọ̀gá. àfi tá a bá ní nǹkan kan lára ẹ̀ tó special sẹ́wọ̀n àwọn tó ń kọ́ra àwọn tó ń gbẹ̀dì kiri tó ń gbọ́yàn kiri. Ayọ̀ yẹn between period tí a fẹ́ débẹ̀ yẹn tábà ti débẹ̀ a lè spend the last wa ká lè débẹ̀. Yépa tẹ bá fẹ́ débi ilẹ̀ àánú yẹn. Tábà fẹ́ débẹ̀ ilẹ̀ lè rí a spend the last. That moment tábà ti spend it àti débẹ̀ lẹ́yìn yẹn. Six kò sí nǹkan tó fẹ́ anybody mọ́. Ilé ni ọkọ̀. Wọ́n ha àwọn báyìí ò ha wọn mọ bó ṣe ń ṣe. Ọkùnrin náà ń pretend ìgbẹ́yìn obìnrin ṣe máa ń pretend. Ṣé ní àwọn believe lórí nǹkan tá a bá rí ju nǹkan tá a bá gbọ́ lọ? Gbogbo pílẹ̀ tá a bá ń dẹ̀tẹ̀ jẹ́ mo kóbìnrin news ní news obìnrin àmọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀. Agbọ́wọ́ nǹkan tó ti ṣe in the past. Bẹ̀rẹ̀ àrí àwọn ìwà ẹ̀, àwọn ọ̀dọ̀tí ẹ̀, àti èyí tó kì í ṣe ìdọ̀tí ẹ̀, ibẹ̀ la máa ti rí. Ṣé agbá bíi ọ̀tọ́ pé wò ó yẹ ìyẹn la máa fi complete ṣé ó ní ọmọ tó lè pẹ́ pẹ̀lú wa ni àbí ọmọ tá kò fẹ́. Òun lọ máa fi mú dání tẹ bá ti fẹ́ jù ú lẹ̀. Ẹ kàn lò yẹn àfẹ́ skills ni. Ibi tá a máa rí láì pẹ̀tù wa lé nìyẹn. And that man tó kọ́kọ́ àmì tó sọ̀rọ̀ before I think bóyá Ṣẹ́gun ni wọ́n pè ó sọ àwọn ọ̀rọ̀ tó sọ kò sí àṣálẹ̀. Mr. Ultimate àti Mr. Thread. Àwọn méjèèjì. So kóbìnrin kan máa ṣọ́ra ṣe tó bá ń dín pẹ̀lú ọkùnrin ni. Because gbogbo wa na I love you here. We can say it to 20 women in a day. Yay! Yes. But I want to more you to love. So genuinely love our love. But I love you here story ni. Hey. And that is why tó jẹ́ pé ọmọ obìnrin náà wọ́n pẹ́ gbà tí nǹkan tí wọ́n pẹ́ gbà wọ́n mọ̀ pé tó bá ṣí wọ́n lẹ̀. So I love you na water. Na water. Obìnrin ṣe pretend pé òun love wa làwa náà pretend pé wọ́n love wa. Àfi tàbárí nǹkan kan nínú obìnrin yẹn tó lè confuse wa pé obìnrin tó lè dúró tì mí. A lè sọ ọmọkùnrin mi wà jẹ́ ní wọ́n love obìnrin yẹn. Bóyá tilé ti ń ṣe ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ pé wọ́n ti ká tilé wọ́n ti rí káǹtì tilé out pé ọmọ kò sí nǹkan kan fún tilé. Èyí kò wà nínú ilé gẹ́gẹ́ bí decoration ni. Kò fẹ́ lé nítorí àwọn ọmọ. Ìyẹn tún wà sórí ní for another day nìyẹn o. Èyí tọkùnrin ò fẹ́ lé nítorí àwọn ọmọ tún wà. Ọkùnrin á mọ̀ pé òun á máa bọ́ àwọn ọmọ. But nítorí àwọn ọmọ kò ń filẹ̀ inú ilé òun. But ó ń lè wá rí èyí tó ní ọ̀pìtà. So kóbìnrin má sọ gbogbo ọkùnrin nù. Ó wà important. Àwọn ọkùnrin mi face a lot pẹ̀lú first marriage wọn. Pẹ̀lú èyí tí wọ́n jọ bẹ̀rẹ̀ tó jẹ́ pé wọ́n rí wá tẹ̀lé lọ. Níta bọ́ tí wọ́n bá rí adúró tí o. Ok, ẹ má bínú ṣé ètò ẹ̀mú jáde yẹn ẹ jẹ́ ká sáré touch on it. Tó bá rí ní níta tó ń show wọn ní love tó ní problem nílé. Ṣé affection yẹn ẹ máa gbé totally kúrò nínú ilé? Ìyàwó tó wà nínú ilé á máa sunkún á máa ṣe ẹ kì í ní any feelings fún ìyàwó ilé yẹn máa bì. Ok, from time ọkùnrin ò ní feelings kò ti lè mọ. Wọ́n ti ń wá ọkọ̀ níta tó jẹ́ pé ó ní ìkọ̀kọ̀ tọkùnrin máa wá ní obìnrin. Ọkùnrin mi wà ó lè jẹ́ pé ọgbọ́n orí bí lẹ́dí yẹn ṣe ń dá sọ̀rọ̀. Ó lè jẹ́ pé èmi ìkẹ́ ọkùnrin bó ṣe máa ń ṣèkẹ́ bó ṣe máa ń ṣe ọ̀yàyà ẹ̀. Èmi ó lè jẹ́ pé nítorí ìdí ló bá lọ. Èmi ó lè jẹ́ nítorí beauty obìnrin ló bá lọ. Tọkùnrin bá ti rí èyí tó nífẹ̀ẹ́ níta tó pẹ́ patilẹ́tì títí lẹ́yìn ẹ̀ tó jẹ́ pé zero ni. Ọkùnrin ó lè déètì mẹ́wàá papọ̀. Ó fẹ́ yọ èyí tí ó jẹ́ kókó inú ẹ̀ kúrò nínú wọn.
So and ọkùnrin tó pẹ́ wò pé ṣé lè ọ́fíìsì standard òun ọwọ́ ọ̀rọ̀ inú ẹ̀ ló fẹ́ gbọ́. Èmi ṣé lè nílé accommodate ọwọ́ ẹbí mi ó fẹ́ mú sáà ní ọwọ́ ẹbí ẹ̀ ó fẹ́ jẹ́ kí yọ̀pọ̀ wá yìí sọ̀tẹ̀ kó wo bó ṣe máa àdírẹ́sì ẹni yẹn. Sọ́yẹ́ ọkùnrin póríṣiríṣi àná ní nǹkan táwa tábà rí àmúkúrò pé eléègbọ̀gbọ̀ là ń wá. Ok, so irú eléyìí tó ṣẹlẹ̀ yìí sì ẹ wo ọmọ tó ké jáde yìí wípé Ṣẹ́gun kí ló ń jẹ́ náà àwọn dà máa fi sí apá wọn níṣẹ́ ló dẹ̀ fi ọmọ ilé after 13 years of relationship kí lè rí sísà. Ọkùnrin consistent ọkùnrin ò lè ṣe ní ó dá kọ́bìnrin ní I'm done with a man. Tọ́kùnrin ní I'm done with you. Tọ́kùnrin bá ní I'm done with you is done. Kò sí nǹkan tó bá lè gbọ́ ṣe. I said it the other time mo ṣé sórí kìíní kọ́ la sọ nígbà tí ọ̀rọ̀ Fẹ́mi àti ìyàwó ẹ̀ mo ní since ẹ pé bọ̀bọ̀ yẹn sọ pé I'm done. Wọ́n bú Fẹ́mi Adébáyọ̀ àmì ìyàwó ẹ̀ bú most times wọ́n jọ ń búra wọn orí ìyá pé orí bàbá ẹ̀ pé kò fi ṣe jà. Uncle, I want to give you a clap on that. I said it. Uncle student, mo sọ mo ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin Fẹ́mi yẹn àìmọye ìgbà tó ti máa sọ lójú ẹ̀ pé kò ní bàbá ẹ̀ yìí máa ní stroke bàbá ẹ̀ máa pa bàbá ẹ̀ kò bínú sí but when it was done he said kò fẹ́ ṣe mọ́ ni kò sí nǹkan tẹ́lẹ̀ sọ. When a man is ready to go, they go. Only if Femi is not ready to go. If Femi is still having feelings for that lady, I'll protect that lady to his last. Love you, sir. Thank you, sir. If we stand with that lady, I said, that is not true. But then you don't know for us who come on, Baba, because he wants to believe that thing happens. Not just prepare. Okay, it's not all things so together. And the one you back. Irọ́ ni fẹ́ẹ̀kì ni ó ti ṣetán pẹ̀lú kọ́ ìjà yẹn. Kẹ́yìn ọ̀dà títí mọ̀ pé ó ti ṣetán pẹ̀lú òun nígbà tó ṣetán pẹ̀lú. Bẹ́ẹ̀ni. That was what happened between Femi's case. God bless you, sir. Ṣeye Femi is a lawyer. Femi has been going to back for more than 10 years. Ṣọmọdé lawyer. Femi himself knows what it is and what it takes. Yes, sir. You see, thank you. Thank you, sir. Thank you, sir. So, for Segun Johnson, we can conclude that ó ti ṣetán pẹ̀lú lady yẹn ní gbogbo tó ń ṣe yẹn. Dry smoke, dry smoke come and give lion there. Mo ń gbọ́ yín sà, ẹ má dà mo ń dá bọ́dà mi kan ni mo ní kó wá sí orí ibi kó wá fún mi ní lion ni ẹ má dà wọn lóhùn. Mo sọ mo ní gbogbo yẹn story ni ó mọ̀ọ́mọ̀ ṣe ó mọ̀ọ́mọ̀ ṣe. Ọmọ ìgboro làwọn àwọn náà lè ṣe tó bá fẹ́ ṣe. Tí ìyàwó bá sùn mí, ṣe máa kọ́ ní jáde, ó ní àwọn bàbá tí wọ́n lè pọ̀pọ̀, ṣe máa fi lè jáde. What does it take? Thank you. Ṣé ní ọkùnrin àwọn ọlọ́mọ tètè lọ́ọ̀bẹ ní obìnrin? Tẹ́lifí bá máa dẹ́kun, àmì tẹ́ bá máa rẹ̀ train that to that love. My sister, ẹ máa ń dàbí wèrè ni. Obìnrin máa ń lọ́ọ̀fù pẹ̀lú ó máa gbàgbé lẹ́yìn. Ọkùnrin yẹn gbàgbé ìtọ́jú ọkùnrin. Ọkùnrin ẹ̀dẹ̀ disappointed just like that. Ọkùnrin ò tí ì ṣètò pẹ̀. Táńtọ́ owó ọkùnrin rí tún wà tí wọ́n máa ṣètò pẹ̀lú obìnrin. Wọ́n á ṣètò pẹ̀lú ọmọ tó bí. You understand? Wọ́n á ṣètò pẹ̀lú ọmọ tí wọ́n bínú pẹ̀lú ọkùnrin yẹn. And that's how it is. Thank you, sir. Thank you, sir. God bless you. Really appreciate your submission. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀yin ọkùnrin yìí. I love your submission. Thank you for
being truthful. We are learning from you. Next. You're welcome. Yeah. Hi, Elba. No, ẹ dà pé iṣẹ́ èdè ni iṣẹ́ èdè ni ṣé lábẹ́ ò ti sọ̀rọ̀. Irọ́. Àjò. A ti jókè tó dé a fi sì á pa wọn. Ṣé ẹ rí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ látòrí ọmọbìnrin wọn. Nígbà míì. Ẹ jẹ́ má bínú o ẹ̀yin tèmi ẹ jọ̀ọ́ glasses ni mò ń tà o please I sell men glasses I sell ladies glasses for prescription frames call me I've got men designers I've got Prada Chanel any designer you want please call me prescription sunglasses party glasses give me a call DM me say hi Ajoke I want to sell glasses mi ò ní ẹ DM mi pé ẹ fẹ́ dóbò arúgbó ni mí. Máa ń lọ dáadáa ó yẹ máa sọ̀rọ̀ lọ. Kí ló dé ultimate? Yé irọ́ o. Àdí mo ní mò ń ṣe hookup kọ́ ni mò ń ṣe kí ni mo ní mò ń ṣe gbà yẹn. Làwọn boys bá dé wà ń bá mi pé ẹ̀yin gangan la láìkì mo yà stop mo ní wèrè màá láwọn eléyìí. Ṣé mo sọ fún pé mi mo fẹ́ ṣe èyí? Ìyàwó inú ilé mo tún sọ fún pé I am a married woman ẹ̀dẹ̀ ọ̀ṣàfẹ́ tún nǹkan tó wà ń bẹ̀ wò ọlọ́mọ àtàánú mi mo ń ṣe matchmaking ó wá sú mi mo ṣe sáà àwọn ẹ̀gbọ́n mi kàn ti di ká bẹ̀rẹ̀ padà but they are coming ọ̀tọ̀ ní nǹkan táwọn boys yìí ń wá wọ́n fẹ́ wá tún nǹkan tó wà ń bẹ̀ wò. ẹ̀yin náà mọ̀ pé iná máa fi ṣì á pa wọ́n lórí Facebook. ó máa fi ṣì á pa wọ́n ṣì á ní ọmọ oko yẹn ní máa fi ṣì á pa wọ́n àwọn náà ń bá ṣe ṣì á o ṣì á. ok na. ọ̀rẹ́ mi ẹ wá kọ lẹ́tà èmi ní pa ẹ ṣàṣọfẹ́ mi. ẹ jẹ́ kí dáàdì lé yín dànù dáàdì ò ní jẹ́ ṣe ṣó mọ̀ dáàdì ò ní jẹ́ ṣe ṣó mọ̀ ayọba ẹ yẹ ká gbọ́ fọ̀ mọ́ ayọba yes ma ẹ yá. ṣé rí tí mo rí inú ọ̀rọ̀ yẹn ni pé bàbá bẹ́ràn mú ẹja bẹ́ràn mú ó ní bàbá ṣe pé bẹ́ẹ̀ láyé ṣe bá àkọ́kọ́ náà ṣé rí àwọn ọmọbìnrin wa láyé tó òde òní ń tán gbé lọ́wọ́ wọn cherish ẹ̀ wọ́n mọ iye ara wọn àwọn ọmọ wa wọn ò mọ iye ara wọn mọ́ ó wà níbi tó jẹ́ pé ayé ti yẹ ìfọ̀kànbalẹ̀ kì í ṣe pé wọ́n paná kì í ṣe pé wọ́n mú omi ò sí igbá ò sí. ibà apáta. ọkùnrin wá pè é pé lágbájá máa bọ̀ wá Nàìjíríà ọkùnrin tó bá fẹ́ fẹ́ kò síbi tó lè wá fẹ́ mọ́bẹ̀ ṣé ìrírú ẹ̀ rí ni ọkùnrin tó bá nífẹ̀ẹ́ 100%. dandan kọ́ ni kọkùnrin fà ẹ̀ wálẹ̀ ṣùgbọ́n àwọn ọkùnrin kan wà káyọ̀ kí n fojú sí lára àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọn kì í fẹ́ kí obìnrin ga ju àwọn lọ ìwọ tó bá lù àwọn ọkùnrin tó bá ṣàgbákò wọn wà láì wọn á dọ̀nà ẹrù àwọn ọkùnrin kan wà wọ́n fẹ́ kó wà lábẹ́ wọn kó máa pàṣẹ fún ẹ ó gbọ́dọ̀ jù wọ́n lọ ṣé wọn tó bá ṣàgbákò rú àwọn ọkùnrin tá à ń wí wà láìtàláì wọ́n mọ bó ṣe máa ń ṣe ó wà nínú òyìnbó kò sí tó ní kí bọ̀bọ̀ ìkọ́jà kó jẹ́ iṣẹ́ wọ́n ń gbaṣẹ́ kiri ni nà ó ń gbaṣẹ́ London ó ń gba US ó ń gba káàkiri ó ń gba Canada kò sí tó ní kó máa fẹ́ yàwó ẹ̀ sí London yẹn èyí tó fi ní kó máa bọ̀ wálé ṣùgbọ́n nígbà tó obìnrin ò fẹ́ tí ò mọ tó gbé lọ́wọ́ tó bá jọ mọ tó gbé lọ́wọ́ tó cherish ẹ̀ ìrìn àgbẹ̀ ò ní rí báyìí ṣé wá rí ọ̀rọ̀ wa kan ẹ̀yìn àwọn ìyá wa tẹ́lẹ̀ gbọ́ ti da ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ àwọn àyà ṣé rí tí àwọn ọmọ wa bá ti pé 18 years ẹ jẹ́ ká máa mọ boyfriend bí wọn tó bá ti rí ọmọ tó bá ti wà ní 18 ọmọ yẹn ṣe kìíní ju ọmọ 18 years ò kéré nísìn tó rọ́mọ tẹ́ ẹ̀ bá tọ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ yẹn wá lọ kọ́ wá níta ó lè kọ́ sínú kan fún ní ẹ̀kọ́ òdì níta tó bá jẹ́ pé ìyá ọmọ yìí tó ti jẹ́ pé wọ́n háìdì kìíní tọ́jọ́ ìgbà tọ́jọ́ bẹ̀rẹ̀ tí ìlú yẹ ẹ̀ ti rí kìíní yẹn á ti máa pe ọmọ ẹ̀ sákèsì èyí tó bá yẹ kó lọ ẹjọ́ lọ bóyá kó tójú wọlé fún 30 years nínú ìgbésí ayé èèyàn kódà kó jẹ́ pé kìíní ó ti pọ̀ jù
kì í ṣe ọdún kan kì í ṣe ọdún méjì ní 30 years wọ́n lè fi ṣòfò mọ́ ẹ lára wọ́n lè fi ṣòfò ṣé wọ́n ní kánú ọmọbìnrin tí wọ́n á gbọ́n mi mẹ́ni tó advice ẹ̀ bá má bọ̀ síta kánú ò ti bímọ bẹ́ẹ̀ yọ kan ò ti bímọ méjì fún tó bá bọ́ síta ẹgbẹ́ olóta ló fẹ́ fẹ́ nísì àwọn ọkùnrin máa fi ṣe wọ́n máa gbé ìdúlẹ̀ ni ó bá tó láti ṣe sónú ẹ̀kú àmúmọ́ra ni ó bá ti má bọ̀ ọ́ta because nǹkan tó wá ṣé oníkàwá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni àbí káwá bẹ́ẹ̀ lu bọ̀bọ̀ yìí ẹni tó ti náà dàn náà ni ó mọ̀ pé táyé bá tọ̀yàn dà òun náà máa fi ń bùyàn ìgbà tó gba tiẹ̀ dànù gbọ́ tó kẹrí jẹ ó ṣe wá bọ́ sí the same London tó ti kí wọ́n máa bọ̀ wálé wọ́n ṣẹ̀ wá fi kan wọ́n ṣẹ̀ wá fi tàn ó wá ń dùn ẹ̀ wọ́n lọ kẹ́rì fún tó ní torí ìgbà tó irú ìgbà yẹn tó sọ fún ẹ̀yin pé máa bọ̀ wá sílẹ̀ ìjà tó bá jẹ́ wọ́n mo kẹ́rì fún tó ní pé wọ́n á lò lè fi London lẹ̀ àwọn máa bá ẹ àbí kí wọ́n máa wá bá mi bá a ṣe jọ máa ṣe nìyẹn ó ní kí wọ́n wá sílẹ̀ wọ́n padà sí London yẹn ṣé bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Sàjọkẹ́ ó lè ti máa fẹ́ ẹni tó fún ní mọ́ ní kinní yẹn kó jẹ́ pé ó mọ̀ pé lẹ́yìn máa mọ̀ ló ṣe wọ́n gbọ́n fà wálé abẹ́ ẹ̀ tún rí bẹ́ẹ̀ ó ní bẹ́ẹ̀ ní ṣe rò nìyẹn ó lè jẹ́ the same state tí lẹ́yìn wà ní London dọ́jọ́ wà ẹni tó padà fún ní mọ́ ní nìkan ní tán fún mọ́ tó fi ń kawó wọ́n tó fi ń kawó káúntà. ó lè jẹ́ the same thing àwọn tó bá fẹ́ fi bẹ́ẹ̀yàn ṣeré kò sí tí wọ́n lè ṣe ló ṣe mú wálé pé mo má bàa ṣe ìjẹ fún mi ó rí bẹ́ẹ̀ nìyẹn gbé lọ́wọ́ ló ṣe wá mú kí ẹ̀ wá padà lọ parí iṣẹ́ ẹ̀ ọkùnrin máa ń tó ṣe àjẹlé dáńbà wọn bí báwọn bàbá wọn náà ṣe ṣe fún bàbá ẹ̀ nìyí. Tiny tutu is true. ẹjọ́ ẹ̀yin ọkùnrin wa ẹ lè ṣe tó da ara tá à ń bí kalẹ̀ tẹ́ ń bí kalẹ̀ ní nípasẹ̀ pé wọ́n sọ̀rọ̀ àwọn ọmọ tó máa ń ṣe báyìí àwọn ọmọ tí òun fi ìfẹ́ tọ́ ló pọ̀ jù nínú wọn. àwọn ọmọ tó jẹ́ pé wọ́n rí tí àwọn bàbá wọn ń ṣe wọ́n lè ti rí gẹ́gẹ́ bí ẹni pé yes is a normal thing. wọ ọkùnrin tó bá fẹ́ káyé ẹ̀ dáa ẹjọ́ à ń gbomijé lójú obìnrin gbogbo obìnrin kọ́ là ń gbomijé lójú ẹ̀ o. gbogbo ọmọ kọ́ ló lè rí gbogbo ọmọ yẹn kọ́ àwọn ìyá kan wà ó lè na ọmọ wọn pàṣẹ ò lè gbomijé lójú wọn wá pa tiẹ̀ jẹ́ tó o bá ti ń gòkè bọ̀ ogun gbogbo ó ti dá fún àbóṣiṣẹ́ ń bọ̀ ní ó gbọ́dọ̀ dẹ́ obìnrin ló burú jù ẹ̀ lè máa 30 years ajẹ́ bí wọ́n jẹ́ ṣe fún ẹ̀gbọ́n tiẹ̀ kínú tiẹ̀ dùn wọ́n gbọ́dọ̀ ṣe fún àbúrò ẹ̀ kínú ẹ̀ dùn ọdún mẹ́tàlá pọ̀ jù ṣùgbọ́n káyọ̀ wọ́n irú ìgbà tó máa ti wà ní etí ọmọ tí wọ́n wò ní sìn 30 years á ti máa lọ bí 30 something àbí tó bá yàn rọ́kùnrin lónìí kò ní sáré fẹ́ ní iye lọ́dún àbọ̀pọ̀sùn kò bó rí ìmárì lọ́dún a sì tún wò bí ọdún mẹ́ta mẹ́rin ẹgbòó náà ṣé ẹ̀ ti fà àkókò ẹ̀ ṣògbó ìkàlẹ̀ irú ọkùnrin bẹ́ẹ̀ o tún wá fẹ́ break up o tún wá ṣe voice note fún ìrìn àjò ọdún mẹ́tàlá kí ló ṣe é tó wà lọlé kí ló ṣe é tó pe àwọn fámìlì ẹ̀ ó ṣàṣe wàá mọ èèyàn kan pẹ̀lú ẹ̀ ó wá ṣe voice note fún ìrìn àjò ọdún mẹ́tàlá bó ṣe rọ́mọ ẹ bẹ́ẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀ o bó ṣe rí ló ṣe ṣe bẹ́ẹ̀ kọ́nà ṣàánú àkáwọn ọmọ wa máa gbẹ̀kùn eléegun kọ́ máa ẹni tó máa dàrin àjò àwọn ọmọ wa bú káwọn ọmọ wa máa pàdé ẹ̀ ẹni tó yẹ pé á fi àkókò wọn ṣòfò àwọn ọmọ wo ò ní pàdé wọn wọn ọ̀dẹ̀ ní ṣíléyà wọn ní gbẹ̀kùn eléegun kóbìnrin yẹn ọmọ àbá mi ṣọ̀nà ẹ̀mí rere because nǹkan yẹn kì í ṣe tó dáa. mi mọ bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ o honestly I don't know. jọ ṣọ máa jẹ́ kí response àǹtí yẹn. Yes sir àyẹ̀bọ̀ wọn sir. Okay o ṣe ìyá mi God bless you. ṣe rí gbogbo àwọn ọkùnrin ó máa ń ṣòro fún wa at times láti sọ ìdùn ọkọ wa most especially tá a bá ń go through àwọn pains a ní lè sọ síta but a máa ń react sí àgàgà àwọn obìnrin believe pé ẹnu wọn mú obìnrin ibi tẹnu obìnrin mú dé tó bá búyàn ó lè búyàn lè commit suicide níbi tẹ́nu obìnrin mú dé àgọ́dé ń ṣe gbogbo obìnrin ló lè respond sí attitude àwọn obìnrin at times ó rọ ọmọ yẹn mọ bó ṣe ṣẹlẹ̀ o àwọn ọmọ kan wà ní ìlú tí mò ń gbé yìí wọ́n ṣe wedding alárinrin ṣóyè ìyàwó àmínú ọkọ àtìyàwó àwọn òbí wọn ní wọ́n gbé dání tí wọ́n ní wọ́n gbé dání change wà lọ́wọ́ wọn òbí wọn àwọn méjèèjì wá sí Amẹ́ríkà after wedding wọ́n wá ń gbé ṣé mo pé wèrè tó wà lára ọkùnrin tó bá gbélé ní airport kó tó wọ Amẹ́ríkà àmì tó bá ṣẹ̀wọ̀n díẹ̀ ló máa kú ọlọ́run ló gba gbogbo ògo and bí ọkùnrin ṣe láti treat obìnrin ó yàtọ̀
bẹ́ẹ̀ ni o. Ọmọ yẹn ti gbàgbé pé mo ti wà ní ìlú ẹlòmíì. Ìlú olófin. Tí bàbá mo ti ní ẹnu kò ṣẹ́bi tí ìyá mo ti lẹ́nu. Ṣòye àwọn ọkùnrin ò yóò sọ̀rọ̀ àwọn adé ti rí ìwà yìí nínú ìyàwó tó lóun fẹ́ bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́ nìyẹn bí obìnrin ṣe máa ń lẹ́nu ọjà bọ́. Bẹ́ẹ̀ ni sà. Tó jẹ́ pé wọ́n ò lè jàbọ̀ tí wọ́n lè dá gbogbo nǹkan nú tó jẹ́ pé you be forced láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìgbà tá a rí ọmọ yìí nítorí pé mo jẹ́ òbí mo ní ọmọ bí ẹgbẹ́ wọn mo rí pé tí n bá bá wọn dá sí because kò sẹ́ni máa dá sí kódà kẹ́ máa pariwo lẹ́ẹ̀kejì kò sẹ́ni máa dá yín dá sí but ìgbà tí ń gbédè ẹnu ọ̀wọ́ ọmọ yìí mo rí pé ọ̀rọ̀ ọmọ mi ni mo dá sí ọ̀rọ̀ wọn ṣe yìí bẹ́ẹ̀ ni obìnrin mẹ́nu obìnrin pé ó dẹ̀ ń fi ọmọ òbí ẹ̀ post àmì obìnrin yẹn lẹ́nu ó dẹ̀ ń fi ọmọ òbí ẹ̀ tó. Mo ní ọmọ yìí ó máa ná ọmọ yìí lọ ẹ̀wọ̀n gbẹ̀yìn. Wọ́n yìí try láti avoid situation yẹn but ìgbẹ̀yìn ó ná ọmọ yìí lọ ẹ̀wọ̀n. Because ìgbà tó lọ́gbà ọdẹ wọn ọ̀gbọ́n ti ẹni ọkùnrin. Wọ́n ti lọ tì mọ́lé. Ṣé rí ní gbogbo ìgbà ó yẹ ká kọ́ ọmọ wa ọmọbìnrin. Àwọn ní ọmọ tó wọ́n dá fún òbí ó yẹ káwọn òbí ká máa bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ṣé ní tí kò bá jẹ́ pé ó ṣojú mi àní ọmọ yẹn kò déédé bẹ̀rẹ̀ sí í ṣìwàwù but sùúrù yìí ó ti kọjá sùúrù kódà wàtá náà ní sùúrù at times ó yẹ kọ́mọ yìí mú ẹ̀wù jáde wọn kò tí ì mọ̀ ọ̀yàn kọ́kọ́. And wọn kàn kí n dédé bẹ́ẹ̀ mọ́ yàn mí báyìí ẹni ẹ̀ o. So ẹ wá sọ fún mi ìgbà tí wàhálà wa ṣẹlẹ̀ tọmọ yìí lọ ẹ̀wọ̀n. Mo dà mọ̀ pé kí ni ìyẹn máa dání ngọrú because ìyàwó ló jẹ́ kí nǹkan tó ń sọ fún ọmọ ẹ̀ ní ọmọ ẹ̀ ṣe. Ó lọ́mọ ẹ̀ ṣe. So tí a bàbá irú wí aláti bá irú wí. Ká kọ́ àwọn ọmọ wa. Ká kọ́ ọmọ wa ní ọ̀nà tó tọ́. Àtọkùnrin àtobìnrin. Ọkùnrin gbogbo ọkùnrin ló ń sọ̀rọ̀ níbi kan láti bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí. Ṣèyí yìí tábàdẹ̀ bẹ̀rẹ̀ lè fi ìgbéyàwó ọdún kan wé ẹni tó ti ní ìgbéyàwó ọdún márùn-ún. Bàbá mi ẹ̀jẹ̀ má bínú fún àtọmọdé lẹ́nu ọdún kìíní ohun ọmọ ọdún kejì ọdún kẹta lórí ọdún mẹ́wàá mọ́kànlá méjìlá bàbá ẹ bọ́lẹ̀ bẹ̀. Ìyẹn ti kúrò ní pé kínní tó lórúgbà tó ti ń bá rìn tó ti jẹ́ pé relationship mẹ́wàá ní ọdún kan ọdún méjì lọ ẹ̀kọ́ tí yóò ṣe mọ́. Ìṣòro ọdún mẹ́tàlá ó ti pọ̀ jù. But wọ́n wà together for that 13 years o. Wọ́n sọ fún yín nǹkan tó tí ó lè ṣe ìgbà àgbọn fi jà ń kọ́ gbogbo years yẹn ọkọ̀ ka gbogbo ẹ̀pọ̀ ni nà ń. Ṣùgbọ́n ní lọ́ọ̀gì ẹ̀ tó fi jọ sí. Náà jọ sí pọ̀ mọ́. Ṣẹ́gẹ̀ ayaba. Ayaba. Support bọ̀bọ̀ yẹn ò bọ̀ kò bọ́ sí gbogbo jẹ́ ta tí kò gbọ́ bá ti lóyún dànù pé wọn ò ní ṣe lè fẹ́. Ayaba ṣe rí according to oríṣiríṣi story ṣàlà ń gbọ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan ní Ṣẹ́gun fúnra rẹ̀ ti sọ fún Lady pé àwọn ò lè fẹ́ ra wọn. Bẹ́ẹ̀ni. But Lady yìí fúnra rẹ̀ ó quiet ó gentle ó invested kò lè okay. Ó dàbí question kan tí Sister Àjọkẹ́ béèrè lẹ́ẹ̀kan wípé as a parent àwọn ọmọ wa ń déètì èèyàn àwa béèrè lọ́wọ́ ìgbà where is your girlfriend? Ó ní I break up with her and the next thing after some months wọ́n tún padà wọ́n ní kí ni nǹkan tá a lè ṣe àbí am I right? 100% ma you're right ma. You know question lèmi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ kó tó dé pé bóyá ẹlòmíì tún sọ̀rọ̀. Ẹ jọ. Tó bá ti di pé ọkùnrin bí yẹ ẹjọ́ rìnrìn àjò díẹ̀ ó tún sọ fún ẹ pé òun ò ṣe mú ó tún wá padà wá ó ti rí ẹbí second option ni ó ti rí pé wọ́n fúnra rẹ̀ òun ronú pé ó fẹ́ move forward ó ti rí pé ó cheap because this particularly gbogbo àlápàrọ̀ 13 years is too much ọmọ 13 years ti ń ṣe menstruation yes. Ọdún mẹ́wàá ní sí àwọn ọmọ ìlú òyìnbó ọdún mẹ́wàá ní sí.
No, mo kàn tí ẹ̀kọ́ bú bẹ́ẹ̀ tó mi 13 years ó ti ń ṣe menstruation. Káwọn sọ pé irú lady mi lò òkè o. Bóyá kò ní parents because bẹ́ẹ̀ mi ṣe lè assume mi. Ẹjọ́ ṣẹlẹ̀ mi ní nǹkan tó ṣẹlẹ̀ gangan. Oh, okay. Ó dà pé dádì ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní kẹ́ brief àwọn ní tó ṣẹlẹ̀. Àǹtí Àjọkẹ́ yẹn lè máa brief dádì. Okay. Dádì, ẹ mọ Ṣẹ́gun Benson tó máa ń kọ tá àwọn dà má fi sí apá wọn. Ó wá sí Chicago ní last year. Okay, ó wá dóbò Chicago ní ẹyẹ kí n sọ tó ṣẹlẹ̀ fún yín sà. Ṣẹ́gun Benson yìí ni gẹ́ẹ̀kan bá jáde ló bá. ọmọ gẹ́ẹ̀kan jáde ló bá ké ó ní ẹgbà mí ó ní 13 years rèé Ṣẹ́gun mà lóhun ò ṣe mọ́ lábá ní kí ló ṣẹlẹ̀ ló bá kẹjọ́ rò fún wa ó lóhun ti ń fẹ́ra wọn ó ní dó àwọn máa ń jà àwọn máa ń padà wá àwọn máa ń jà àwọn máa ń padà wá látìgbà tí Ṣẹ́gun ò tí ì ní nǹkan kan lòun ti ń fẹ́ Ṣẹ́gun nígbà tí jẹ́ pé pátá kan ọ̀sẹ̀ kan ló fi ń wọ̀ lòun fi ń fẹ́ Ṣẹ́gun kò tí ì sí nǹkan kan lọ́wọ́ Ṣẹ́gun ó ní bí àwọn ṣáà máa ń jà àwọn àpadà àwọn àjà àpadà ó ní gbà tó yá ṣá relationship yẹn wá gbà tí Ṣẹ́gun ti wá bẹ̀rẹ̀ sí ń lówó dáadáa tọ́lọ̀ ti gbéga wọ́n wá ṣe bẹ̀rẹ̀ sí relationship yẹn wá tún tight dáadáa ṣẹ́mu ọkùnrin ti lọ tẹ́lẹ̀ obìnrin ọjà tó padà wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn sí Ṣẹ́gun bá pè ní last year pé wá má bọ̀ ń lé o mo ti ń dàgbà o kò promise pé I want to marry you àgbọ̀ yẹn but ó ló sọ fún òun pé òun ti ń dàgbà ó ní òun náà dẹ̀ wò pé well ó ní last year tóun ti ẹ̀ wálé Ṣẹ́gun bá òun náwó sí business òun ó dà pé ó ń ta òun ó invest into her business and all that ó ní January ló wá pé òun pé babe they come back home o pé mo ti ń dàgbà o òun wá sọ pé òun má ṣe rí iṣẹ́ kan ní iṣẹ́ tuntun tó yẹ pé òun ṣe fẹ́ good job ó ló ní kóun fi iṣẹ́ yẹn sílẹ̀ kóun máa bọ̀ nílé sẹ̀ don't worry I will take care of you ó lóun bá resign kúrò níbi iṣẹ́ kóun ò tẹ̀ gbaṣẹ́ yẹn bó ṣe kó ẹrù lọ bá Ṣẹ́gun ní Nàìjíríà ni ó ní Ṣẹ́gun ló wá gbé òun ní airport in fact ó fún wa ní ó fi gold pendant and chain tó rà ó fi hàn tí Ṣẹ́gun fún as present ó ti yẹ yín sà bó ṣàṣe padà wá sí Nàìjíríà nìyẹn ó lóúnjọ kan lóun kọ́ ni kóun tiẹ̀ ṣe bad girl ló bá lọ tú fóònù Ṣẹ́gun ló bá rí ó ní meanwhile Ṣẹ́gun ó ní kíní owó tó máa fi ń ka owó ó lóun fẹ́ rà á fún láti London ó ní but later bóyá òun rà á mọ́ṣá àbí kankan ó lóun wá rí kíní yẹn nínú ilé wọ́n béèrè lọ́wọ́ Ṣẹ́gun adébó ló ti rí ó ló sọ pé àwọn customer àbáwọn kan ṣálọ ṣàrà fóun ó lóun ti kọ́kọ́ wò pé ó ní because London nìkan ló ti lè rí kíní yẹn rà ó níjọ́ kan lóun bá dẹ̀ ní kóun tiẹ̀ ṣèké o bíi tèmi o lòun bá lọ tú fóònù Ṣẹ́gun gbà tó máa tú níjọ́ tèmi tú ṣe fóònù dáàdi ẹ̀jẹ̀ má jẹ́ kó gbọ́ ẹ̀wò ń tójú mi rí òbó oríṣiríṣi ẹ má sọ fún wọn so kóun tú. èmi nìkan ni mo ń gbọ́ ẹ̀yìn mi nìkan kò sẹ́ni tó ń gbọ́ ẹ̀ kò sẹ́ni tó ń gbọ́ ẹ̀mí. ṣé àmàjẹ wọ́n gé àlùbọ́sà lójú mi níjọ́ tá à ń sọ yìí mi ò sọ wọ́n wí kí ni mi ò fi sùn ṣá ọ̀nkú bó ṣàṣe ṣí ló bá rí pé Ṣẹ́gun ti ní another lady ní London yẹn ló wá ra machine yẹn fún ó lóun wá dákẹ́ òun ò sọ̀rọ̀ ó wá ní bí a week later táwọn wá ń chat lórí fóònù ló bá sọ pé ẹ ti ní girlfriend ní London wípé ẹ ti ní new patch ó lókàn rẹ́rìn ni wípé òun wá ní ṣáà máa lo rọ́bà dáàbòbò ó ní bí Ṣẹ́gun ṣe sọ pé wò ó tiẹ̀ ní ti fẹ́ sọ fún ẹ mi ò pa lè continue relationship ó dẹ̀ ti mọ̀ náà nìyẹn it's all over bó ṣe break up pẹ̀lú òun nìyẹn ó ló bá ní ẹrù òun á kó wá kò tún jẹ́ kíkẹ́ yẹn lọ lé lọ kó ẹrù o so ìgbà tó gbé padà sí Nàìjíríà wọn ò jọ gbé ó ti yé yín nǹkan tó mì nìyẹn because ó ní bí 2 days later gbogbo pátá bra tígẹ̀ yẹn kó sí ilé ẹ̀ ló bá kó sínú nylon bag black ló bá gbé fún Uber kó gbé lọ fún ní ilé bó ṣàṣe end relationship 13 years nìyẹn sà bó ṣe jẹ́ nìyẹn. ló bá jáde n tó wá sọ fún wa nìyẹn o daddy student n tó wá sọ fún wa nìyẹn pé kábàáwò dá sí o bó nǹkan wà kọ́ wa lẹ́kọ̀ọ́ ni pé ọkùnrin ò dáa. gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ kó tó di pé daddy student máa kásẹ̀ ọ̀rọ̀. ẹ má bínú sísá mi mo fẹ́ kílẹ̀ ọ̀rọ̀ kan lọ́dọ̀ wọn ẹ lè bá olórin gbélé
ìyàwó yàn ní last. No, check God. The girl is for the fault is from the girl. A relationship that got somebody got there 2 years. That's such relationship. And again, talk about low don't woo. So you see yeah, on voice notes. Tọkùnrin ò bá lówó ò tí lè mọ wáyé. Ṣọyẹ àdéṣe àlùkò rí. Àná ọkùnrin aburú gan. Ṣọyẹ ní ìgbà tó wọ́n bá wà àgàgà wọn lórí ọwọ́ tó máa dùn. Ẹgbẹ́ ìgbà tó wá sí Chicago. Mo mọ bí ọmọbìnrin ṣe ń lọ. Wọ́n mọ̀ràn mi, má máa tú àṣírí wa, ìmọ̀ràn ní fẹ́ fún wọn. No, ẹ má jẹ́ kí èmi kí ni mo sọ fún yín. Èmi mọ̀ kó wá dóbò ní Chicago yẹn ló máa jẹ́. Òbò ló wà tó ní Chicago. Ọ̀run yóò ṣú ọ. Ó ṣèkì bàjẹ́. Of course, but meanwhile, Shani Gaye, ó ti jókòó rẹpẹtẹ jù. Ọkùnrin ó ti tó bá wulẹ̀ kọjá 2 years 13 tó ti wọ ẹ̀dẹ̀ gbà pé òkè ṣe ìyàwó ẹ̀. Tọkùnrin bá nífẹ̀ẹ́ tó bá ti ń lọ bí 1 year ló máa àṣẹ pé ọmọ jẹ́ ká fẹ́ ra wá sílé. Ìwọ ló máa bring proposal nǹkan tó fẹ́ olùyàwó tó fẹ́. Ìyẹn ló wá kò sọkùnrin lọ́wọ́ bóyá ọmọ àgbà ni àbí kò ní gbà. Ìgbà tó nífẹ̀ẹ́ ọmọ yẹn ò nífẹ̀ẹ́. That's the truth. Because tó bá nífẹ̀ẹ́ odúró ọdún kan ọkùnrin ò ní òun fẹ́fẹ́ sílé odúró ọdún kejì kò ní. Alẹ́ bí gbogbo ṣe jálè náà ni everybody ṣe jálè alẹ́ ní gbogbo wọn. Àyà kábíyèsí Ọlọ́run. So when he's done with you, ó dẹ̀ ti ní pé yọ̀kan wà ń ta tó ní ọgbọ́n ju ẹ lọ tó lè bá mu share ideas. Ó wò pé this is the right time ẹni yìí gangan ni ó máa jẹ́ ìyàwó mi. So èmi ò rí òun blame náà tó jẹ́ àtò tí jókòó rẹpẹtẹ tó ti dúró. A ti wà lálẹ́ yìí ó ṣe díẹ̀. Ọkùnrin ló ń bọ̀ mí. Pẹ̀lú ọjọ́ orí yìí tẹ̀sí sí lọ student. Student mi náà. Ṣé mo kì í ṣe student? Ṣé nǹkan tá ń ṣe nígbà ṣé kẹ́kọ̀ọ́ bẹ̀ ni? Student ni gbogbo wa tá máa fi kú. Student ni gbogbo wa tá máa fi kú. Because we keep on learning. Bẹ́ẹ̀ni sá. Ṣé ní kí ní tá à ń sọ yìí? You cannot stop learning. Bí ti yín ṣe ní kọ́lítẹ̀ ló mí rí. 100%. Àwọn mí fàṣẹ mí ní ọwọ́ lọ́wọ́ sí and they are still learning. Èyí tá a fi ń sọ yìí àwọn mí learn from it. So institution tí ò lè tán ni. Tí ò lè tán. You keep on learning. Day by day you keep on learning. But the truth of the matter, Yeah, the girl is 40, I blame you guy yẹn. Ẹ má blame ọkùnrin fún issue yìí. Because ọkùnrin fún rẹ̀ ọlọ́jọ́ ògbó ò lọ ni ó lè ní gbogbo wa. But èyí tá bá ti fẹ́ àti mọ̀ bá ti fẹ́ kò sí nǹkan tó lè yọ kúrò ńbẹ̀. Títẹ̀ bá ti gbogbo ìgbà yẹn wà láì Ṣẹ́gun á ti ṣe wedding by force. Of course. Á ṣe wedding by force. Okay, let me bring out this. Àwọn kan wà, wọ́n ní kàdé àyè, ìgbà tí wọ́n ní kàdé àyè títí. I know the judge máa fẹ́rù kọ́pù láṣìírí. Ó ní kàdé àyè títí tí tó fi ó ṣe PhD, ó ṣe kò sí nǹkan tí ò ní tán. Ìgbà tó wá rẹ́dí àti lọ́kọ̀ ọkọ̀ wá rẹ́dí àti fẹ́. He ended up getting married to his driver, personal driver. Kábíyèsí Ọlọ́run. Yes, sir. And ìgbà tó ń fẹ́ driver ń rí gẹ́gẹ́ bí báwo lòun ṣe fẹ́ ṣe. At times, driver máa bẹ̀rù àti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. But the moment tó fún lóyún tó bímọ méjì. Ó wá di ó dọba fúlá lójú bẹ́ẹ̀ ni má dọba ni. Ó lè lọ. Because ó wò pé kò wọ́n standard òun. Ó lé ọkọ yẹn lọ. Ó lé ọkọ lọ. Because ọkọ fúnra ẹ̀ bẹ̀rù àti address yẹn. So
so bó ṣe wà káàkiri nìyẹn ṣe rí ọ̀rọ̀ yìí wọ́n ní ṣe pẹ̀lú ọgbọ́n orí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tóbìnrin ò bá ní sùúrù tọkùnrin náà wà ní sùúrù tẹ̀lé eléyìí ò lè tòrò. That's my submission. Thank you so much, sir. So bẹ́ẹ̀ yẹn ń sìn kí lẹ́yìn ní ṣé pé kó gbà fọlọ́run ni. Tí ò bá ní ẹ fẹ́ kò ní fẹ́ ò bá bímọ ọkùnrin ló mẹni tó fẹ́ o ẹ gbàgbé ọkùnrin ló mẹni tó fẹ́ o. Mọ́mì mi píríọ̀dù yẹn. Tọkùnrin ò bá ní gbé ẹ sílẹ̀ kó o bímọ wà lọ tó lé. Mọ́mì mi píríọ̀dù tí ọmọ yẹn ò tí ì lówó pọ́ọ̀sì ẹsẹ̀ kan yẹn tí ò tí ì ní owó yẹn ó sì ní fẹ́ gá yẹn o. Nǹkan tó bá fẹ́ àṣẹ fún gá yẹn ní píríọ̀dù yẹn o. Tí gá yẹn bá ní kó ṣe ìyàwó fún mi ní píríọ̀dù yẹn tó wà ní wọ́n yẹn yẹn á ti ṣe fún o. Ó ti jẹ́ fún gbogbo òpòtẹ́tọ̀ ọmọ gá yẹn tó ní o. Mínísítà tó ti lógo ìyẹ̀rú máa bá pọ́mọ tó lóyún òun ò fẹ́ á ṣe wẹ́ẹ̀dì bàjẹ́. Ìgbà tó wà kó sí ẹ̀yẹ àwọn lè ṣe wẹ́ẹ̀dì. Gbàtígbà tí Kẹ́ńjú wà lọ́wọ́ ẹ̀ nìyẹn ní ìsìn gbogbo òkèlè tó wò ó lò ìgbà yẹn wà tí àgbà yẹn kan ti ń tó. Ayọ̀fẹ́, good night sis, thank you. Ṣé àwọn àti àgbà yẹn kan wọ́n ti ń lọ sọ fún pé it's the best. Àtàlí Ṣẹ́gun tó bá rí 500 million lákàtì pẹ̀lú ọmọ olówó kan tó ti dọ́mọ sínétọ̀. Mọ nǹkan tó ti fi lọ àwọn alágbára ti toast ẹ̀. Ẹ ṣe gbọ́ ẹ yẹ ká àǹtí Ṣeun ẹ ká lẹ́mà. Àwọn actress artist anything celebrity most of them kì í ṣe kókó bí àpò àwọn náà ọ̀sẹ̀ tù kọ́ marry but due to that title ó máa ń push wọn. Most àwọn tó jẹ́ olórin tá à ń sọ yìí obìnrin lèmi náà bí tí mo sọ lady yẹn ló waste time àrè seriously. Ẹni tí òun fẹ́ ọ èyí yé tí kò nígbà pé lady yẹn waste time àrè. Ẹ jẹ́ kó lórí sọ̀rọ̀ ọtí sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tó dẹ̀ tún nà. Olórí ẹ kọ ẹ ṣe submission yín sọ́dọ̀ ẹlòmínà lè sọ. Ìgbà tí bọ̀bọ̀ yẹn nífẹ̀ẹ́ tó fẹ́ fẹ́ ó possible kí lady yẹn máa tí ready. Ó máa jẹ́ kó yí pé àkókò tí balance jẹ́ àṣì máa tì wọ́n ná jẹ́ àṣì máa wọ̀ ná kí jẹ́ ẹ̀yin má dá bọ̀bọ̀ yẹn lù. But náà tó jẹ́ pé àwọn tó ti ṣe jù lọ lọ́wọ́ à ń gbé sún wọn. Ok ẹ wo bọ̀dá yìí kí ló ń gbé oúnjẹ àtòríṣe ẹ wo àwọn wèrè tó ń bọ́ ta sùn tó sáré tó níyàwó lé ni kò fẹ́ kọ̀kọ́ sínú ilé bébí màmá ló pọ̀ jù. But still yes bóyá jẹ́ pé àwọn wèrè kan ń bọ́ ta pé ó hùwà wèrè fún àwọn wèrè kan tó sì lọ ń bá wọ́n yìí lọ ń bímọ. ìyá ní màá jẹ iṣẹ́ ẹ̀. Yes, you understand? So lady yẹn fúnra rẹ̀ òun sọ pé bóyá kò ní parents ni tí òfin rẹ̀yìn guide in the first place for that 13 years. Seriously because wọ́n ń pín rẹ̀yìn guide ó possible kó lọ lè fi já rẹ̀. Àkọsẹ́yìn ó wà káyẹ̀t ó yà jẹ́ǹtì ó wà ìgbésàì sórí ẹ̀ ò tó máa gbà fún un. Ẹ ṣe gbọ́. Ẹ kó fi fẹ́ sílẹ̀ ìbò ní agreement òkò bọ́ọ̀sì gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ lọ́tọ̀ ẹ lọ vacation ẹ lọ bì kò ríbi láti propose fún un ó wá ní o máa bò ní o tún dé nínú tó propose fún un ó ṣẹ̀ wá rí text message ọlọ́gbẹ́gà yẹn ó ń wá best opportunity láti fi wá bó ti fẹ́ jáde ilẹ̀ tó bá yẹ pé lébì yẹn ò wálé bó ṣe máa kọ́tù ọ̀fẹ́ náà nìyẹn tòró ti rí another best option bó torí pé lébì yẹn fall in love ó rí red flag yẹn bí nǹkan tí mo sọ̀rọ̀ lẹ́yìn pé tó bá ti mú tọkùnrin bá ti ń fẹ́ ẹja ó lọ lẹ́nu ó tún padà wá ó tún lọ ó tún padà wá ìwọ náà dẹ̀ yà sẹ́ẹ̀tẹ̀ ó ti rí ẹ tún ó ti rí lébì yẹn tó pé kò lè live without him that is the fact ó ti rí pé kò lè live without him ló jẹ́ kó fi máa treat lady yẹn torí pé lady yẹn náà dẹ̀ fi rẹ̀ sílẹ̀ láti jẹ́ kó máa treat òun kò kú 13 years wọ́n ti jẹ dídí wọ́n ti jẹ bíbọ̀ wọ́n ti lóyún wọ́n ti ṣẹ́yún bàbá lady yẹn fúnra rẹ̀ òun ló fà ó. All right, ma. Ẹ ká gbọ́ from Aunty Ṣeun. Ẹ ká lẹ́ ma. Ẹ káàbọ̀ ma. Èmi ò ní blame lady yẹn àtọ́. Ẹ jẹ́ ká di orí mú. A máa dúpọ̀ orí ní ọjọ́ kọjọ́ bíi tí a bá ti bára wa. Dúpẹ́ orí mi, dúpẹ́ orí orí la fi mọ̀ràn láwo. Bẹ́ẹ̀ni. Then ọ̀rọ̀ Ṣẹ́gun mi ò ní sọ pé torí pé ó jó lórin.
torí kó jẹ́ ọkùnrin generally torí nǹkan tí Ṣẹ́gun ṣe yìí ní oríṣiríṣi ìgbàrá ìgboro táwa ti ná àwọn ọkùnrin tí ò ń ṣe olórin tó tẹ̀ jẹ́ pásítọ̀ wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. So it's not because pé ọmọ olórin ọmọ tíátà ọmọ olórin no. Mo fẹ́ kí ọmọ yẹn kú oríire. The reason being that Ṣẹ́gun ṣe fún ẹ after a relationship of 13 years. Àwọn tó súnmọ́ wa kan wà wọ́n court for 10 years wọ́n marry nígbà tí marriage wọ 30 years that is 30 years plus 10 years relationship. 40 years of one's life. 40 years ọmọkùnrin yìí gbé ìṣe ẹ̀ jáde kí lẹ fẹ́ sọ sí yẹn òun ṣe olórin o. In the 10 years courtship Fẹ̀níkúfọ̀lá jíǹde náà ni o. Ọmọbìnrin yarí pé òun lọ ọmọbìnrin máa ń sọ pé òun lọ ọmọkùnrin yìí takú tì lọ́rùn bí Ṣẹ́gun ṣe máa padà lọ bẹ̀bẹ̀. The red flags were there nítòótọ́ but ọmọkùnrin yìí yóò fi àyè sílẹ̀ kí ọmọbìnrin yìí kó rìn jìnnà tó máa fi padà dé. Ọmọbìnrin kan ló máa sọ ló ti rí red flag ló rí oríṣiríṣi reason tí kìíní yóò fi ní work mò ń lọ ọmọkùnrin takú sí lọ́rùn reason tí mi ṣe ní blame this old girl nìyẹn. Eventually wọ́n fẹ́ ra wọn bímọ wọ́n ṣe everything ẹ sọ pé Ọlọ́run ti gbàkóso àdé. So ẹ jẹ́ ká di orí mú ní generation tiwa àwọn narcissistic ọkùnrin yẹn wọ́n pọ̀ rẹpẹtẹ wọ́n dẹ̀ ń jẹ lọ. Yẹn ni mo ṣe dúpẹ́ fún àwọn ọmọ Gen Z ìsìn torí mo close máa ọmọ kéékèèké yẹn sì máa ń fẹ́ gbọ́rọ̀ ẹnu wọn. I will be in the background tó máa ń ṣe gbogbo discussion wọn inú mi máa ń dùn bó ṣe máa ń sọ̀rọ̀ pé kò sí nǹkan tó jọ. In fact ó ti dé level tó yẹ pé mi ìmọ̀ mi ṣe máa cancel àwọn ọmọ kéékèèké máa rọra kóra mi sẹ́gbẹ̀ẹ́ kan wípé wo nǹkan táwọn àgbà láyé ìgbà tí wọ́n táwọn ọmọ ìbá sọ pé àwọn ò gbà ẹ fi wọn sílẹ̀. I'm so sure pé this girl kò ń ṣe Gen Z. No, she's 30 o she's 30. Gen Z. Generation ni wo nse yẹn ló surprise mi tó fi lè tolerate Fẹ̀níkúfọ̀lá jíǹde. Ọmọ London dẹ̀ tún ni ọmọ UK. Kò yé mi ibi tí kẹsì ò fi yé mi nìyẹn tó bá pẹ́ generation ti wá nísìn àní nǹkan ṣe kí ni nǹkan counseling táwa ní exposure táwa ní ó yàtọ̀ sí ti wọn. So mo fẹ́ kí ọmọ yẹn bá lè gbọ́ show yìí mo fẹ́ kí kú oríire pé wọ́n ṣe fún ní ó jẹ breakfast at 13 years wọn ò jẹ́ kó dìgbà tó di kọ́ àdí 30 years mọ́ ó di 40 kó tó wá jẹ breakfast. Nǹkan tí mo kàn observe ni pé Ṣẹ́gun was never committed to that relationship. 100% he wasn't. But the girl bóyá dàbí àwọn táyé generation ti wà yìí ní tó jẹ́ pé ṣẹ́mọ̀ wọn kì í lè double date wọn kì í ní boyfriends méjì at a time. Tí Ṣẹ́gun bá ti jẹ lọ tó jẹ padà bóyá ọmọ iṣẹ́ ìfẹ́ try láti ní kò tí ẹ̀ start another one ló máa dé ó ti ká lọ́wọ́ kò. Ẹ jọ̀ọ́ madam ṣe mo fẹ́ béèrè question lọ́wọ́ yín. Yes sir. Nínú kí obìnrin kó tètè marry kó ti bí méjì tó fẹ́ bí ó dẹ̀ jẹ́ mẹ́ta rẹ̀ ẹ̀kan ni kọkùnrin wá disappoint ẹ̀ kó wà single mother àti kóbìnrin má tètè marry kó wá pẹ́ kó tó marry kó wá tún máa ṣáàṣì fọkùnrin èwo ló dà. Kò sí tí ó lá advantage kò sí tí ó ní disadvantage ni mo sọ pé ẹ jẹ́ ká di orí mú. Ok ẹ má bínú mà lọ́dọ̀ ti tèmi medically mo ń bọ̀ mà. Kó miss marry ló wá important sẹ́yìn kó má ṣì léwọ̀ kó má gbégbé léègbò. Because mo fẹ́ get àárín kan right tí ọmọbìnrin bá ti tètè bí tó fẹ́ bí náà tí Ṣẹ́gun máa fọkọ̀ ó bẹ́tà ju pé kọ́ wá sọ dẹ̀rọ orí rẹ̀ sí lọ́sìn grace of God. Ẹrù bẹ́ẹ̀ ni. Ẹ ṣe sùúrù kì í ṣe rírò ẹ jẹ́ ká gbé nínú ilé sùn. Bùkátà tó kó sí lọ́rùn kọ́. Ó mà ní lórí ló bùkátà ẹ̀ tá ti kú. Ẹ ní sùúrù ó ti pàdé ní lórí tó bá bí méjì. Ẹ ṣe sùúrù mà mo fẹ́ gẹ̀ẹ́tì kankan right ni ẹ ní sùúrù ní ọ̀dọ̀ kóbìnrin lẹ́yìn question obìnrin ni. Now because mo realize pé àwọn tó ti wà ní young age gan ẹ bá béèrè lọ́wọ́ àwọn tó ṣe máa ṣe pé kí on go through difficulty láti rí ọkọ ká tó wá sọ àwọn tó ti dàgbà. So bùkátà ọ̀nà bùkátà Ọlọ́run máa gbé wa Ọlọ́run máa jà ṣìyàn kádà rẹ̀ dà máa tẹ̀lé ẹni tó ti bí tó fẹ́ bí
tó sì ní òpin tó ń bá rìn máa rí ọkàn wa padà balẹ̀ á dúpẹ́ ó bẹ́tà ju pé ẹni tí ò tí ì lóyún lọ because gbogbo wa mọ̀ mẹ́díkálì pé tó bá ti ń di 40 ìbímọ ò rọrùn mọ́ wọn. So nǹkan tó dẹ̀ kí n sọ bẹ́ẹ̀ ni pé èmi believe pé kò sẹ́ni tó mẹ́ni tó fẹ́ ṣe tòun akọ manager ara wa ni tó bá rọ opportunity serious relationship ní early age bí ohun tó fẹ́ bí ohun tèmi rò nìyẹn o ìmọ̀ lọ́dọ̀ tí. ẹ káàárọ̀ kí ni mo sọ. Mix ẹ má bínú èèyàn kan yìí sọ̀rọ̀ lọ́wọ́ àti ṣe wí yìí sọ̀rọ̀ lọ́wọ́. Okay, I'm sorry. Yes sir, you're welcome sir. wọ́n fẹ́ kí ọmọ yẹn bó ṣe sọ̀rọ̀ síta ó dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ ti condemn ẹ̀ wọ́n bu. Èmi ò rò pé ó yẹ ká tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọmọ bẹ́ẹ̀ yẹn ẹ má dá lẹ́bi mọ́ because she's already on the floor a lè máa tún kick on the floor. Kíni yìí ò ṣe é rí ni tó bá ṣe é rí ò ní kick ọmọ yẹn on the floor. Ìgbà tó mọ̀ yín tẹ̀lé Ṣẹ́gun tí Ṣẹ́gun wá tó ṣe fèníkúfọ̀lá jíǹde àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní situation yẹn tọmọ yẹn náà fi lè move o. Bóyá yíyan kan tó yẹ pé kò mọ ṣe ní boyfriend méjì bóyá time tó ń heal pé let me move on ní Ṣẹ́gun máa padà dé tó tún máa rojọ́. Ẹ̀yin ọkùnrin ẹ má bínú ẹ mọ bẹ́ ṣe máa ń ṣe tẹ́ bá fẹ́ gbígba nǹkan lọ́wọ́ obìnrin àbí bóyá ó rí nǹkan kan lára ẹ̀ tó fẹ́ lò. Mi àgbọ́rọ̀ ẹni Ṣẹ́gun ìdẹ̀fẹ́ condemn Ṣẹ́gun but Ṣẹ́gun náà tún ṣe but ìbá ti ṣe earlier than this nígbà tó mọ̀ pé o wà committed to this girl wá ti sọ fún o ṣe wá sọ fún lórí voice note so it means pé o mọ nǹkan tó ń ṣe but for some reason o lè face girl kó sọ pé mi ò lè fẹ́ o torí wọ́n sọ pé ó ń lọ ìwọ ló máa padà wá bẹ́ẹ̀ kí ló ń lọ bẹ́ẹ̀ fún. Nǹkan tá a ṣì gbọ́ nìyẹn àgbọ̀ lẹ́nu Ṣẹ́gun ọ̀rọ̀ wọn ní nìyẹn ò dẹ̀ ṣe nìyẹn pé ó máa padà lọ bẹ́ẹ̀ kí ló ń lọ bẹ́ẹ̀ fúngbà tó mọ̀ pé ò ní kan ṣe but ó wà obvious pé you are never committed to this relationship. Ó dẹ̀ wọ̀ unfortunate pé bí àyẹn red flags yẹn ó ń flash báyìí kò rí. Narcissistic behaviour wọ Ṣẹ́gun òun ló fi cover ọmọ yẹn because ó wà emotionally connected to this girl. O dey tie down indirectly ọmọ wa ń ka years obìnrin ni at the end of the day o break her down o move on o happy ọmọ o happy ló ṣe rojọ́ síta unfortunately the society nsìn ọbẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ pé emotion kì í ṣe ọ̀rọ̀ 1+1 is equal to 2 kò rí bẹ́ẹ̀. It's like ó ń ṣe business 13 years ọlọ́mọdé akọni apẹ̀rẹ̀ àjàṣe báwọn ṣe ń pè ọlọ́mọdé ká ṣe kí ní kan sájáde àpò for 13 years ọlọ́mọdé àpò sájáde àpò ó ti invest láìfẹ́ kò lè padà lọ bá 13 years yẹn mọ́ ó ti lọ. So nǹkan tí mo kàn fẹ́ fi encourage ọmọ yẹn ni pé ó bẹ́tà tó ṣe ń 13 years tẹ́ bá ka àwọn marriages tó ń break tó bá ṣe tó wá sọ pé midlife crisis àbí àjọ tó bí kí báwo lẹ ṣe máa ń pè ní social work gbàgbọ́ midlife crisis lọ́ máa àtàjẹ̀ mọ́ ọ̀sìn bẹ́tà tó ṣe fún ẹ̀sìn. Ọlọ́run àdúró tiẹ̀ Ọlọ́run ò dé mọ́ nǹkan tọ́lọ́run fi ṣe ò ní ṣílé wọ̀ ọmọbìnrin yìí bóyá kì í ṣe ilé ẹ̀ kì í ṣọkọ tó máa bẹ́ẹ̀ kalẹ̀ ní definitely ló ṣe fún ẹ kò ṣe bí tó máa ti láyọ̀ because tó bá yẹ pé ó fẹ́ ẹ náà eventually tí ò wà committed tó ní reason tó fi ń bóyá nǹkan tó rí tó fẹ́ gbà because there are users ẹ má bínú ẹ̀yin ọkùnrin tẹ wà lórí platform users ló pọ̀ jù náà àwọn ọkùnrin. They want to eat their cake and have it. Àǹtí ọba obìnrin àbíta ní àǹtí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ó rí nǹkan lọ́wọ́ ọmọbìnrin yìí tó fẹ́ gain bí ó ṣe tètè let go ó ń gain kankan ni that is ọkùnrin for you. Ìfọ́dà tó fẹ́ fi ṣe ìyàwó pé ìyàwó mi rèé bọ̀dún kankan wà bẹ́ẹ̀ tó ṣàfẹ́ drain tó ń gbà. Ọlọ́run máa jẹ́ ká bọ́ sọ́wọ́ àwọn arógo gbogbo jà báwo náà ṣe ń pè wọ́n. Ọlọ́run jẹ́ kí ọmọbìnrin wa kọ́ máa rógo wọn lò. Ó lè jẹ́ ọmọ ológo tó ti rí ni but they cannot withstand your ògo kó ṣáì ju tiwọn lọ. Many reasons ló máa ṣe Ṣẹ́gun tí ò fi wà committed sí ọmọ yìí. Many reasons tí ó lè má jẹ́ fault ọmọ yẹn. Ó lè jẹ́ fault àwọn ọmọ but tó bá jẹ́ fault ọmọ yẹn tó gbé orí nǹkan kan lọ́wọ́ ẹ̀
tó fi feel pé kò ń ṣe wife material easily ló máa ti lò yín as excuse ló ti máa lọ kò ní dúró de 13 years kó tó send voicemail. So many things ló wà ń díẹ̀ so ọmọbìnrin yẹn lèmi máa fún support lẹ́nìí mo dẹ̀ máa pàrọwà fún wípé má jẹ́ kó dùn ẹ́ ṣe ni kó dúpẹ́ lọ́wọ́ orí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Because ọkùnrin tí ò wà committed sí ẹ tó bá gbóyún fún lójijì náà wá gbóyún wọn ní sọ pé àwọn kan láwọn lóyún kó bí igba so far tí ò wà committed kò ní wà committed ó máa lò ẹ́ ní. Ọkùnrin gbọ́ débi pé irú ìyẹn tó ti mọ̀ pé eléyìí kò ń ṣe ẹni tó ń ṣe káàkiri kò ń ṣe ẹni tó tètè máa lọ jáde káàkiri á fi sweet tongue tàn ẹ́. Rachel Ayolabo, that she's our person. Tówó bá wà lọ́wọ́ ẹ tó dẹ̀ nídìí owó ẹ á mọ nǹkan tó máa sọ fún ẹ tó máa fi mú ẹ balẹ̀ tí wọn náà máa rò pé àbádùrá mi dẹ̀ ti gbà ni àbádùrá mi dẹ̀ ti gbà ni ọkùnrin oníṣìnà ìgbà yẹn ni oníṣe ṣìnà mọ́ ìgbà yẹn ló máa wọlé at time ìgbà yẹn ló máa pè é lọ pè é bọ̀ ló máa ṣe lovingitis tí ò máa rò pàdúrà ẹ gbà ó dẹ̀ ti change irọ́ ló bá dé fèníkú fọ̀lá jíǹde ní nǹkan tó fẹ́ gbà moment tó bá dẹ̀ ti gbà tán tún ti lọ. Ìwọkẹ̀ ló ti lébẹ́ẹ̀lì lọ́mọ 2 3 sílẹ̀ yìí so ọ̀nkú ultimate nǹkan tí mo ṣe sọ pé ní orí ni tó sáré bímọ kò sáré bímọ kò mẹ́rin yẹn ò ní pé kó má ní emotional torture lọ́wọ́ man yìí wọ́n bá bímọ 2 fún wá sì torture emotionally tó ò bá kí ṣe tí ò bá wà committed to you happiness ẹ̀ kọ́ ni priority ẹ̀ building home with you kọ́ ni nǹkan tó fẹ́ kò ready láti build home pẹ̀lú ẹ̀ so kí ni point ọmọ tẹ wá bí sílẹ̀ yìí ń kọ́ ẹ má jẹ́ ká selfish ẹ jẹ́ ká wo future àwọn ọmọ yẹn àwọn ọmọ yìí wà affected now báwo ló ṣe máa bímọ fọkùnrin tí ọkùnrin yẹn máa lọ ọmọ òní ní father figure kí là ń ṣe kí ni gbogbo problem ṣe fẹ́. Get the point mi ò support Ṣẹ́gun but my point is. ẹjọ ṣé o ti bímọ ni. tí kò tí bímọ dábì kò tí bímọ náà sà my point is tí lady yẹn bá bímọ Ṣẹ́gun pẹ̀lú orúkọ tó gbèrú yẹn afẹ́fẹ́. ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. ẹ máa bọ̀ ẹ ní sùúrù tí ó bá tó wá fẹ́ náà ẹ máa gbọ́ mà UK base ni wọ́n á tax ẹ̀ tó bá ń wọ̀lú yẹn bọ̀ wọ́n mọ̀ ẹ máa dín pẹ̀lú ẹ̀ publicly ṣe rí right now tó wà sìn kí ló fún wa ọlọ́run ọba la máa fi gbàdúrà fún wèrè ló pọ̀ ju mákẹ́tì báyìí kí ló kọyàn pẹ̀lú màálù bọ́ọ̀lù ṣojú everybody máa yà ni right now mákẹ́tì báyìí fún grace of God ló máa fi rọ́kùnrin tó fẹ́ dúró náà ìyẹn mo fi sọ pé early age èèyàn kéèyàn bí tó fẹ́ bí kó ètè filẹ̀ lọ́kàn balẹ̀ kó wá fọwọ́ tó kù sọ́wọ́ ọlọ́run pé marriage yà last tí ó bá dẹ̀ last owó ọlọ́run bẹ́ẹ̀ ni but kéèyàn tuntun wá dàgbà ní mákẹ́tì táwa yìí àánú ọlọ́run. Uncle, even it was a relationship case. Kò ṣe marriage case yẹn ò ṣe marriage. Relationship. Long time relationship with me 13 years. It's not strong. Ṣé mo pẹ́ fẹ́ ó yàtọ̀ sí pé mo pẹ́ fẹ́ ṣàlẹ̀. Kéèsì Ṣẹ́gun ó ń bá àwọn tó lówó rìn gẹ́gẹ́ ló lówó ń tà ìtọ́jọ́ ń déètì ni ó tútù láti tó lówó lọ. That's the point. Ọgbọ́n kẹ́sà kọjá tó bá lọ sí ọ́fíìsì something. Okay, ẹ jẹ́ all right sir ẹ jẹ́ ká sáré gbọ́ from. ẹ ti sọ tán wípé Ṣẹ́gun ti ṣetán pẹ̀lú ẹ̀ ó ti gain gbogbo nǹkan tó fẹ́ gain ó dẹ̀ ti ṣí ọkọ ẹ̀ ti ṣí ó ti lọ nìyẹn so the only thing tó kù ni pé ká support ọmọ yìí ká fún un ní courage but speaking of how ma blame ẹ má blame ẹ o. Ẹ ṣe gan sis ẹ ṣe sis. Kọ́ lè lẹ́ẹ̀nì àwọn ṣe ń sọ. Kì í ṣe àwọn tó ń bọ̀ àwọn tá a ti wà wájú náà ìwé ẹ̀kọ́ tá a máa kọ́ ni pé ẹ má máa jẹ́ ká ignore red flag. Of course, àgbáyé náà wọlé bọ̀ báà ní blame ẹ̀yẹn yẹn possible ẹ bá lùkọ́ yín social media wọ́n á kọ́ láìkí àwọn kan blame. Tábà yìí gbọ́n rẹ fún mi. Bá ní wèrè lọ́pọ̀lọpọ̀ ọkùnrin náà lè ní wèrè lọ́pọ̀lọpọ̀. Wèrè ló pọ̀ ju ẹja blame ẹ̀kọ́ àwọn tó pọ̀ lè sá o. Ẹ ṣe sà ẹ yẹ ká sáré gbọ́ from Mixed Crown ẹ jọ wọ́n ti wà ń bí látẹ̀kọ́ àti ṣeun ẹ yẹ ká sáré gbọ́ from Mixed Crown yes. Ẹ kálẹ́ sà o you're welcome sir. Yeah. So let me come in a different perspective. I have a cousin.
Okay. When we were in school, one day ọmọ yìí bàbá ẹ̀ lówó gan. Kò ṣe pé really like it. Only woman benefit. Ọlọ́run bá ṣe travel west America. Ìgbà tó dá America, ó máa need ìwé. Ó bẹ̀rẹ̀ sí lọ sí church. Church ló ti pàdé ọmọ tó fẹ́. Kí ló tó ṣe fẹ́ ọmọ yẹn? It's on 2 ways. Ó need ìwé. Ó dẹ̀ need him. That is stable. That is better life. The reason why I use that as an example is like, if you are going into a relationship, if you want it to be longer, you're going for the benefit. Regarding of nothing. Talk about pàdé obìnrin lónìí. Tó fi lóun fẹ́ fẹ́. Ó ní nǹkan tó máa make it bẹ́ẹ̀. Tóbi náà bá pàdé ọkùnrin. Ó ní nǹkan tó máa make it bẹ́ẹ̀. Tàbá wò dáadáa ń ṣe, tàbá wò kí ọkùnrin. Ṣé ọkùnrin báńkà mélòó ló lóun fẹ́ fẹ́ ẹni tó ń tàmọ̀là lẹ́gbẹ̀ẹ́ títì? Obìnrin tó ń tàmọ̀là lẹ́gbẹ̀ẹ́ títì, òde náà ló fẹ́ fún ní báńkà. Even though my own JCS, tẹ́ bá ní okay o, mo fẹ́ fẹ́ lágbájá báyìí o, àmì ìfẹ́ tó ń wa Dangote truck. Wọ́n máa fẹ́ tó wa truck America. Differences to one year. Now, I can sọ̀rọ̀ lady here. She's 30 years old. 13 years. 30 years minus 30. That is 17. She's young, naive. Bóyá ó lọ Nàìjà, ó pàdé ẹ̀. Bóyá ọmọ ra wọn rí. Bàtọ́ ọmọ ra wọn rí tó bẹ̀rẹ̀ sí bóyá àwọn ó sì kéré gbà ẹ̀ kò mọ ọkàn pa relationship because he's 17. Ẹ̀dẹ̀ máa gbàgbé. I live in London for a course of years. It was America. Àwọn ọmọ London's there. When you get to some certain time, one might change here for me. Oh, bimbe, oh, ring one do jumo. Behavior one day my yato. But I know that she would him up. Oh my you, London lo wow. To my she that down. To no ba wow. To my feel one bawi like cotton so for benefit me. But no ba she in some certain way. Over is the calling. Oh, the superstar. Joe ba she oh just superstar. Ó lè ti fẹ́. Tí o bá ṣe kó jẹ́ superstar girl yóò ní post social media wọ́n máa sọ pé mo ti fẹ́ fún 13 years kò dé wá but tó rí pé ó ti ń big ó ti ń grow òun dẹ̀ lè máa rò bókè pé nǹkan tí àǹtí ṣe ń sọ tó ṣe rí ipò kò máa fẹ́ lágbájá báyìí. Olórí Adé, good night ma. Máa ń kéré wà. No, èèyàn kọ́ ni mò ń kí. Olórí Adé lọ́la wọn lọ sí wọn. Tó ṣe rí pòkè pé ẹni yìí o tí mo fẹ́ fẹ́ ọkọ ti di wasting of time. A lè blame girl yẹn, a lè blame boy yẹn because torí pé àwọn méjì wọ́n tó ń bẹ̀rẹ̀ life wọn ni wọn ò tí ì mọ bí tó máa já sí. Torí kẹ́ ẹ sáré jáde social media yìí ò ní ìpín ká máa pull bọ̀bọ̀ yẹn down. Bọ̀bọ̀ yẹn ò tí ì sọ páàtì tiẹ̀ náà. Tí bọ̀bọ̀ yẹn bá sọ páàtì tiẹ̀ sí, kí ni gbogbo afẹ́ máa sọ? A máa change tone wa later. But nǹkan tí mi jẹ́ fẹ́ kẹ́ ká understand nínú 13 years yẹn ẹ jẹ́ ká yọ 6 years kúrò ń bẹ̀. There's a good part, there's a bad part. Ìgbà míì wọ́n á break up. Bí a bí 3 months wọ́n fẹ́ àwọn ọmọ. Bí a bí 3 months wọ́n tún padà wọ́n tún continue wọ́n tún wálé wọ́n tún continue. So 13 years yẹn èmi kàn feel pé girl yẹn ti mọ̀ pé bọ̀bọ̀ yẹn ò lè fẹ́ wọn. Damage control ló fẹ́ ṣe. Ó ti mọ̀ because ọkùnrin ni mí. Tí má dẹ̀ rí pé mo fẹ́ fẹ́ 6 months 1 year wá ti mọ̀ pé mo fẹ́ fẹ́ but ó ti rí pé òun ti bá bọ̀bọ̀ yìí sọ́fà ó ti rí pé kò sí. ẹjọ́ sá ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀ yẹn ó lè má mọ̀ scenario tí mo fún yín obìnrin tó wà involved for this 10 years courtship and 30 years marriage obìnrin yẹn gan ló sọ pé òun ò lè fẹ́ máà nìyí tí máà nìyí ìtakùtì lọ́rùn tí ò jẹ́ kó lọ. àtúntà sí kí ló dé tí ò ṣe lọ. ó lo emotional blackmail kò sí nǹkan tí ò lọ fún. ẹ̀wọ̀n madam kò fẹ́ lọ ní. no cherry ẹ mọ̀ kọ́ ẹ cherry ẹ mọ̀. pé ó mọ̀ pé kò ní fẹ́ wọn ẹ má sọ bẹ́ẹ̀ mọ̀ but eventually this man ló tún wá pẹ̀ sí lady yìí up. cherry tí ọkùnrin máa ń fẹ́ obìnrin máa mọ̀ pé ní fẹ́ fẹ́ mi. Ọkùnrin ni obìnrin máa ń fẹ́ obìnrin àwọn ọkùnrin jẹ́rí ẹ̀yin obìnrin ẹ̀yin kan nurtures ni àwa la máa jẹ́ ká mọ̀ pé lágbájá ló fẹ́ fẹ́ àti ṣé àti wẹ̀ lẹ́tí máa mọ̀ bí wọ́n ṣe family something àwa bí wọ́n ṣe kí ni kó máa involve ẹ̀ á mọ̀ pé bọ̀bọ̀ ìfẹ́ fẹ́ mi
àti ní pé bàbá lè fẹ́ mi gbogbo fọ́tò family bẹ̀rẹ̀ tó tẹ̀lé lọ́wọ́. Ó ló ń tirẹ̀ sí lọ́rùn to the extent. Èmi náà ti fẹ́yàn rí náà. 6 years, 1 month and 3 days. Motuka, because that's the best love I've ever had in my 48 years. But by the end of the day, someone else familiar. Oh no, familiar now. Mo ń jayé lọ́wọ́, bàbá mi ló pọ̀ ọmọ tí mo fẹ́ pé kó lọ lóyún lẹ́yìn mi tí mi mọ̀. Ó ní kó lọ lóyún mi ní síríọ̀sì. Oyún wáyé máa ń tèkì pé wọ́n ṣe wedding gan fún mi láì ná £1. Kí lẹ̀ ń sọ yìí? Exactly. Now, Sherry mistake tọmọ ẹ ṣe ni pé ó wá sí public. So they say, well, yeah, I'm not cursing out. It'll be very, very difficult for her to be in any relationship. Just like Davido at Omodele at your mom Modu. Because of my people defend the one people for Davido. Kò sẹ́ tó lè fẹ́. Kò sẹ́ tó lè meet standard yẹn. Kí ló dé tó ṣe ń jà pé mo gbúdọ̀ máa tẹ̀lé ibi tó ọmọ bá lọ kájọ máa lọ because level ẹ̀ ti yàtọ̀ ó ti wà London. How will you be so stupid, gullible, left England, move to Nigeria with somebody that's you struggling? Come on now, let's go balance. Go balance. Or here balance. Now, I want to rock on there. You know, I want to on street because only because 17, 13 years, what you pay 30, include London. You understand? Include London, come for Niger. One failure, big sense. Ó fẹ́ ra canteen machine torí kìíní kan olórí ló fẹ́ náà tó bá tiẹ̀ fẹ́ sílé gan o lè enjoy marriage is a normal thing ó máa lọ sórí ní US á lọ Canada á lọ kìíní ṣé kò ní sọmọ ní ọkùnrin ní tí ò bá tiẹ̀ fẹ́ ṣe obìnrin máa tira wọn sí lọ́rùn. Why you put your life in such kind of situation? You have a better life. You live in Europe. You can be whatever you wanted to be. One of my tẹ̀lé come on now. You became a little for now. Ẹ ṣé sà. Àwọn tó tẹ̀lé gbọ́ mi gan-an, tó tẹ̀lé kó amú àgọ́ gbogbo ọjà bọ́gbẹ̀yìn ni. Nígbà wọn lọ tó ṣẹ̀gbọ́n máa rojọ́ pẹ̀gbọ́n tí ó ṣe yín lẹ̀. Dádì mi ò tiẹ̀ fẹ́ fẹ́ wọn, àwọn lọ́wọ́ ń bá dádì mi. Rárá dádì mi àwa fi kiri wọn wá ní. Ẹ jọ ìyá ìbejì onítìǹkó wà bí o if you for all your African food stuff please call ìyá ìbejì onítìǹkó. She sells good food. Ẹ jọ ẹ bá mi follow wọn. And I said no, she's in Nigeria but she can post anywhere in the whole world. So please anywhere in the whole world ọmọ bá yín send there. Well, within how many days ẹ ti gbà ní Yankee ẹ ti gbà ní London. Ìyá ìbejì onítìǹkó please. Now ẹ ṣé gan ni. Next person Mr. Tope, are you there? Ta ló fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀? Ẹ̀rí bí mo ṣe ń sọ lọ wọ́n ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ jẹ́ máa. Go on sir. Go on. Bàbá mi tó Nix here, thank you so much for being 100% honest. Kí ẹ̀ nípa bóyá àwọn obìnrin kan máa bínú sí ìyá mi kan, you are just brutally honest. Màá sọ kí ni mo ń tẹnu mọ́ ọkùnrin lọkùnrin àmọ́ ẹgbẹ́ bóyá wọ́n rèézì wá. Ṣé ẹ rò pé bóyá òbí kan lè rèézì wá kákan dàbí bá ṣe ń tì kì í yàtọ̀. Emotional, I will sábà attach emotional this thing to our own. Báwo obìnrin ṣe máa ń ṣe. Like a man. Tó ti yẹ yín sè. Pé bóyá obìnrin ò mọ̀ pé kò ní fẹ́ mu obìnrin máa pọ̀. Ṣé obìnrin tí ń bá máa fẹ́ máa wọlé àwọn ẹ̀gbọ́n mi á mọ̀, àwọn àbúrò mi á mọ̀, máa attach ẹ̀ mọ́ family. Thank you Akinjo Comfort. Ó ní kí mi ìfẹ́ fẹ́ gan. Àwọn kan á ti fẹ́ àwọn fúnra wọn, àwọn ẹ̀gbọ́n mi àbúrò mi bàbá mi wọ́n á ti fẹ́. Lónìí fún 13 years. Bàbá àná máa ọgbọ́n àdìgbò Yorùbá ní gbogbo ẹmọ culture wà náà. Àwọn family yẹn gbá ti fẹ́ lédi yẹn pé ó kàn tán ẹ̀jẹ̀ ní omi tí wọ́n ń lọ mọ́. So the relationship ò dàbí ìgbà tẹ́ pé 10 years àbí 13 years yẹn gan ó lè jẹ́ wọn kò fira wọn ríra wọn wọ́n fẹ́ra wọn lẹ̀ wọ́n tún ṣẹ́mọ̀. I don't understand. Like, God bless you JK. God bless you JK. It's not a complete 13 years. 13 years. Ìjọba ti close mọ́ wọn àti kan. Ẹ̀kọ́ kó jẹ́ 2 years ọmọ tí in 6 months ọmọ tí ìyàbá máa fẹ́ tó ń mú lọ́lé tó ń lọ àwọn family àti àwọn family kan tí wọ́n ti máa fi ẹ̀mí fẹ́ wọ́n á ti fi gbogbo ara fẹ́ kí bọ̀bọ̀ yẹn gan máa ṣe wọn ràn wọ́n tó bá dé pẹ́ ní tí family like answer by fire by force. Ká tó wá sọ ká tẹ̀ 3 years kúrò mi ká ní 10 years. Ẹ wo ẹlẹ́gàdì mi sọ̀rọ̀ jàre.
bó kí ló táwọn ọkùnrin náà máa ń fún wa ní impression pé àwọn fẹ́fẹ́ wa tán ọ̀dẹ̀ ni wàá fẹ́ kó dáa. Ọlọ́run kọ́ ló ń dáríjì wọn ni. ṣẹ́ẹ̀rì kò sí ọkùnrin àtòbìnrin tó yẹ pé wọn ò lè fẹ́ra wọn ṣẹ́ẹ̀rì ìwà ló máa ń jẹ́ kẹ́lòmíì sá. ìgbà tí mo kọ́ dé ìlú yìí mo fẹ́ ọmọ kan ọmọ Nàìjíríà ni but ìwà ẹ̀ ó bú mi sá. tó yẹ kí n sá ọmọ Nàìjíríà Yorùbá mo sá fún torí ìwà ẹ̀. kí náà ní ìwà ẹ̀ ni kó máa knock o kásá sórí tébù o ṣe kíní kan àti ìfẹ́ra wá sílé o akọ̀ṣe yín ara wa jẹ ni. ti ní àwọn ìwà burúkú. ìmú wa akátá bẹ́ẹ̀ o pé ọmọ Nàìjíríà wọ́n máa ṣiṣẹ́ wọ́n á pawó á ṣe oúnjẹ á ṣe gbogbo ẹ̀ á tún fẹ́ sanwó lé kò sí nǹkan bẹ́ẹ̀ bú ọmọ akátá yẹn gan-an ó kàn lè wò yín ó kàn lè bọ̀ tẹ́ bá ti cheat. ẹjọ wá pè wọn lákàtà Black America ni wọn èèyàn ni wọn ẹjọ. ẹ má bínú pé mo lọ̀rọ̀ yẹn. so main point nìyẹn pé ọkùnrin máa rúbìnrin á fẹ́ sọ fún mo láìkì ẹ̀ mo fẹ́ fẹ́ ẹ̀ bó ṣe obìnrin yẹn náà máa reciprocate padà. ẹ jẹ́ ká máa gbé lọ sí Bàtàwà yunifásitì ọ̀pọ̀lọpọ̀ wa Bàtàwà yunifásitì lè fẹ́ gbé wa wọ́n máa fẹ́ sugar daddy fẹ́ lecturer fẹ́ àwọn ẹ̀gbọ́n wa. so time tá a parí school bóyá tètè iṣẹ́ lọ́wọ́ owó ti wà lọ́wọ́ wa àwa náà ti fẹ́ bóyá àwọn tó kéré sí wa àwọn tó ẹgbẹ́ wọn tó yẹ ká fẹ́ yẹn wọn ò rọ́kọ mọ́ wọ́n ti wá ń lélẹ̀ wọ́n máa súnmọ́ wa àwọn náà máa súnmọ́ wa tó ti yẹ àwọn máa súnmọ́ wa àwọn náà máa súnmọ́ wa àwọn náà máa olókọ̀ gbé òde onírànì olókọ̀ ṣàkóso àwọn náà jẹ́ ti gbà àwọn náà kọ̀ jẹ́ ń bẹ̀ náà kẹ́nu tèmi kúrò bẹ́ẹ̀ mo pàdé ọmọ kan nígbà kan ìyẹn náà sọ mo tẹ̀ sí nígbòkè bóyá ọ̀rọ̀ ṣì máa wọ̀ owó ọkọ̀ pọ̀ mọ́mí wa ẹ mọ nǹkan tó máa ń sọ báde ń bọ̀ ṣé màá ra wíìgì fún wíìgì lọ́ọ̀ ó fẹ́ ra bone straight nìyẹn. mo wá imagine pé nígbà tó bá gbé wíìgì 3 million naira sórí tó rẹ̀ ń ṣiṣẹ́ pàwá kí ni nǹkan tó ń forí ara ẹ fẹ́ rò. ìyá àbèjì come up and come and advertise. kí fi ṣe kan but àfẹ́ ayé kárí wa. ṣé ti ẹ̀ rí brọ́dà mi ò mọ ẹbí tẹ́ ìwà òbí tẹ́mi bá dé sìn pé mo tẹ̀ fẹ́ yún ẹ lálẹ́ mo fẹ́ kọjá àyè mi tó o bá ti níṣẹ́ tó o nílé tó o súnmọ́ mi díẹ̀ mi ní rísà àti yún ẹ lálẹ́ because ìbálòpọ̀ kan níṣòro mi kí ló gbé sílẹ̀ kẹ́rà. What can you put on the table? business kí nàìjíríà tó ní. ìtìsọ́ àbábá àbára wa sùn mọ́ àwọn ọmọ jẹ́ sí ẹyin tóbi lásán ọmọ àṣìdílẹ̀ ní sóòjì bí ìbásùkọ́ níṣòro wa mọ́ ronú kan tó lè gbé sọ̀kalẹ̀ tá a bá ń sọ̀rọ̀ àwọn nǹkan tọkùnrin máa fi kọ obìnrin mi lẹ̀ nílé yìí ó wàá dì mọ́ àfi mo kàn ní jẹ́kẹ̀ náà ni mo pray for good morning ṣòwò òkè ó ti tán ó wàá mọ mi ò ní làákà ìkọ̀kọ̀ ò ní business idea àkọ́kọ́ ọkùnrin máa sá lọ ẹ jẹ́ ká láhùn fún wọn. brọ́dà mi ìgbà ẹ lọ̀rọ̀ yá wá change láwa ní pé báwa ní bẹ̀rẹ̀ ṣe bí wọ́n lọkùnrin náà ṣé mo pé ìsìnẹ́rìò tí mo fún yín àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n máa ń wà intimidated of obìnrin tó bá wà highly intelligent jù wọn lọ. èmi náà wá lè mi wà lọ. ego gan ló destroy relationship tí mo sọ fún yín yìí. ṣé ni kò tiẹ̀ ńṣe ni ẹni yẹn ò lè withstand kí lady yẹn ó ga ju òun lọ in any way. Ọlọ́run ló ṣògo kì í ṣe fáǹtì ọmọbìnrin yìí Ọlọ́run ló ṣọlá ẹ̀ kò lè withstand ẹ̀ ni aláti lè wá nira ó ti wà wípé ọmọbìnrin yìí high pedestal ló wà ṣó ti yé yín tóun náà dẹ̀ rò pé yes this is the kind of person tóun lè fi start ayé òun. ẹ má sọ bẹ́ẹ̀ mà ẹ wò 17 years ibo ni Ṣẹ́gun wà ní 15 years ago 10 years ago where is he who is Ṣẹ́gun. no mo try point wípé gẹ́yìn Ṣẹ́gun lè má ní confidence láti sọ fún pé mi ò ṣe mọ́ but the red flags á máa show ẹ̀ but kò ní jẹ́ kọ́mọbìnrin yẹn ṣẹ́mọ̀ kíní yìí ẹran ni egungun ni ó ní kò gbé jùnù ó lẹ́ran díẹ̀ sì wà ń bẹ̀ ó ń lọ́pọ̀lọpọ̀ ọkùnrin ó ń pè légungun gbẹgbẹ sọnù ẹran díẹ̀ sì wà ń bẹ̀ lọ́ máa ṣe òun ló bá wọn gé so ọ̀nkú tó wá sọ wípé tó kí wọ́n fẹ́ wá sórí tébù obìnrin tó ní nǹkan rẹpẹtẹ láti mú wá sórí tébù ẹ feel intimidated kí wá ní kéèwọ ní kóbìnrin ìwà dúró sí òun ló ṣe ẹni tó sọ yìí. ẹ̀yin lẹ́yìn obìnrin tó wà challenge la máa ń wákàtí. obìnrin tó wà challenge la máa ń wá làwọn sọ yẹn.
obìnrin tó rí ẹ̀ pé tó dé ká máa jọ sọ̀rọ̀ pé owó lálejò ṣe tó ó náà bá gbó ṣe ìdìbò mímọ́ 3 million ló ṣèdí sí ìyẹn ọkàn mi yé lórí 3 million. ṣọ́wọ́ ọmọ ẹgbẹ́ títí ọmọ ní àwọn sẹ́ẹ̀tì ọkùnrin kan ti kọjá gbogbo ìyẹn àti kọjá ìyẹn sẹ́yìn nígbà táwọn náà ṣe ń déètì ọmọ ní indomie lójú títì ìyẹn ti kọjá ṣùgbọ́n ní ìsìn obìnrin ẹ má bínú ìyá mi yẹn ti ká. Obìnrin tó rí ẹ̀ pé báwo la ṣe lè so 2 times 2 times sọ di 4 papọ̀ àwọn tó kù nìyẹn ìjẹ́ irú ọdún mi gan obìnrin kò ní bá dé ètò ìgbìmọ̀ tó bá ní kí n ra pé bọ́n ṣe ti 30,000 fún mi àṣepè fún mi obìnrin tó ṣiṣẹ́ tó lówó tiẹ̀ lọ́wọ́ lájọ ṣe ẹni tí mò ń wá kiri tani tí mo lè déètì nìyẹn ní kọjá ní báwọn dé àwọn onídọ̀tí oní irọ́ àwọn ọkùnrin kan kúrò lẹ́yìn. ó wá ní wọ single mother ó ní ṣọ́ọ̀bù ó ní ṣọ́ọ̀bù náà láì lọ́wọ́ tajà yẹn ló kí ló ń bá pẹ̀lú yẹn. wọ́n bá dàbùkátà ìdèmí lọ́rùn nígbà tó ṣì yẹn. Ok. Queen fẹ́ bí yín question kan Queen ẹ ká fún Queen Lafish wọ́n fẹ́ bí yín question kan ẹ jọ. Queen ni. Yes ma èmi ò bí one question because wọ́n ti dàgbòrú mi ò ní nǹkan tí mo fẹ́ sọ dànù. Segun Johnson sọ fún gẹ̀yẹ pé òun àti ẹjọ́ wà láìgbà tí ò tí nǹkan kan ní ìsìn tí nǹkan ti wà òun sọ pé kó tẹ̀lé òun wá Nàìjíríà kò fẹ́ tẹ̀lé òun ó ní ó ní láti tẹ̀lé òun ní gẹ̀yẹ ti lọ bá Nàìjíríà èmi ò fẹ́ ká blame gẹ̀yẹ jù. Mo lè jẹ́ kí Ṣẹ́gun sọ̀rọ̀ ẹ má gbọ́rọ̀ ẹ̀ wọlé náà. Àti dádì pẹ̀tẹ́pẹ̀tẹ́ yẹn náà èmi ò ní bá wọn sọ fún ọdún wípé ìjọba tí wọ́n lẹ́nu Ṣẹ́gun. ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn ní tí mo sọ nípa ẹni ká gbọ́ tẹnu Ṣẹ́gun bí ìsọjú yẹn lọ o. Kókò ní sọ̀rọ̀ o. Irọ́ o bẹ́ẹ̀ ṣe lẹ́yìn Fẹ́mi Adébáyọ̀ lélẹ́yìn o. Fẹ́mi ò ní sọ̀rọ̀. Fẹ́mi sọ̀rọ̀. Kò sí ọkùnrin ò ní sọ̀rọ̀. Ó rọ̀yàn wá sọ̀rọ̀ ni Ṣẹ́gun náà máa rọ̀yàn wá ẹ máa wòrán fún lọ́sẹ̀ kan. Ṣẹ́gun ò ní sọ̀rọ̀ because kárí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí glo ọmọlọ́mọ tó ti gbà tó yẹ pé. Ó máa ẹ̀rí pé ó máa mú kó máa dìtẹ́ ìdẹ̀ jáde géèmù mi. Ìyẹ́kọ́ bá kárí ẹ̀ jẹ́. Kọ́tẹ́yìn dáàdì wa sọ ní ìsinmi pé wọ́n ṣe fún breakfast yẹn ó dára bí. Àṣọ kò dáa. Tó bá ti pẹ̀ lọ́kùnrin tó bá ti kọjá ọdún méjì mẹ́ta máa lọ má dúró. Bẹ́ẹ̀ni kan kò má dúró. Ẹ jẹ́ àlámọ́lẹ̀ má dúró. Kò sẹ́ni tó sọ pípé yẹn. Tó bá ti rí red flag léré. Ó ti gbé red flag. Ẹ wo ṣé máa pé ó ní àwọn kankan tí like irú èmi mo kórìíra ẹ̀ kéèyàn máa ṣèrègùn lé mi lórí. Àmọ́ bóyá ọmọ ẹ ti ṣèrègùn lé lórí multiple times million times because sì bẹ́ẹ̀ pẹ̀lú wọn. Ẹ ti bẹ́ẹ̀ mo ra mọ́tò fún ẹ tí mo sì fẹ́ £1,000 yẹn lánàá dínà kìnìún kan bọ̀bọ́ yẹn lè má láìkì ẹ̀ ó kọ́ lè máa ìdí ọ̀. Ó wá Nàìjíríà. Kò jáde kó fún lókù wá. Mọ́mì ẹ jẹ́ ká fi sí owó ìmọ̀ ọmọdé. Ẹ jẹ́ ká yọ 30 years kúrò ní. Ṣé nígbà tó bá ẹ má bínú sá ẹ má bínú ẹ jẹ́ ká mú nǹkan kan jáde ká sòtọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ kó sítórì yẹ kẹ́ni mọ̀ pé rọ́wà ń bẹ̀. Mo ní kó máa bọ̀ Nàìjíríà ó wá dé o bá mi gbé nù lé. Mo dẹ̀ ní mo lọ́ọ̀ fún ẹ jẹ́ ìkárí yẹn náà. Irú rọ́wọ́ lọ́mọ íńtánẹ́ẹ̀tì ẹ̀yẹ́wò. Wọ́n ní kò gbọ́ Nàìjíríà. Mo ní kó mo fẹ́ ra counting machine fún kò ra obìnrin mi ló ra counting machine kí ló wà ní counting machine. Tọ́bí kàwé pàtì. Ìbẹ́jọ́ tó rò wọ́n ní Ṣẹ́gun kẹrù wá fún nílé tiẹ̀ ni wọ́n àti òun òpin ní Ṣẹ́gun. Ọmọ àtijọ́ lọ fẹ́ ó ní pattern àwọn ọmọ àtijọ́ títí èmi fi marry I married at the age of 28 ilé bàbá mi ni mo gbé o ọ̀gbà wa láyè láti lọ gbélé ọkùnrin tí ò tí ì fẹ́ o ò lè gbélé ẹ̀. Àwa ó fi ilé ìfẹ́ street. Ayé àtijọ́ lẹ̀ sọ ẹ̀ lè fi yẹn lọ ọmọ tó ń gbé ní London tó wà ní ẹ̀ tó ti dá gbé London tó wá sí Nàìjà ó lè sọ fún àwọn dáadé pé dad mom I'm not staying with you I'm staying with my fiancé kò sí kàtà lè ṣe sí. Ó
on the force ẹ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wa ẹ mọ̀ pé ṣe àpèjẹ level by level ní level táwọn wá sí. ọ̀tọ̀ ọmọ táwọn bá bí lóbìnrin ẹjọ́ torí Ọlọ́run tọmọ yín bá ti kọjá ọdún méjì mo fọ́ lọ́ọ̀bẹ̀ yín ẹjọ́ fẹ́ ni ẹlẹ̀ ọmọ yóò ní ṣíyà kò ní ṣíyàn o. no bọ́dà mi ẹ̀ sọ dáadáa tó o bá ti ń fẹ́yàn 6 months tó o bá ti mọ bí tí o máa já sí you gotta get out. 6 months in the highest is 1 year anything more than 1 year he's not going to marry you. Kò lówó lọ́wọ́ ẹjọ́ máa forí tì tó bá dẹ̀mọ̀ pé ò lè fẹ́ ìwọ náà lọ fẹ́ tó máa forí irú ní ìsìnkú ti dé stage online vintage máa pàdé obìnrin máa lọ́gbẹ́ mi ìfẹ́ fẹ́ akọ̀ máa gbádùn ara wa wọn lè gbà èmi àgbà èmi ò ní gbà ọ̀rọ̀ life dey change ṣe. ok àti Àjọkẹ́ mo pàdé ìkan recently kò sí tó bò mo ní mo níyàwó mo lọ́mọ ìyàwó mi dẹ̀ lọ́gá mi bọ̀ ọkọ tí mo fi sọ fún pé má disturb mi mọ́ bọ́ọ̀lù ọ̀ṣẹ̀ kẹ́wé lédi yẹn tó I don't want attention mo ní wàá rí attention irú attention wèrè wo ni ká máa sọ every time kí ìyàwó lè kí ni kí n sọ fún àmọ́ bàbí dọ́dọ̀ kú lọ́wọ́ èmi ò sínú àwọn ọkùnrin tó parọ́ tó máa nílò ìbò mu ẹ̀mí mò ń pàṣẹ. And ó padà wá fẹnu ẹ̀ sọ pé ṣòro tóun ti ní látàyé ọjọ́ òun náà lè lé attention ni. How can a single mother looking for a married man want that married man to love you? Companion lásán ló máa da ò lè rí lọ́ọ̀fù ẹ̀ ó ṣe fún abálàsí irú ẹ̀. Ibo ló wà gbà tí ìyàwó mi struggle pẹ̀lú mi. Ẹ wá ní ẹ torí pọ̀ kọlu sí ṣọ́yẹ kóun náà gbà. Ó ga o Ọlọ́run àbá yín yanjú ẹ̀. Ẹ ti lóòótọ́ rọ ọtí ti sọ́dọ̀ náà. Ẹ ká gbọ́ from àwọn tó ṣẹ̀dí Ọlábísí Mr. Akínyanjú àbí Akínṣe something Akíndobo àbí something kọlọ́njẹ. Mr. Akin kí náà jẹ́ wọn ò dáhùn jẹ́ pé wọ́n ń dóbò lọ́wọ́ ni Akin kẹrin wọn dáhùn ta ló fẹ́ sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ Ọlábísí wọ́n ń gbá yìí náà wọ́n ń ṣe kinní fún yín dọ́gí jẹ́ gbé wọn bọ́lẹ̀ wọ́n ń ṣe dọ́gí lọ́wọ́ fún àwọn ti dáhùn. mi mọ báwo ẹgbẹ́ ṣe máa ń wo ní TikTok tó wọ́n máa gbára wọn pẹ̀lú TikTok. ẹ káàbọ̀ o àǹtí Ọlábísí ẹ káàbọ̀. ẹ mà pẹ́lẹ̀ tí dọ́gí ni wọ́n. ẹ káàlẹ́ mà. Dọ́gí bíi ti báwo mi ò tí máa rí o. Ẹ tí máa rí àwọn ọ̀ka ọkùnrin ló wà ń bí ẹjọ́ àṣọra yín o ẹjọ́ o. Irọ́ àwọn dáàdì mi. Ẹ go on. Lọ́wọ́ àbí èmi náà ti ń pa àwọn dáàdì mi lọ́wọ́ àbí bàtà. Èmi believe pé nǹkan tó lè mú lédi yẹn jẹ́ ó ní nǹkan tí Ṣẹ́gun ṣe fún recently bóyá bọ̀bọ́ yẹn trigger ló lè mú gẹ́ọ̀ yẹn jáde tó fi wá sàn kan tó sọ yẹn. Torí 13 years of relationship gbogbo èèyàn náà ló ń sọ pé ó pọ̀ lóòótọ́ 13 years yẹn ti pọ̀ jù èèyàn mọ age girl yẹn èèyàn dẹ̀ mọ age tí wọ́n wà tó. Wọ́n ní 30 years ni girl yẹn sìn 30 years they started dating when she was 17. 30 wow that's a lot. That's a lot. Èmi gan tó jẹ́ pé mo jẹ́ kíní gan mo ṣe máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi pé téèyàn bá tẹ̀lé ọkùnrin 50-50 ni. I used to put that in mind now 50-50 ni. Is either it works out or not. And téèyàn bá dẹ̀ ti date èèyàn téèyàn bá wà ní around 25 years téèyàn rí pé ọkùnrin yìí tí ò bá ti san make any tangible reason pé bóyá èèyàn fẹ́ settle down within the space of 1 year or 6 months èèyàn ṣáà ti get out ni bí àwọn dádì wa náà ṣe ti sọ lẹ́ẹ̀kan. I don't really have much to say but èmi believe pé wọ́n ti máa break up probably like a year ago or something before kó tó dín pé lady yẹn come up pẹ̀lú story yẹn ní ọ̀sẹ̀ yìí. ó ní yíyà yìí ni ó ní yíyà yìí ó náà máa ti off and on ó ní bọ̀ yíyà yìí ni ó ní kóun máa bọ̀ ní Nàìjíríà pé finally wípé òun ti ready pé like I'm getting old come back home. Òun dẹ̀ sọ pé look I just got a new job. He said leave everything and come, and then she came. But what we are surprised at is the fact that she wasn't living with him as at the time she came back to Nigeria, so she was living somewhere else because she said she nígbà tó ń wà lọ́dọ̀ ẹ̀ nígbà jọ́ kan òun kàn mú fóònù ẹ̀ òun tú lòun ipò ti ní another girl ní London tó ń bá sọ̀rọ̀. Ó ní meanwhile last year tí ó
bẹ̀rẹ̀ sí date girl yẹn òun wà ní Naija pẹ̀lú ẹ̀ period yẹn pé so òun wá sọ pé so cheat on her and then he said well o ti mọ̀ náà nìyẹn nígbà tó máa confront ẹ̀ ìgbó dẹ̀ sọ pé let's call it a day sorry a day. Wow. Definitely bọ̀bọ̀ yẹn gan love girl yẹn. Ìfẹ́ ti tán. Bóyá ó kàn jẹ́ ni. God bless you. That's the main thing. We are connected. Kò love at all. Kò love. Mo dẹ̀ believe pé girl yẹn gan ti rí àwọn signs kọ̀ọ̀kan tó yẹ kó lè fi mú nǹkan tó nǹkan fi walk away before he now came up with that. Thank you for that. Breakup stuff. Òun gan ti máa rí àwọn red flag kan. Bò ó kàn máa ignore ẹ̀. Gan fún rẹ̀ ló ń ti ara ẹ̀ mọ́ bọ̀bọ̀ yẹn lọ́rùn. Well, probably maybe because of the fame or something like that. Because we got pictures, but okay, gone. We can see the pictures, attached when they were very, very, very young. Yeah. So unfortunately. Ṣọ́nà àwọn miscraft tó ní tí wọ́n lo mọ́tò 2025 yìí tí ó jẹ́ pé Ọlọ́run kẹ́wọ́ Ọlọ́run kẹ́wọ́ wọ́n kẹ̀ máa kúrọ́ ṣé ní èyí tó bá nífẹ̀ẹ́ wọn ò ní lọ fún nítorí wọ́n wọ̀ pé kí lè lè ní wọ́n ò dé ní bá bẹ̀rẹ̀ níbi tó yẹ kí wọ́n ti bá ọkùnrin bẹ̀rẹ̀ èyí tó ti ní tó jẹ́ pé wọ́n kàn ṣe wọ́n mọ̀ pé eléyìí ò ní fún ẹ̀mí bó ṣe gbé lè ló máa gbà wò. Ìyẹn lè máa tẹ̀bà tí pé àbíkó fẹ́ yìí. Bọ́bọ́ yìí lẹ́yìn àwọn tí ò ní kàn ṣe. Ó ń sẹ pé ó ti wà ní stage ó ti ní stage kan tí bọ́ọ̀ yẹn dé pé bọ́ọ̀ yẹn ò lè fẹ́ mi mọ́. Ó dẹ̀ ti rí in that guy pé owó ò lè fẹ́. Bọ́ọ̀ yẹn ti máa ṣú àìsí. Ọkùnrin ọkọ̀ kí dédé fọbìnrin lẹ́dẹ̀ yẹn ọkùnrin á máa wò pé mo ò ní fẹ́ ọ̀tẹ̀ á máa fi àpẹẹrẹ kọ̀ọ̀kan wò ó pé ọmọ kò ní sọ fún ẹ pé kíní yóò ní work out o á máa fi àpẹẹrẹ wò ó pé ọmọ kíní yóò ní work out wọ́n tó bìnrin pé mo fẹ́ kúrò wọ́n ti dé sí àmì ìgbébọ̀ yẹn ti dé ọmọ level kan tó jẹ́ pé wọ́n láti máa rí òun mọ obìnrin ò ní fẹ́ kúrò ibẹ̀ ìtọ́kùnrin bá wà máa là á. Wà á máa ní ọkùnrin rọ̀gbọ̀n ọkùnrin tí ní nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ó ti ní ó mọ̀ ọkùnrin rẹ̀ ò ní fẹ́ wà á sì máa tẹ̀gbà síbẹ̀. Ẹ̀wọ̀n ẹ má bẹ̀rẹ̀ mọ́ ẹ̀ ọmọ kékeré ní tòótọ́ but kò sọ ọkùnrin jẹ́ ọkọ̀ kan náà ló ní gbogbo wa ń gbé kiri. So kí lady yẹn kó tún ayé ẹ̀ rearrange